àwọn náà gbúrò wa. Gbogbo ẹ̀ ló ti wọ́n o àti gàrí àti èlùbọ́ gbogbo ẹ̀ ló ẹ̀yin o ó ti yé yín. ẹ̀kọ́ pàápàá náà gbówó lórí. Àbí o kọ́lọ́wọ́ kọ́ ayọ̀. Àmì o. Torí ẹ̀ náà la ṣe pera wa jọ pé ká jíròrò lórí ẹ̀ o. Ẹ̀yin o tani yẹn ṣe. Báńkọ́lé. Ẹ kú ọjọ́ mẹ́ta ó ti tọ́sẹ̀ kan. Bẹ́ẹ̀ni ẹ má bínú. Ṣé ẹ rí nǹkan àwọn mo rí pé ẹ rí nǹkan tí mo fi ránṣẹ́ sí. Bẹ́ẹ̀ni sà mo rí sà ẹ ṣeun gan mo dúpẹ́. Láàrin Bánjọ ẹ kú ọjọ́ mẹ́ta o. Yóò gbọ́ mi. Mr. Akíngbadé. Bàbá Báńkọ́lé. Mo kí yín o. Happy New Year o. Àbí o. Báwo ni nǹkan ṣe rí ní Canada? Ó ti ń tutù díẹ̀díẹ̀ bẹ̀ tó dá lágbára Ọlọ́run. Ìyá mú ìrántí ilé. Ó ti ń tutù díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ ni. Ọ̀gá a ti ń tan yítà báyìí. Àbí o. Bẹ́ẹ̀ ni ẹ lẹ sà. Wọ́n ní kò tútù ọyẹ́ tó dé. Ire gbogbo ti kọjá kó tútù ọyẹ́ tó dé. Àgbọ̀yìn mọ́ àgbọ̀yìn o. Mo dáràn. Àgbọ̀ bàbá olóòtú làgbọ́. Olóòtú àgbọ̀yìn o. Olóòtú wọn ní kẹ́ túra yín lẹ̀ o. Àgbọ̀yìn rárá olóòtú. Nǹkan tí Yorùbá fi dé. Bóyá kẹ́ log out kẹ́ wá join padà àgbọ̀yìn mà. Ìyẹn bẹ́tà ẹ join padà ẹ túra yín lẹ́yìn dídí ẹ̀ o. Àwọn wà location 419. Àwọn náà lè gbọ́yìn rárá o, gbọ́yìn rárá. Ọ̀rọ̀ yín ò tí jáde olóòtú. Ẹ kálẹ́ gbogbo ilé o. Ẹ kálẹ́ bàbá wa. Mo kí yín lédè Yorùbá. Ọ̀túnba ẹ káàbọ̀ sà. Yes sir. Ṣé dáadáa lẹ dé iṣẹ́ ìbú Fúlàní dání? Professors gbogbo yín mo kí sá o. Kálọ́ rẹ̀ rù tí ò fẹ́ sọ. Ẹ sì kú iṣẹ́ ìlú. Ẹ ṣeun púpọ̀. Alàgbà Ọlátọ́yọ̀ Ògèdèǹgbé báwo ni o? Olójú àgbọ̀yìn rárá o. Ẹ kó wájú ẹ kálẹ́ mà ẹ kálẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ káàbọ̀. Ẹ kú èrè o. Ẹ kálẹ́ o. Gbogbo Ìjẹ̀ṣà ń kọ́ o. Kálẹ́ bàbá o. Gbogbo Ìjẹ̀ṣà. Àwọn Ìjẹ̀ṣà ti kó lọ Ìkirè o. Ó ṣe kí ni? Ṣígun lọ síbẹ̀ ni. Àwọn Ìjẹ̀ṣà ti lọ síbo. Wọ́n náà lọ Ìkirè. Kọ́ má ṣígun lọ síbẹ̀ o. Mo rò pé ń lọ sí gbọ̀ngàn ni wọ́n wá yà ní Ìkirè. Wọ́n fẹ́ jẹ dòdò. Wọ́n fẹ́ jẹ dòdò kí wọ́n tó jẹ àkàrà. Ẹ kálẹ́ bàbá o. Ẹ káàbọ̀ o. Ẹ kọjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú ẹ̀. Ẹ máa gbọ́ ṣẹgbọ́n. Relax ọwọ́ ẹ̀. Ó jẹ́ pé ilẹ̀ kó má kán. Àbúrò olóòtú o. Olóòtú. Àwọn Fúlàní ń dára léni o. Ó lè jẹ́ bẹ́ẹ̀ ó sì lè jẹ́ pé nǹkan wá sí náà ni wọ́n Mo ti ṣe fún wa náà lọ́wọ́ ni sà. Ó jẹ́ relax ẹ̀. Ó jẹ́ relax ẹ̀. Ó dẹ̀ dàbí ṣe ń dìde ní. Ó yà tún dìde sí. Ó yà tún dìde sí. Jókòó. Ó yà tún dìde. Tún dìde. Tún dìde. Olóòtú ẹ̀jẹ̀ fúnra yín lẹ́ o. Àgbọ́mọ̀ ẹ jáde kẹ̀dẹ̀ padà wá. Mo ti ránṣẹ́ sí wọn. Kí mo túra mọ́lẹ̀ o. Wà tún tún sẹ́mi ìràn. Dr. Oyefulẹ̀ ó pẹ́ yín lé ní o.
ọ̀nà ìbúlẹ̀ gbà wá ọ̀nà ìbúlẹ̀ gbà ẹ jẹ́ ká mọ̀. Ṣé wọ́n ti dé? Tó o bá wo sí dáadáa mi ò ní àgbọ̀ yín o àgbọ̀ yín. Wọ́n ti wà ń bẹ voice wọn, wọ́n mute. Oh, ẹ ǹlẹ́ o, ẹ kú ilé o. Ẹ káàbọ̀ sà. Yes, sir. Ẹ wo lẹ́gbàá lọ. Mo lọ sí gbọ̀ngàn ni o. Ìkẹjà Káàbọ̀ nù. Ó dàbí pé gbọ̀ngàn la máa fi ṣe capital of Yorùbá náà bá ti bá lọ. Ó ní o, gbọ̀ngàn ni o. Àbí ìlú mélòó ni ìyá ti bímọ mẹ́fà tí 5 jẹ́ pòfẹ́sọ̀? Gbọ̀ngàn nìkan ni. Gbọ̀ngàn nìkan ni. Ẹ káàbọ̀. Ojú pélé. Ẹ káàbọ̀, Dr. Yefule. Thank you, sir. Ẹ ṣé gan. Dr. Ogunyipe. Ẹ káàsán, sir. How are you? Fine, thank you. Yes, sir. Ẹ ṣé gan. Yes, sir. Mo rí orúkọ kan tí ó jẹ́ orúkọ àtijọ́ ń jọ́. Alàgbà Adéyẹmọ. Ẹ káàbọ̀ o. Wọ́n fẹ́ gbọ́n bàbá Akintoye, ọ̀rẹ́ mi kan. Tájíjọ́ ṣe tó ní ta ilé. Bàbá ti wọlé o. Bàbá ti wọlé. Ẹ káàsán o, Chief Adéyẹmọ. Bàmú tẹlifóònù nínú àwa. Akọ́gun, mo ṣe rí ní ẹ káàsán sà. Ẹ ṣé ẹkúwájú ọ. Ẹ káàbọ̀ sà. Fídíò Ẹ ṣé yóò. Yes, ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sá. Yes, sir. Ẹ káàbọ̀ sá o. Lórí kí o dádì. Ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́ bàbá o. Ẹ ṣé. Ẹ káàbọ̀ o. Thank you. Bàbá ẹ káàbọ̀ sà. Ẹ ṣé ẹkúwájú. Àbíyé. Yes, sir. Àdúpẹ́ lọ́wọ́ àbújọ ìgbàgbọ́dẹ o. Ẹ káàbọ̀ sà. Thank you. Yes, Ẹ lẹ sà, ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà, kí sà. Gbogbo àwọn ará ilé máa wá sọ́jà lénìí, definitely. Definitely. Ó yẹ kí wọ́n wá o. Bẹ́ẹ̀ ni o. Hello, Fatima, where did you disappear to? Ọdún náà ní ìpínlẹ̀ Yorùbá gbòde. Ó dàbí pé mo rí Chief Tọ́lá Adéníyì ń bẹ̀ yẹn just now. Gbogbo ọ̀nà wà ní ìkàlẹ̀ Wọ́n wà ń bẹ̀ sà. Chief, how are you? Ó tó jọ́ mẹ́ta o. Sẹ́mi ọlọ́gùn kan. Àwọn ọmọ mi kọ́. Ẹ ṣé. Àlàáfíà lẹ wà. Àlàáfíà mo wà, àlàáfíà mo wà. Àjíǹde ara máa jẹ́ o. Àmín, àmín, àmín. Àgbáyá dalẹ́ o, àgbáyá dògbò. Ẹ ṣé. Ẹ ṣé. Uncle Bíyì ẹ kálẹ̀. Ẹ káàbọ̀ sá. Uncle Akintoye ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa o. Wàlára. Ẹ kálẹ̀ bàbá. Àjíǹde ara yóò máa jẹ́ fún yín sá o, lórúkọ Jésù. Àmín, àmín, mo dúpẹ́. Uncle Bíyì ṣe máa ń sọ̀rọ̀. Èmi ẹ. Ẹ kálẹ̀ sà. Ẹni ló mẹ́tò wà ń bẹ̀. Kíni ló ṣẹ̀dẹ̀ sí ló gbẹdẹgbẹ. Ẹ kálẹ̀ prof Ṣèyí láti France ń kí yín o. Bàbá yẹn ní kóòlù. Uncle Bíyì. Ìwé lọ́kàn mú. Uncle Bíyì. Oh, mo ń gbọ́ o, mo sorry mo ti on mute nísìnyí o. Ẹ̀mẹ̀ tó ń sọ̀rọ̀. Ṣé Mr. Dubira ló ń sọ̀rọ̀ yẹn? Àbí ń sọ̀rọ̀? Ẹ káàbọ̀ o. Ṣé ó sì ló ń rìkọ́dù dáàmù yìí? Ó yọ ń rìkọ́dù ẹ̀ o. Practice ẹ ti débẹ̀. Wọ́n rìkọ́dù prógámù yìí. Wọ́n ti wá ń bí. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Wọ́n rìkọ́dù prógámù yìí. Wọ́n rìkọ́dù ẹ̀ tó wà láwọn láti fẹ́ kọ́ rìkọ́dù ẹ̀. Ẹ jí Banji mo kí ẹ o.
Okay, ó ní input terminal mo ti àbí stereo mix audio. Ẹ ti ń gbọ́ mi. Okay. Àyíṣẹ́ àwọn Fúlàní nínú bí wọ́n ti máa ń ṣe nù. Ṣé ẹ ti ń gbọ́ mi? Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Ti ń gbọ́ yín báyìí o. Ti ń gbọ́ yín. Ti ń gbọ́ yín olóòtú. Ti ń gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹnjíníà mi Israel ọmọ orí àpò ó ṣeun. Ó ní ńgbà táwọn Fúlàní tí wọ́n fẹ́ dènà dè mí ọpẹ́lọpẹ́ rẹ̀. Tó ẹ̀yin èèyàn wa mo kí yín pé ẹ kú sùúrù. Mo kí yín tẹ̀ṣọ́, mo kí yín tológun. Ní gbogbo ibikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ mi o. Ṣọlá Yusuf ni orúkọ mi, olóòtú Yorùbá Gbòde. Iṣẹ́ tẹ́ rán mi náà ni mò ń jẹ́. Wọ́n sì ti ní iṣẹ́ tí arángún ìpagún. Ètí arán àkàlàmàgbò kì í pa àkàlàmàgbò. Agbègbè òdìwọ̀nràn nìkan náà ló ṣiṣẹ́ jẹ́ tí ó forí gbọta. Èmi èé ṣe agbègbè òdìwọ̀nràn. Ṣọlá Yusuf ni èmi jẹ́. Mo kí yín o gbogbo ẹ̀yin tí ẹ wà lẹ́yìn wa láti ọjọ́ yìí. Àwọn bàbá wa wọ́n ti wà ní kalẹ̀. Gbogbo ẹ̀yin táàrí látijọ́ mẹ́ta gbogbo yín náà ni lẹ wá pàdé bàbá. Bẹ́ẹ̀ ni wọ́n ní tí a bá perí àparò kí olúwéré ajápo. Mo kí bàbá wa ọ̀jọ̀gbọ́n sẹ́nitọ́ Banji Akintoye tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Mi ò ní ṣẹ̀ṣẹ̀ máa fi àsìkò ṣòfò wípé kí n máa tún júwe bàbá. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ọpọ́n tẹ́ wà ní ojú àjọ lónìí kò sẹ́ni tí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fẹ́ mọ bàbá jù mí lọ. Kìí ṣe ọ̀rọ̀ bàbá kan tí ó dé ó ṣẹ̀ṣẹ̀ gba ìgbàgbọ́. Wọ́n wá ní kọ́mọ ka bàbá tí ń bẹ lọ́run. Ó ní nbo ní kóhun ó ti bẹ̀rẹ̀. Ṣé kóhun ó bẹ̀rẹ̀ látòrí Ògèdèngbé Agbógungbòrò nílẹ̀ Ìjẹ̀ṣà? Wọ́n ní ìyún kọ́lá ní ẹ̀ ṣe. Bàbá wa tí ń bẹ lọ́run ọ̀wọ̀ lórúkọ rẹ̀. Bàbá àwọn ọmọọṣẹ́ rẹ̀ tún gbé èmi mọṣẹ́ mi tí ẹni kí a ṣe lónìí. Bàbá wa Banji Akintoye ọ̀jọ̀gbọ́n ni wọ́n, òǹkọ̀wé ni wọ́n, òǹkọ̀tàn ni wọ́n. Tí a bá ń sọ nípa ìtàn pàápàá ìtàn Yorùbá, bàbá gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ níbẹ̀. Wọ́n dá múṣe wọn ó dá múṣe. Wọ́n ti kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé ní kó tó di àsìkò yìí. So lára àwọn ìwé tí bàbá kọ ní History of Yorùbá people. Ẹ jẹ́ kíra wa nílọ o. Gbogbo ẹ̀yin tí ẹ gbé fóònù yín wá sí orí ọpọ́n ọmọ wa ṣe pé wọ́n wó sí fóònù yín kí wọ́n wá já fóònù yín gbà. Mo lágbára láti ṣe bẹ́ẹ̀. Ẹ dákun ohun tí a bá fẹ́ gbọ́ ní ká gbọ́. Ohun tí a bá fẹ́ gbọ́ ẹ jẹ́ kí a fi èyún pamọ́. Kó tó di pé wọ́n mọ̀ kí bàbá káàbọ̀. Ẹ jẹ́ kí n pe àwọn àgbààgbà tí wọ́n jẹ́ àgbà mi lórí Yorùbá Gbòde. Àwọn adúró ti ní mọ́yẹ̀. Àwọn àgbààgbà tí ń bẹ nídìí ìgbà tí wọn ò jẹ́ kí èmi ọmọ onígbà ṣì ìgbà jẹ lọ́jọ́ gbogbo. Mo fẹ́ bẹ̀rẹ̀ lórí bàbá amòye Yorùbá Gbòde. Àwọn àna iṣẹ́ wọn ti participate báyìí. Ó dáa, mo mọ̀gbọ́n tí wọ́n ó dá gbogbo ẹ̀yin tí a ní ẹ mọ́ sọ̀rọ̀. So gẹ́gẹ́ bí mo ti ń bá kinní ọ̀hún bọ̀, ẹni tó bá lọ ló bá kú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn ìgbìmọ̀ Yorùbá Gbòde hàn kó tó di pé wọ́n gbé bàbá wa sí ojú ọpọ́n. Ẹni àkọ́kọ́ tí wọ́n gbé sí ojú ọpọ́n, àwọn náà ni bàbá amòye Yorùbá Gbòde. Gbogbo wa ni a mọ̀ wọ́n bíi ẹni mowó. Bàbá Adéníran Adébóyè wọ́n ti wà pẹ̀lú wa ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àwọn lèmi máa ń pè ní ọ̀rànmọṣẹ́ fàyàtì torí wọ́n mọ̀ pé àwa kan wà pé tí wọ́n bá rán wa tí wọ́n bá fàyàtì bóyá ni a ṣe iṣẹ́ ọ̀hún bí wọ́n ṣe fẹ́ kí wọ́n ṣe. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni bàbá Adéníran Adébóyè ti wà pẹ̀lú wa lórí ètò Yorùbá Gbòde. Èyí ò nìkan kọ́ o,
wọ́n ti jẹ alága ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi. Wọn ò ní fi àsìkò ṣòfò. Bàbá Adéníran Adébóyè ọ̀jọ̀gbọ́n, bàbá amòye, mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Mo sì kí àlejò wa pé wọ́n kó àbọ̀ sórí ètò yìí. Kọ́lọ́run ó jẹ́ kí a débi tí a fẹ́ lọ. Mo dúpẹ́. Ẹ ṣeun, ọ̀rọ̀ tẹ́ sọ̀hún ló jẹ́ rántí orin táwọn gbọ́ ńgbà tá a wà kékeré. Àó débi tí a fẹ́ dé, ẹ̀ bá fẹ́nu bèpè kẹ́ẹ̀kẹ́nu bàṣẹ́, àó débi tí a fẹ́ dé. Ẹ ṣeun bàbá, mo dúpẹ́. Lára àwọn igi lẹ́yìn ọgbà àwọn amòye Yorùbá Gbòde, àwọn tó jẹ́ pé bá a rí wọn ìjọ ò tí ì kún lórí ètò yìí. Wọ́n ní ọpọlọ, wọ́n tún ní ìwà ọmọlúàbí, wọ́n tún nífẹ̀ẹ́ Yorùbá. Torí tí wọ́n bá worú tèmi ni iṣẹ́ wọn pọ̀, wọn ò ráyè tèmi. Ṣùgbọ́n ìfẹ́ tí wọ́n ní sí ìdàgbàsókè Yorùbá, òun ló jẹ́ kí a máa rí wọn ní gbogbo ìgbà. Àwọn náà ni olùdarí iléeṣẹ́ ọpọlọ, torí pé àwọn náà jẹ́ dókítà ọpọlọ. Dókítà Bíyì Oyèfúlẹ̀, ògúnnágbòǹgbò nínú àwọn ìgbìmọ̀ Yorùbá Gbòde wa, amòye pàtàkì ni wọ́n. Bàbá, ẹ kí gbogbo àwọn èèyàn kí wọ́n mọ̀ pé ẹ̀yin ni. Ẹ ṣé o olóòtú o, mo kí gbogbo ilé o, pàtàkì jùlọ mo kí bàbá wa Professor Banji Akintoye bí wọ́n lè wá join wa lénìí. Ẹ ṣé gan bàbá, welcome sir. So ẹ ṣeun, adúpẹ́. Bàbá Thomas Bankole ní bàbá l'Ógbómọ̀ṣọ́. Àwọn náà láti Canada ni wọ́n ti máa wá ní gbogbo ọjọ́ mẹ́jọ. Bàbá Bankole wọ́n ti jẹ́ amòye Yorùbá Gbòde tó jẹ́ ọdún méjì. Wọn ò ní nǹkan míì tí wọ́n ń ṣe níjọ́ Sunday, wọ́n gbọ́dọ̀ dé orí Yorùbá Gbòde. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kàn sí àwọn èèyàn kí wọ́n mọ̀ pé ẹ̀yin ni. Ẹ ṣé olóòtú, mo kí bàbá Akintoye, mo fi tọ̀ọ̀tọ̀ dárúkọ yín. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe fún ilẹ̀ Yorùbá o. Ọlọ́run á gbé gbogbo adélẹ̀ ìlérí o. Mo sì kí gbogbo àwọn àlejò wa lọ́jọ́ òní náà. Mo kí yín, a kú ìsinmi, a ṣe púpọ̀ ẹ̀ láyé o. Ọlọ́run á gbàdúrà wa o. Àṣẹ wá. Tó kó tó di wípé a bẹ̀rẹ̀, a tún ní àlejò pàtàkì kan níbí tó jẹ́ wípé mo fẹ́ fi wọ́n hàn gbogbo wa kí n sì ṣàlàyé. Yorùbá máa sọ wípé onírúurú ọ̀bẹ làárí tó bá dijọ́ kú erin. Lára àwọn ọ̀bẹ ara àwọn tó tóbi dáadáa tí wọ́n yàtọ̀ sí ọ̀bẹ tá a máa fi jẹun. Àwọn ọ̀bẹ gidigidi, irú wọn ni ẹni tí mo pè wá tí gbogbo yín wò wọ́n. Àwọn náà ni Olóyè Ayọ̀délé Adéyẹmọ JP, Aṣíwájú Ogóbì Ẹdẹ. Ogóbì Dòrédò, ẹ ṣe yọ̀dà fún yín. So Olóyè Ayọ̀délé Adéyẹmọ, wọ́n wà nínú àwọn ìgbìmọ̀ pàtàkì. Kódà lónìí àwọn ni wọ́n darí ìgbìmọ̀ tí ó máa béèrè ìbéèrè lọ́wọ́ àwọn bàbá wa. Ta ni Olóyè Ayọ̀délé Adéyẹmọ? Olóyè Ayọ̀délé Adéyẹmọ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni wọ́n bí wọn ní Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ogóbì ni wọ́n ń gbé fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Tó ibi tí wọ́n ti wá bá wa tán lónìí, wọ́n sì ní ẹ dákun, wọ́n ti jáde, mo rò pé nẹ́tíwọ́ọ̀kì àdúgbò wọn ni, ọ̀nà wọn jìn fa. Ogóbì ni wọ́n ti wá lẹ́dẹ lọ́ṣun ní ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dáa. Tó bí mo ṣe ń retí wọn, tó ní mo mọ̀ pé wọn ó gbìyànjú láti tún wọlé padà.
jẹ́ kí n máa sọ ìtàn wọn. Kí ló fa sábàbí tí wọ́n fi di àlejò wa, tí wọ́n fi wà lára ìgbìmọ̀ wa? Ẹ mọ̀ pé àwọn tí a máa ń gbà lórí ìgbìmọ̀ Yorùbá Gbòde, àwọn amòye tẹ́ ẹ ti mọ̀ ni. Ṣùgbọ́n ohun tó fa sábàbí ni wípé ògúnná gbòǹgbò nínú iṣẹ́ ìròyìn ó ní alàgbà Ayọ̀délé Adéyẹmọ. Wọ́n jẹ́ ẹni tó máa ń ṣe àgbéyẹ̀wò iṣẹ́ ìròyìn. Wọ́n máa ń sọ̀rọ̀ láàrin gbogbo àwọn èèyàn. Wọ́n jẹ́ olùbáwọn èèyàn dámọ̀ràn tí wọ́n ń pè ní kánsẹ́lọ̀. Wọ́n sì tún ṣe iṣẹ́ alárinà. Wọ́n tún jẹ́ olùdámọ̀ràn fún iṣẹ́ alárinà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n ti rìn káàkiri, wọ́n lọ India, wọ́n lọ UK, wọ́n lọ sí United States ní America lẹ́ẹ̀wá yìí níbi tí wọ́n ti ń ṣe onírúurú iṣẹ́. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ Rotary Club ní Ẹdẹ níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ takuntakun. Kí ni ìrírí wọn? Wọ́n ti ṣe olùkọ́ ní Ẹdẹ dáadáa. Ṣùgbọ́n èyí tí ó bá iṣẹ́ wa mu lónìí ó ní wípé àwọn ní gíwá tí àwọn èèyàn ń pè ní máníjà fún ẹ̀ka ètò gbígbé jáde ní iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Ọ̀yọ́, rédíò àti tẹlifíṣàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 1978 sí ọdún 1999. Níbẹ̀ ni èmi ti ṣe alábàápàdé wọn tí wọ́n ti jẹ́ ọ̀gá èmi kínní nígbà náà. Ètò kan tí a bẹ̀rẹ̀ ní ilé akéde lóríta Báṣọ̀run nígbà náà tí wọ́n pè ní Èjì Àrà, tí wọn ò ṣerú ẹ̀rí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ni wọ́n jẹ́ olóòtú fún ètò náà. Èmi ni agbétò jáde tí a fi ṣe fún ọdún 18. Orí wọn pé nípa bí a ti béèrè ìbéèrè. Wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ lórí ibi tó yẹ kí nǹkan ojú sí tí a bá ń sọ̀rọ̀ iṣẹ́ ìròyìn àti ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Wọ́n ó tún wọlé, wọ́n ó darapọ̀ pẹ̀lú wa nígbà tí àsìkò bá tó ní orí ètò yìí. Tó ohun tó bá yá kò tún gbọdọ̀ pẹ́. A ti rí bàbá wa Akintoye, inú wa dùn, ara wa yá. Tó bàbá ni mo tún ń dọ́gbọ́n wá, mo ti rí wọn tẹ́lẹ̀ nísìnyí. Bàbá wà ń bẹ̀. Mo ti mọ̀ pé bàbá wà ń bẹ̀. Ẹ dákun ẹ ní sùúrù fún mi torí wípé àwọn ẹlẹ́rọ mi ìkan ṣoṣo ló wà lónìí. Spark 7 ni wọ́n mà. Techno Spark 7. Techno Spark 7. Okay. Techno Spark 7. Mo ti rí wọn. Ẹ ṣeun o. Ẹ ṣeun. Tó bàbá wa ti wà níkàlẹ̀. Bàbá wa alànà, bàbá wa tí wọ́n jẹ́ olùdarí fún ètò ìjìjàgbara bí ọmọ Yorùbá bí a ṣe ní orílẹ̀-èdè tiwa, tí a bọ̀ lọ́wọ́ ìyà, tí a bọ̀ lọ́wọ́ òmìnira tá à ń pè ní òmìnira. Bàbá, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Ẹ ṣé, mo dúpẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ pé iṣẹ́ yín pọ̀. Èmi a máa sọ pé tó bí n bá dàgbà mo fẹ́ máa ṣe bíi ti bàbá, kémi náà ní agbára kí n yà sọ́tún kí n yà sósì. Bàbá àjíǹde ara yóò máa jẹ yín láṣẹ àwọn ẹ̀ṣẹ́. tó gẹ́gẹ́ bí a ti sọ, bí a ṣe ṣètò yìí lónìí, bàbá ẹ máa foríjì wá, ó máa yàtọ̀ díẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn èèyàn fẹ́ gbọ́. Tá a bá wá ní tá a bá fi ètò sí, a fi àsìkò ṣòfò, a sì ní láǹfààní láti mójútó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kí a mójútó. Ohun tí a fẹ́ ṣe ni pé àwọn ìgbìmọ̀ olùbéèrè, àwọn ni wọ́n béèrè ìbéèrè ní ọ̀kọ̀ọ̀kan. Ó bẹ̀rẹ̀ látorí olóyè Ayọ̀délé Adéyẹmọ. Àwọn ìbéèrè tí wọ́n bá béèrè ẹ máa bá wa ṣàlàyé, àtúnwá lọ sọ́dọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ yòókù. Nígbà tí a bá fi lọ sọ́dọ̀ gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ olùbéèrè ti Yorùbá Gbòde,
ó dájú tàdá pé ọ̀pọ̀lọpọ̀ ń ta fẹ́ mọ̀ láti mọ̀ á ṣẹ̀ṣẹ̀ wá fún àwọn èèyàn tí wọ́n wà lórí ìtàkùn láǹfààní láti béèrè. Alàgbà Adéyẹmọ olóyè Chief Adéyẹmọ mo rò pé ẹ rí ó dáa tí mi ò bá rí wọn alàgbà Adéyẹmọ ọmọ dàbí nǹkan lónìí o wọn a sì máa wọlé wọn a máa ráyè sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti wọlé bí ẹ̀mẹ́ta tó bàbá Adébóyè. Ó wà mí o. Ṣé ká kúkú tọ̀dọ̀ yín bẹ̀rẹ̀ àbí ọ̀dọ̀ yín náà láti máa bẹ̀rẹ̀ akànnì ká ṣe wọ́n lálejò ni. Ká má fi àkókò ṣòfò so mo lè bẹ̀rẹ̀ tí wọ́n bá wá dé tí ó bá jẹ́ pé a gbọ́dọ̀ gbé padà fún wọn ó dà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Professor Adébóyè mi ò gbọ́ yín dáadáa o ẹ nídìí láti sọ̀rọ̀ sókè. Ok ṣé à ń gbọ́ mi báyìí. Ẹ bẹ́tà díẹ̀. Ok mo kí yín lẹ́ẹ̀kan sí kú àbọ̀. Ẹ ṣé. Sí ètò yìí kí n tó máa béèrè mi mo fẹ́ kí olóòtú wa lẹ́yìn fún àwọn èèyàn tó ń wá sí ètò yìí lọ́sọ̀ọ̀sẹ̀ pàápàá jùlọ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jẹ́ alátìlẹ́yìn ní gbogbo ìgbà fún ohun tá à ń ṣe níbí yìí àwọn amòye wa gbogbo wa la lọ́pọlọ o ṣùgbọ́n ọlọ́pọlọ pípé ni ó ní ìkan nínú àwọn amòye wa bàbá wa láti Ògbómọ̀ṣọ́ ìrìn wọn tí wọ́n rìn láti ayé Ògbómọ̀ṣọ́ lọ sí gbọ̀ngàn kí ó tó wá sí Canada kí ó tó wá sí Amẹ́ríkà ó lé o. Adúpẹ́. Mo sì dúpẹ́ gan-an lọ́wọ́ olóòtú fúnra ara ẹ̀ olóòtú ẹ ṣeun iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe. Ẹ ṣé adúpẹ́ sà. Ọlọ́run ó jẹ́ kí nǹkan tí à ń wá kárí ní pẹ̀lú ìrọ̀rùn kí àwọn tí ó wà láyé nísìn tí wọ́n sì mọ̀ nípa nǹkan tí ń ṣe wá kó lè bá pèsè àyè lẹ̀ fáwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn. Mo dúpẹ́ gan-an. Akọgun Tọ́lá Adéníyì. Bàbá Adébóyè ẹ mọ̀ pé mo gbẹdùn lọ yín kégi olóyè Adéyẹmọ JP wọ́n ti ráyè wọlé. Inú mi dùn kí wọ́n yá máa bọ̀ kó mọ́ gbà kiri kọjá o. Chief Adéyẹmọ. Chief Adéyẹmọ a ti rí yín Chief Adéyẹmọ bàbá Adébóyè ẹ mọ̀ lọ o. Wọ́n mọ kíní ọ́díò yẹn wọ́n mọ set. Irọ́ o kí ló dé tẹ̀yìn mọ́ sáré jọ́ọ̀bù sí conclusion bá wọn. Mo ti rí ní. Kì í ṣe pé kíní. Mo ti rí ní. Yẹ kán moat. Irọ́ nẹ́tíwọ́ọ̀kì ló ń bá wọn fínra. Bàbá Adébóyè ẹ̀ ń ṣòlẹ̀. Àpò èèyàn ní public relation officer àti broadcaster wọ́n mọ̀ ń ṣe ṣùgbọ́n nẹ́tíwọ́ọ̀kì òun ló ń fàgbà hàn wọ́n. Bàbá Adébóyè ẹ mọ̀ báṣẹ lọ. Ok. Mo tún kí àwọn ẹlòmíì tó dé Apẹ́lógún ẹ káàbọ̀. Kí n tó mọ bá ọ̀rọ̀ mi lọ mo fẹ́ júwe ara mi. Mo ti mọ bàbá Akintoye ti pẹ́. Graduate student ni wọ́n ní University of Ibadan nígbà tí èmi wọ bẹ̀ ní 1963. So àgbàlagbà ni wọ́n òmọ̀ ni wọ́n òǹkọ́ ni wọ́n. Àwọn sì tún ní alága Oòduà Foundation ṣáájú mi. So mo kí wọn
pé wọ́n kó àbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Tí n bá ti sọ pé mo ti mọ̀ wọ́n ti pẹ́ bẹ́ẹ̀ yẹn, ọmọdé lèmi náà gbà tí mo mọ̀ wọ́n. Ojú wa ti rí oríṣiríṣi nǹkan láti ìgbà yẹn. Lórí ayé ìgbà yẹn 1963, wàhálà wà nílẹ̀ Yorùbá. Wàhálà náà rabaraba rẹ̀ ò tí ì tán di òní olónìí. So gbogbo àwa tá a kóra wa jọ ń bí gbogbo wa náà la mọ̀ nípa irú nǹkan báwọn wọ̀nyẹn. Bọ́rọ̀ yẹn ṣe dùn wá tó, bó ṣe múmú láyà wa tó. Mo wá fẹ́ sọ pé àwọn Ọ̀yọ́ wọ́n máa ń pòwe kan. Wọ́n ní bí a bá ń lọ sílé IBT. Etí ọ̀tún ọmọ hó ya, tòsí ọmọ hó yìí. Ibi a bá ń lọ là á kọjú sí. So ìbéèrè mi ó dá sórí ọ̀pọ̀lọpọ̀ béèrè táwọn ẹlòmíì ti ń béèrè lọ́wọ́ mi pé ibo là ń lọ ká lè bá a kọjú síbẹ̀. Torí bá a ṣe ń lọ yìí, bá a ṣe ń lò yìí, etí ọ̀tún ó ya, tòsí ó yìí. So bàbá. Ẹ ṣe ìbéèrè yín nìyẹn. Mi ò tí ì débẹ̀. Bó là ń lọ. Àwọn èèyàn sọ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín náà ṣe mọ̀, alága Oòduà Foundation ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kó tó dìgbà yẹn ẹ ti ṣe oríṣiríṣi iṣẹ́ ribiribi nílé lóko ní bàbá àti ní kọ̀kọ̀. Tó ẹ mọ̀ dáadáa pé èèyàn ṣòro kó jọ. So ìbéèrè tí wọ́n máa ń béèrè lọ́wọ́ mi tí wọ́n dáhùn pé èèyàn ṣòro kó jọ, ẹnu oníkan láti gbọ́ pọ̀n. Wọ́n ń béèrè lọ́wọ́ mi pé ẹgbẹ́ mélòó ni a fẹ́ dá sílẹ̀ ká tó délẹ̀ ìlérí. Wọ́n ní ẹ dá ẹgbẹ́ Yorùbá World Congress sílẹ̀, ẹ tún dá ìlànà sílẹ̀. Láàrin méjèèjì àbí ṣáájú méjèèjì, ẹ tún ní NINAS. Kí ni àwọn gbogbo eléyìí ní í ṣe pẹ̀lú ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Yorùbá gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira? Wọ́n ní kí ló ń jẹ́ UNPO? Mi ò gbọ́ yín, mi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Wọ́n ní kí ló ń jẹ́ UNPO? Ṣé ń gbọ́ mi? UNPO. Wọ́n ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní kí nìyẹn ní í ṣe pẹ̀lú ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira. So wọ́n lè tí ẹ bá kí n má bàa ka gbogbo ẹ̀ tán, bẹ́ẹ̀ bá lè kọ́kọ́ bá wa dáhùn méjì yẹn náà kí a máa tẹ̀síwájú. Ṣé ẹ fẹ́ kí n wá dáhùn báyà bẹ́ẹ̀ ṣe tún? Ẹ dáhùn yẹn máa tún fi lẹ́yìn ìgbà tí ẹ bá dáhùn yẹn tó tún kù méjì kúrú ní. Mo dúpẹ́ púpọ̀, mo kí gbogbo àwọn èèyàn wa tó wà níbí lẹ́nìí, mo kí gbogbo àwọn ọ̀rẹ́ mi, mo kí gbogbo àwọn tí èmi àtàwọn ti jọ ṣe ṣẹ́pọ̀ rí bí irú Professor Adébóyè tá a jọ ṣe Oòduà Foundation. Mo kí Dr. Oyèbíyì. tó jẹ́ a major part of the Yoruba, of the Oòduà Foundation. Mo tún dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi dáadáa, àbúrò mi dáadáa, Chief Tọ́lá Adéníyì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin yòókù tí mi ò rí dáadáa nínú fọ́tò yìí, but mo mọ̀ pé mo mọ̀, ẹ má bínú sí mi pé mi ò dárúkọ yín. Oyèfúlẹ̀ ni mo sọ, mo change orúkọ Dr. Oyèfúlẹ̀ díẹ̀,
That's one of the closest. That's one of the closest. That's one of the closest persons to me in this world. Modupe. I don't think that is the important question now in our life, because when we started, or even before we started, we had decided that the best way to fight this war against the Nigerian government and get our country separated, so that the federal government will that was the beginning of the idea. It doesn't matter what the name they bear. What distinguishes every one of them is that Afegba Ominira wa kúrò nílẹ̀ Nigeria. Àwọn ẹgbẹ́ wọ̀nyẹn, ẹgbẹ́ tó bá jẹ́ self-determination organization, ìyẹn làwọn ẹgbẹ́ tí àwa reckon with. Ẹgbẹ́ mìíràn wà lọ́pọ̀lọpọ̀ tí ò ní kankan ṣe pẹ̀lú self-determination, tó ń wá restructuring, tó ń wá regionalism, tó ń wá election, tó ń wá friendship with the election, with the candidates, electoral candidates, tó ń wá nǹkan mìíràn oríṣiríṣi. Ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú nǹkan táwa ń ṣe. Nǹkan táwa ń ṣe is òmìnira fún Yorùbá, and there are a large number of organizations. Many of them affiliate with others. Some of them just stay on their own. Some of them are big and powerful. Some of them are small and weak. The important thing, the determining characteristic, the determining definition of each of them is that they seek Yoruba self-determination. That's all. The other, and more and more organizations have been founded even as we are talking now. On the 23rd of September, Yoruba Unity Day, the day of the Kiriji Peace Treaty, 138 ẹgbẹ́ ló kó àwọn jọ sí Ìbàdàn tán ní àwọn fẹ́ yẹ́mi sí láti as part of the celebration of the Kiriji Treaty celebration. That is, and all those 138 say that they are affiliated to Ilana Odua. So you can imagine there are so many others. And so on. Ilana happens to be the biggest, but it is not the only organization at all by any means. There are many other organizations. And we are grateful to God that our people are that aware. One thing Timo Confer explained, there is nothing to look down upon in the fact that our mama to one fair country, there's nothing to look down upon at all. It is the tradition of the Yoruba people. Tradition to one year. But you wahala bad day, see if no good or celebrate Nilu, our Yoruba, our usual practice is kada besile. Àwọn ọ̀rẹ́ méjì mẹ́ta kóra wọn jọ ní kọ̀rọ̀ tiwọn nílẹ̀ Yorùbá, wọ́n dá ẹgbẹ́ sílẹ̀, àwọn mìíràn tún dá ẹgbẹ́ mìíràn sílẹ̀. Ó pẹ́ tí àwa Yorùbá ti ń hùwà yẹn, ó ti pẹ́ ká máa dá ẹgbẹ́ sílẹ̀, ká máa dá ẹgbẹ́ sílẹ̀, ká máa dá ẹgbẹ́ sílẹ̀ yẹn in order to solve the problem. Is it that the ability láti unite láti dá ẹgbẹ́ kan sílẹ̀? No, it's not that we are not capable. It's just that is our culture, our way of behavior, period. And as far back as the 9th century AD, we had we had a situation in which the city of Ile-Ife, the kingdom of Ife, had just crystallized, and a warlike young man was made its king.
We don't know what his name was, but later when he performed so well as a king, was able to gather people around him and succeed so mightily, make the kingdom succeed so mightily. They gave him the name, the greatest name that the Yoruba people could think about, the name of Oduduwa. The name existed thousands of years before him. But even in that time, a group of people, they used to be part of the old small settlements in the Ife area. And one show me we pay we have to fight for our land. We have to make sure that he doesn't take all our land. So one put our one a mole. I want to mole. I want to mobile one and so on. That's the Yoruba way. In the end, the new king was very good at handling them, and the person simmered down and disappeared. But our Yoruba knew that after Canada, at one in your and it's a sign of weakness, which is not a sign of weakness. And of course, it has a lot to do with us. Unrepresented People's Organization. Àwọn kan ló kóra wọn jọ pé àwọn many nations wà láyé tí wọ́n wà ní country tó tóbi ṣùgbọ́n tí wọ́n feel good ńbẹ̀ wọ́n feel pé bá ṣe ń treat wọn bẹ̀ ó dáa. So àwọn fẹ́ káwọn bá lè lágbára láti gbára wọn sílẹ̀. Àwọn lára wọn ló dá ẹgbẹ́ yẹn sílẹ̀ tó ń pè UNPO. Àwọn èèyàn bíi tiwa náà ló wà ń bẹ̀. Àwọn ìjọ ti wà ń bẹ̀. Lọ́jọ́ tó ti pẹ́ in the 1990s, àwọn ìjọ ti wà níbẹ̀. Àwọn ìwé àtàwá join, àwọn ìgbò náà rí ká join, àwọn náà wá join. The idea is that UNPO àràn yín lọ́wọ́ in some way. Tó bá ní pé àyàn kan tó ṣe pàtàkì in international political life, ẹ fẹ́ bá sọ̀rọ̀. Mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe wọn àbáyín wá ọ̀nà tẹ bá fẹ́ kọ lẹ́tà sí wọn sí àwọn ẹgbẹ́ Secretary General United Nations tàbí some members of the Supreme of the highest organs of the United Nations wọn àbáyín ṣètò ẹ̀. That's part of this video. I'm making a messenger helping different countries, different people, different nationalities. To any problem, have solutions, helping them to guide them along the way to finding their solution. That's all that UNPO is. Ẹ ṣeun bàbá, ẹ jẹ́ ká lọ sórí ìbéèrè mi. Tí a bá lè lo bàbá, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àlàyé ni ẹ fẹ́ ṣe, mo dẹ̀ appreciate ẹ̀. Ṣùgbọ́n tó bá ṣeé ṣe ká dá ìbéèrè kọ̀ọ̀kan tí orí bí ìṣẹ́jú méjì mẹ́ta láti lè fún àwọn èèyàn ní àǹfààní kí wọ́n lè bá yín sọ̀rọ̀. Ọ̀sán mo mọ̀ pé àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì ni. Bàbá Adébóyè, ṣé ẹ fẹ́ sinmi díẹ̀ náà kí n fi mú alàgbà Oyèfúlẹ̀ láti béèrè ìbéèrè wọn? Bẹ́ẹ̀ni. Ó tọ̀nà. Bàbá Oyèfúlẹ̀, ẹ ti wà lójú ọpọ́n, ẹ túra yín sílẹ̀ kẹ́ béèrè ìbéèrè. Olóòtú, ẹ ṣé gan ni. Bàbá, ẹ káàbọ̀ again o. And just for the records, me àti Bàbá àti wà pọ̀ for a very, very, very long time. And it's always been a pleasure to see him anytime tó bá wá. Àwọn ìbéèrè kan wà tí mo ní wọ́n pín síbí mẹ́ta. And ìkíní nínú wọn ni pé ọ̀nà wo ni à ń gbà láti kó àwọn àgbààgbà Yorùbá jọ, pàápàá àwọn tí ẹjọ́ bẹ̀rẹ̀.
ṣùgbọ́n for one reason or the other tó ti kúrò tí wọ́n wà pẹ̀lú yín mọ́ àwọn bíi alàgbà baálẹ̀ Èkó Tẹ̀dó àwọn bíi olóyè Tọ́lá Adéníyì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ fún mi ní ìṣẹ́jú kan kí n pa àwọn èèyàn lẹ́nu mọ́. Ẹ máa rò pé àwọn àgbàlagbà tá a wà bí ó yẹ ká mọ ohun tó kàn ní. Ẹnì ṣó mo ti pa wọ́n lẹ́nu mọ́, ẹ túra yín sílẹ̀. Ẹ ṣe gan-an olóòtú pé báwo lẹ máa ti kó àwọn àgbààgbà yẹn jọ àwọn méjì tí mo don't readily come to my mind nsìn ni àwọn akọgun Tọ́lá Adéníyì àwọn bíi bàbá baálẹ̀ Èkó Tẹ̀dó báwo láti máa kó wọn jọ. Bàbá ṣé ẹ gbọ́ mi sà? Ó dà pé ó yẹ kí ẹ mute ara yín bàbá. Ẹ dákun ẹni tó bá wà pẹ̀lú bàbá ẹ bá mi. Bàbá you are muted sir. Ó dáa bàbá mo ń gbìyànjú láti tú yín sílẹ̀. Ok bàbá ẹ túra yín lẹ̀ mi ti tú yín lẹ̀ o. Wọ́n ti ń bá wọn ṣe. Ní time yìí ní ìjà tá à ń jà yìí kò sí question kankan tó lè important ju question tẹ́ bèrè. Ìbéèrè tẹ́ bèrè is very very important. We are coming close to the end of the struggle. And àwọn bàbá wa tá a jọ kóra jọ ní bẹ̀rẹ̀. People like Chief Tọ́lá Adéníyì, like Professor Dr. Akintoye, and so on. It is time to gather together again and really ask ourselves. Àwọn ọmọ wa ń ṣe gudugudu méje, wọ́n ń sá káàkiri, wọ́n ń pariwo Yorùbá nation káàkiri, but a modicum of elderly wisdom has become necessary in the struggle. So wọ́n mọ bí ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn nǹkan lára àwọn tá a jọ bẹ̀rẹ̀ gangan olórógun ẹ dákun bàbá ẹjọ ẹ foríjì bàbá ẹjọ foríjì mi ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹjọ nítorí ọlọ́run tí ò gbé jì ló máa ń ṣe àwọn èèyàn nígbà tí wọ́n iṣẹ́ ọmọ kékeré tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ẹ gbé sí ìta ẹ kúrò lórí afẹ́fẹ́. Ṣé mo lè máa sọ̀rọ̀ lọ? Ẹ máa sọ̀rọ̀ lọ. Sọmọ ní ó ti tó bí oṣù kan báyìí bí oṣù kan àbọ̀ tí èmi àti olórógun Adébánjọ ní Ṣàgámù, who was one of our oldest men at the beginning, the very beginning, Tajo Soro. I mean, no pay one because I was concerned. Wọ́gbọ́ alàgbà olórógun ìjà tá à ń jà yóò máa ń lọ sí òpin. A máa ti dé point, a máa dé point soon. A máa ní ìdí ọgbọ́n àti ọ̀nà àti òye àwọn alàgbà wa tí wọ́n wà nídìí kìíní níbẹ̀rẹ̀ all over. And wọ́n dúpẹ́ lọ́wọ́ mi púpọ̀. Wọ́n dẹ̀ ní ó pẹ́ àwọn á ṣètò àwọn á sọ fún àwọn àtọ̀rọ̀ bẹ́ẹ̀. Àábẹ̀ sí kórajọ tó bá yá a máa di àwọn yòókù mọ̀ díẹ̀díẹ̀ and so on. And we are taking about it. So I agree, it's a very important step to take now. You see, because we are coming to the end, I sit around these days and reminisce about the beginning. I remember, for instance, that Olorogun òun lẹni tí ó kọ́ wá bá mi sọ̀rọ̀. Two,
ọmọ mi kan tí wọ́n ń pè ní Victor Taiwo òun ni the first person tó wá sílé mi tó jókòó tó sọ pé nǹkan báyìí ó máa yẹ ká ṣe nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé mò ń ṣe àwọn lecture kan káàkiri nígbà wọ́n ń rí and so on wọn tí lọ ṣe pàdé tán lọ ṣe ń bàdàn long before that nínú èmi àti Professor Dr. Akintoye àjọ wà ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn lẹ́nì kíní tí mo ever bá sọ wípé ọ̀rọ̀ à ń wá sí Afẹ́nifẹ́re à ń sọ̀rọ̀ restructuring kò dàbí pé ó address the problem Yorùbá o. So we decided to call what we wanted to do option B, option 2. Alẹ́jọ́ kan mo rántí irúwò iná ni a wà nílé Chief Adébánjọ. Àwọn èèyàn ti wá ń tú àti ń ṣèpàdé látọwọ́ ọ̀sán àwọn èèyàn ti wá ń tú káàkiri àwọn ti wá ń tú wọn ti ń lọ díẹ̀díẹ̀. Èmi àti Akíngbàfẹ́ ti kẹ́tí pé this is the moment at which you can ask our question and make our opinion known. So àwa sọ fún bàbá wa Adébánjọ ẹgbọ́n sà àní alọ́rọ̀ kan pàtàkì láti bá yín sọ. Ó ní ṣe pé kí àwọn yòókù tó kù díẹ̀ yìí around this dining table kan máa lọ ní àbí ṣé aláàrẹ̀sọ lójú wọn. So our problem is a common problem. Àwa ní nǹkan tá à ń rò ní sà. Ṣé bá a ṣe máa sọ̀rọ̀ restructuring láíláí ní táwọn Fúlàní á máa fìyà jẹ wá bí eléyìí? Ṣé bá a ṣe máa sọ̀rọ̀ restructuring ní táwọn Fúlàní á máa pa àwọn èèyàn wa lórí oko tó máa rape àwọn obìnrin wa tó máa jó villages wa jókòó wa sọnù destroy and so on? Ṣé a máa jókòó náà a máa bẹ̀ wọ́n pé kánjọ kan jẹ́ ká ṣe restructuring? Ṣé nǹkan tó right nìyẹn? Is that the way to lead our people? Baba was very understanding. Then, oh yeah, Banji, I know that you have a very, very agile mind. And Awolowo Gidine, to ban another path, go and chat it. And come and discuss with me at Dr. Akintoye when you see around that table with Chief Adebanjo that night. And that's how the whole thing about option B started, that we started to hold meetings in my house about option B. Later, other people joined us, like Chief Tola Adeniyi and so on. Then, option B to declare and paruo and so on. Chief Tola Adeniyi was phenomenally useful in putting our case before the public in the newspapers and so on. Very much so. Yeah. So, those are the beginning, not just the beginners, the beginning. And we need to sit side by side again and look at the whole thing. How has it gone? And it has gone a long way. Believe me, the struggle has gone a long way. What are the defects that have developed? The defects that have developed are many. One is that every group believes, not even every group, almost everybody believes that they just have a right to go into their houses, open their telephone and record a message and abuse anybody they like and things like that. How do we handle that? Can we take that into our new country? Things like that. So we need the wisdom of the elders back again. And I'm glad that you are asking the question, because it's something that these two of us are at the beginning of talking about. Thank you. So, ẹ ṣeun bàbá, kó tó di wípé a máa tẹ̀síwájú, mo kàn fẹ́ béèrè ìbéèrè kékeré kan lórí ìbéèrè tí ẹ sọ. Ẹ ṣàlàyé fún wa, inú mi sì dùn pé ẹ
sọ wípé gbogbo àwọn àgbààgbà ẹjọ́ bẹ̀rẹ̀ ni Yorùbá sì máa ń sọ ẹ foríjì mi ẹ má sọ pé mo pòwe níwájú yín wọ́n ní kí ogun ó tó kó ìkírun ọ̀rọ̀ ló ṣíwájú ìgbà tí ogun ò tún ní kó kírun mọ́ ọ̀rọ̀ náà ni ó tẹ̀lé bàbá àwọn èèyàn tí ẹ sọ yìí ǹjẹ́ ẹ gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ torí ńgbà tí wọ́n sọ pé kẹ́ ẹ kó àwọn àgbààgbà jọ ẹ sọ pé nǹkan tó yẹ láti ṣe ni mo wá fẹ́ mọ̀ bóyá ẹ ti gbìyànjú láti kó àwọn wọ̀nyí jọ láti wá ìdí nǹkan tó fa pé wọn ò sí pẹ̀lú yín mọ́ àti ọ̀nà tá a fẹ́ gbé gbà tó fi jẹ́ pé ká foríkorí pẹ̀lú wọn yóò ṣeé ṣe láti jẹ́ kí adébítà ń lọ. Mi mọ̀ bóyá ẹ ti gbé ìgbésẹ̀ lórí àti fà wọ́n padà sí ọ̀dọ̀ yín. Hello bàbá ṣé ń gbọ́ mi. Ṣe nídìí láti wá máa béèrè pé kí ló fa ti bí tàn níjọ́ báyìí kankan kì í ṣe nǹkan tá a nídìí nìyẹn. What we need is to bring the wisdom of the elders together and decide, okay, whatever may have happened in the past, this is the direction that we ought to be going. And we want to contribute our wisdom to the struggle now. Bàbá ìbéèrè tẹ́mi ìbéèrè ni pé nígbà tí a ti gbà pé ó yẹ ká ṣe nìyẹn ǹjẹ́ akitiyan ti bẹ̀rẹ̀ lórí àti ṣe bẹ́ẹ̀ tàbí bóyá akitiyan máa bẹ̀rẹ̀ lórí àti ṣe bẹ́ẹ̀ torí ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ pé èèyàn méjì olóúnjẹ bí kò fún mọ́ mi ibi tí mò ń lọ gan nìyẹn. Ẹ wá rí àwọn ọ̀dà. Olóòtú Adétúnjí Suleiman ẹ bá ẹ mute ẹ òun ló ń pariwo ń bẹ yẹn. Àbí ká tiẹ̀ rí mú Adétúnjí Suleiman. àti mute gbogbo wọn nísìn. Nǹkan tí mo ti sọ náà lẹ tún wá ń béèrè I don't understand ṣé ẹ ò gbọ́ mi ni. Bàbá nǹkan tí mo gbọ́ tí ẹ sọ ni wípé ẹjọ́ wà pọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n fún ìdí kan tàbí ìdí kejì gbogbo wọn nǹkan kan ṣẹlẹ̀ kálukú lọ torí pé kò sí bá a ṣe mo sì gbà pẹ̀lú yín pé kò sí bí a ṣe lè rìn kórí má mì ṣùgbọ́n ìbéèrè tèmi ni pé ǹjẹ́ akitiyan ti bẹ̀rẹ̀ lórí àti pè wọ́n padà níwọ̀n ìgbà tí ẹ̀yin náà ti gbà ní ìsìn wípé gbogbo ọgbọ́n àgbàlagbà yẹn la ní láti kó jọ ǹjẹ́ akitiyan ti wà lórí bá a ṣe kó gbogbo àwọn tó ti lọ yìí bí a ṣe kó wọn jọ pẹ̀lú ọgbọ́n wọn tó lè wúlò láti jẹ́ ká rìn lẹ̀ débi tá à ń lọ. Ọ̀wọ́ ọmọ mi Ṣọlá ó dàbí pé ẹ ò gbọ́ nǹkan tí mo sọ ṣáájú mo sọ wípé èmi àti ìkan lára àwọn tó bẹ̀rẹ̀ a pera wa a sọ̀rọ̀ bí ìgbà bíi méjì a wá decide wípé bàbá kínní máa fẹ́ dópin àwọn alàgbà wa tá a jọ bẹ̀rẹ̀ ń jọ̀wọ̀n yẹn we are now coming to the end of this struggle. Mama need the wisdom one about how to set up the country itself, if God grants us our country, and how to reorder the self-determination struggle itself. Everybody. We are at that. I want to report to you that Chief Olorogun actually soroni jeta bijere because ori kini kan to munu edun o pe mi. That's my answer. We are doing something about it and we will do something about it. Okay, Olóòtú, Chief Adéyẹmọ ti wọlé. Ṣé ẹ fẹ́ gbé microphone fún wọn kí n béèrè my second question? Ṣé Professor Adéníran ò sí ń bí ni? Professor Wálé Adéníran. Mi ò rí wọn níbí ṣùgbọ́n tí wọ́n bá wà níbí ẹ jẹ́ kí n mọ̀ so that màá lè recognize wọn. Ẹ jọ̀ọ́ káti ẹ̀ tó máa lọ ẹ foríjì mí. Bàbá Jagun Oòduà Akọgun Tọ́lá Adéníyì wọ́n ti wà níbí láti ìbẹ̀rẹ̀
ní gbogbo ọ̀nà ni wọ́n ti jẹ́ èèyàn pàtàkì tó yẹ kí a fi hàn. Ẹ foríjì mí, èyí tí a bá bẹ̀rẹ̀ ni ọ̀gá wa ni wọ́n nínú iṣẹ́ ìròyìn nígbà táwa ṣẹ̀ṣẹ̀ ń wọlé ní nǹkan bíi 1977. Àwọn ti gbọ̀rẹ̀gẹ̀ jígẹ̀, wọ́n ti jẹ́ ògúnná gbòǹgbò. Bàbá mo kí yín, mo fìrù yọ̀ yín, ẹ ṣeun adúpẹ́. Bàbá Chief Adéyẹmọ, ọ̀dọ̀ yín ni mo wà ní ìsìn. Mo fẹ́ kí ẹ tẹ̀síwájú. Ó dùn wá díẹ̀ wípé bí ètò bí a ṣe rò kò rí bẹ́ẹ̀ nítorí ẹ̀rọ. Mo sì dúpẹ́ lọ́wọ́ yín fún sùúrù yín. Ẹ ti wà lójú ọpọ́n. Ẹ ṣé. Mo kí bàbá wa. Ẹ ṣé. Bàbá Akintoye, ẹ pẹ́ fún wa o. Thank you. Ẹ mọ̀ ṣe o. Ẹ ṣé. Àgbà yóò sì dalẹ̀. Thank you. Ṣe rí ohun tẹ́ ń dánwò yìí, iṣẹ́ àwọn ọ̀dọ́ gan ló yẹ ọ jẹ́. Ṣùgbọ́n ẹ wá rí bá a ṣe rí báyìí. Torí pé ìgbà míì tí n bá ń ka ọ̀rọ̀ yín àbí tí n bá ń gbọ́ yín máa wò pé àwọn bàbá tó kàn yẹn máa mu tíì, kán máa jẹ ẹ̀fọ́, máa jẹ dọ̀. Wọ́n ní wọ́n tún ṣe wàhálà rẹ̀rẹ̀rẹ̀ báyìí lórí ọjọ́ iwájú ọmọ Yorùbá. Bàbá ẹ kú iṣẹ́ o. Ẹ ṣé. Bá a ṣe lè pé ẹ kú iṣẹ́ náà tó, àwọn nǹkan míì ń bẹ táwa náà ó béèrè tí ó tún múṣẹ́ yá. Fún àpẹẹrẹ, ẹ ń sọ̀rọ̀ lórí restructuring ni mo wọlé torí kíní àwọn ìbò ṣe wù ní mọ́ ṣe. Restructuring ni làwọn kan mọ̀ sọ pé ìbá bẹ́tà. Ẹ jẹ́ kí n là bàbá kẹ́ tó dáhùn. Wọ́n ní àwọn iléeṣẹ́ ogun àbí bí wọ́n sì ń kó nǹkan sí mélòó ní bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Haúsá ló wà o, èyí ẹni. Èkejì ni pé àwọn ọmọ Yorùbá bí ọmọ mi mọ̀ jáde là ṣe máa ṣe o. Ìtumọ̀ ẹ̀ ni wípé ǹjẹ́ alọ́kan ogun. Torí pé àwọn èèyàn sọ wípé ọ̀rọ̀ ìjàgbara kì í ṣe yán àti ẹ̀gúsí o. Nǹkan ńlá ni o. So ọ̀rọ̀ restructuring yìí tẹ ní ẹ tó fẹ́ gbéjú ẹgbẹ́ kan táwọn kan sì dì mú ìran bàbá Ayọ̀ Adébánjọ. Ẹ jọ kí ló ṣe tẹ́yìn náà rò bẹ́ẹ̀? Àbí mo láti rí. Àwa gbogbo wa tí ẹ ṣá ń ṣe gbogbo ìjàngbara lẹ́nìí restructuring náà ni gbogbo wa ń sọ tẹ́lẹ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí nígbà tí mo wà ní Amẹ́ríkà mo ti kọ a total of 145 articles lórí ọ̀rọ̀ restructuring. Bó ṣe dáa tó, bó ṣe yẹ ká ṣe nǹkan kan sọ. But you do not understand. The average Yoruba man doesn't understand. The Fulanis believe they have conquered Nigeria. They believe they have conquered Nigeria. That is their possession. One of them said in 2014, one Ali Guazo, only Allah through the British gave us Nigeria to rule in 1960, gave us Nigeria to rule and to do with as we please. And we have been doing so since 1960, and we intend to continue. I'm quoting him. Okay, sir. If anybody tries to take it away from us, we shall kill, maim, destroy, and turn Nigeria into the greatest bloodbath on the African continent. The Mujahideen are ready. I want to say Mujahideen. Làwọn Almajiri tàti kọ́ni jàjà tàti fúnibọn. They militarize Almajiri, and they are in their millions. So I want you to understand the answer of restructuring. Restructuring what? The answer is that while it is still possible, we get out of Nigeria as quickly as possible. That's it. Baba, ẹ dákun ẹ má ní mo gbóhùn lẹ́yìn inú yín. Ẹ jẹ́ ká wo ń bó fi nǹkan kan ṣàpẹẹrẹ tí ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹ̀yin gan sọ wípé ohun tó ti dáa jù sí ni pé let's get out of Nigeria. Getting out of Nigeria cannot be a quiet exercise. No, nothing good is easy. Nothing good is easy. Good. Nothing good is easy. I am not saying that getting out of Nigeria is going to be easy. By no means. But it can be done. And we are closer to it now than we were in 2018 when we started. Ẹ ṣé bàbá.
ṣe rí nǹkan kan tún bẹ tẹ́ dáńsà ohun téèyàn bá nílé èèyàn fi jà kí n la ní gbogbo nǹkan tí Nàìjíríà ti rà jọ gẹ́gẹ́ bí nǹkan ogun ó ti wà ní òkè ọya ju bẹ́ẹ̀ ṣe ń sọ ìlọ bàbá ẹ dákun ẹ má bínú o. Bàbá. Bàbá wa o ẹ̀yin rò pé gbogbo the only thing tó lè solve ọ̀rọ̀ restructure tó lè solve ọ̀rọ̀ self determination ni ogun jíjà. It is not always so. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ wá fi kún mo mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ ti sọ̀rọ̀ lórí UNPO. Bàbá UNPO ó yàtọ̀ fún UN gbogbo ayé ló mọ̀. Ṣé àwọn lágbára kankan ni torí wọ́n ní ọ̀dọ̀ wọn lẹ kọ̀wé sí tí ẹ sì ti gba kọ̀wé sí a ò kọ̀wé sí UNPO mi ò mọ ibi tó gbọ́ mi ò mọ ibi tí àwọn èèyàn ti gbọ́ pé a kọ̀wé sí UNPO. We are members of UNPO. We wrote letters to the United Nations, to the Secretary General United Nations, to members of the Security Council, to the African Union, to the European Union. Those are the places we wrote letters to, not to UNPO. We have letters from UNPO. They are not an authority in the world. They are just an enabling organization, a messenger organization. That's all. Ẹ kú iṣẹ́ bàbá. Ṣé rí gbogbo ń tẹ̀ ń ṣe? Àwa kan ń sọ wípé Olúwa ó fún iṣẹ́ àdẹ̀mọ̀ pé bẹ́ẹ̀ ni ó rí ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ béèrè torí bí mo ṣe ń wí. Now àwọn tẹ́ ẹ dákọ̀ wọ̀nyí kí ni wọ́n ti sọ ń pa àwọn tẹ́ kún ìwé wa àwa Yorùbá tẹ́ kọ sí wọn. Generally, because we have written letters to many countries and we are in discussion with many countries, there are some things I can say right away. Fighting for the Yoruba nation in the world is a pleasure because I mean, unlike the Yoruba nation lórí dáadáa in the world. So when you go and you are talking about the Yoruba nation, you are talking to people who have some admiration for the Yoruba people, and that is a good thing. Have we a definite assurance that this one is going to back us? Not yet, but we are close to it now. That's all. And I can't be mentioning the names of the countries because it is not done in diplomacy. We don't want to embarrass people. Sharing tó jẹ́ ìbéèrè yẹn gan pàtó ni pé láìpẹ́ ní United Nations General Assembly àti gbogbo wọn tán ṣèpàdé. Mò ń bọ̀ bàbá, ẹ dákun ẹ má bínú sá. Mo sì rántí pé ńgbà tí àwọn tó wà ní Ethiopia ń jó ní ìtàn náà fẹ́ jàjàgbara. Wọ́n jà wọ́n sì gbọ́rọ̀ wọn dé UN wọ́n sì ń ṣe debate ẹ̀ tí gbogbo ayé ń gbọ́ ló jẹ́ mọ́ béèrè bá ń pé kí la fẹ́ rí mú bọ̀ ń bẹ̀ báyìí o. Okay. Bàbá ṣé kìí ṣe pé ọ̀dọ̀ wọn ti já? Ẹ jẹ́ kí n tún béèrè ìbéèrè kan bàbá. Bàbá. Yeah, ẹ ṣé sà, ẹ ṣé gan mo dúpẹ́ sà. Ninas ẹ sọ nígbà kan báyìí pé àwọn ni ó ṣe kò kárí ìjàgbara Yorùbá yìí. Mo sì tún gbọ́ láìpẹ́ mi mo gbọ́ mi mọ̀ bọ́ òótọ́ ni pé ẹ ti tún kúrò nù Ninas. Kí ni iṣẹ́ wọn, róòlù wọn àti báńbá kí ló dé tẹ́ tún kúrò ń bẹ̀ sà? Ninas is a product of a very bright intellect of one person. Okay. It's not even the people, just one person. There was a time Professor Wale Soyinka for me, there was a time he was very bullish about it. He used to rush all the way from California to Nigeria because of Ninas and so on. Where àwa tá a ṣe ń ja ìjà yìí àmọ́ details wọ̀nyẹn ń gbà yẹn àmọ́ kálá àmọ́ ni àbá má ti join rárá but we joined and we became the source of. ṣé wàá rí àwọn àgbáyé oníradàradà yẹn kò tiẹ̀ wá yé mi a kì í sábà ríru àwọn èèyàn báyìí. Bàbá ẹ má bínú o. Mọ́mí ẹ jẹ́ ta sísàn tó máa fẹ́ kí olóòtú exit them please exit.
kò sígbà tá a máa sọ pé a bẹ́gi tá a ní bẹ́yìn. Ẹ jẹ́ kí ọ̀dọ́ máa assist yín mà, please. Olóòtú ẹ. Tí táwọn èèyàn bá fi ọwọ́ síbi ọwọ́ gbé tí wọ́n ṣẹnu ní gbọ́lágún bí orúkọ ẹnìkan a nílò kò ní sí wàhálà nítorí náà ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ iṣẹ́ àgbàlagbà ni kò kí ń ṣeré ọmọdé. Ẹ ṣeun ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀ gbogbo ayé ni ó mọ̀ gbọ́. Báwo lẹ ṣe wá mọ̀ fẹ́ jóye bàṣẹjẹ́ obì tí so lẹ́rùn. Ẹ ṣeun bàbá ni wọ́n ń sọ̀rọ̀ lọ. Bàbá ẹ ṣì wà lójú ọpọ́n. Ẹ ṣeun mi ò mute yín. Ṣé mo lè máa sọ̀rọ̀ lọ báyìí? Bẹ́ẹ̀ ni sà ẹ máa sọ̀rọ̀ lọ. All right. Ninas so ń gbà tí Tony Nadi wá gbé báyìí mi òun àti Ṣadé Olúkọ̀yà. It looked good to me and we joined, but at some point I began to say, okay, a very beautiful proposal for I made an announcement about it and so on. But any members. There was no Igbo man other than Tony Nadi who was ever coming to our meetings. Tambane Kape meeting is just me, Tony, and Ṣadé Olúkọ̀yà. So I then proposed human presence there, human body there. Maru in all the nationalities. Maybe once a month and so on and so forth. Kajama decide and so on. But that wasn't welcome, so I began to wonder, I'm a Yoruba man, without him. At some point, mo send in me maybe pekan lobe. One welcome one. So at that point, I began to wonder whether we should be putting our resources in a thing like that. And I decided, we'll just continue our struggle the way we were continuing before Ninas came on board. That's all. It's not a big deal. Unmute ara yín Chief Adéyẹmọ. Bye. Okay. Ẹ ti ń gbọ́ mi. À ń gbọ́ yín dáadáa ẹnì ṣòro. Ṣé fún mi láàyè ìbéèrè mi fún bàbá? Bẹ́ẹ̀ ṣùgbọ́n kí ẹ tó lọ lórí ìbéèrè mo ní ibìkan tí kò yé mi ń bẹ dáadáa tí mo sì fẹ́ kó yé àwọn èèyàn. Nígbà tí a gbọ́ pé bóyá Yorùbá World Congress tàbí ìlànà tí wọ́n ní aṣojú nínú Ninas, a gbọ́ pé aṣojú méjì ni wọ́n ní. Tó bá wá jẹ́ pé èdè àìyedè tó kan gbogbo àwọn Yorùbá tó jẹ́ aṣojú ni, a sì gbọ́ wípé aṣojú kejì tí ó bá yín lọ síbẹ̀ Ọ̀túnba kí lorúkọ wọn Ṣadé Olúkọ̀yà wọ́n sì wà níbẹ̀. So tó bá jẹ́ pé nǹkan tí ẹjọ́ mọ̀ ni, kí ló dé táwọn sì dúró síbẹ̀ tí ó sì jẹ́ pé ẹ̀yin tẹ́jọ represent Yorùbá ẹ̀yin ò sí mẹ́rin. represent Yorùbá. That's the problem. It was Ṣadé Olúkọ̀yà ló mú Tony Nadi wá bá mi. Nǹkan tán jọ ń ṣe ni. But how they look good. This can promote the struggle in some way. But it is not something for people, for members. Still, members in there. Immediately decide, well, I can't continue. That's all. Okay. Ẹ ṣeun. Olóyè Adéyẹmọ. Ẹ ṣe wà lójú ọpọ́n. Ẹ ṣé bàbá wa, ẹ pẹ́ fún wa o. Wọ́n ní kárìn kápọ̀ yíyẹni. Bàbá, ìgbà kan Yorùbá World Congress wà. Nísìnyí ìlànà Yorùbá self-determination. Àwọn kan tún bẹ oríṣiríṣi. Pẹ̀lú wàhálà tẹ́ ń ṣe jẹ́ ká kó gbogbo ẹ̀ pọ̀ àbí kí ló dé tẹ́ kó gbogbo ẹ̀ pọ̀ ní ìmọ̀ bèrè. Bàbá wa, ẹ má jẹ́ ká sọ nǹkan tí ò possible. Nígbà tí àwọn ọmọ kan pè pàdé, wọ́n lé àwọn G8,
wọ́n pè gbogbo àwọn tá a jẹ́ àgbààgbà síbẹ̀. Nígbà tí àwọn bíi méjì kan lára wọn tán suggest pé ká kó gbogbo ẹjọ́ ká jẹ́ ẹgbẹ́ kan, kálukú ló yarí. Everybody wants to keep their own organization. So kò ṣe kó jọ ẹni tí ò bá sí ń bẹ̀ pẹ̀lú wa ló lè máa sọ yẹn. Àwa tá a wà nú ẹ̀ mọ̀ pé a lè kó wọn jọ rárá, kò possible. The best we can do náà ni wípé ká ṣètò wípé ẹ má gbà búra yín mọ́. Let no organization abuse the other. Let us join hands to help one another. The organization bá ń ṣe kinní kan tó dáa, tó bá invite wa ṣe jẹ́ kí gbogbo wa ká lọ join wọn and so on and so forth. For instance, Victor kó ẹgbẹ́ kan, ó kó kinní kan jọ lánàá. Ó dẹ̀ invite mi pé èmi ni mo máa ṣe inauguration, mo dẹ̀ sọ fún gbogbo èèyàn pátápátá, ó yẹ ká lọ join. That is the spirit that can work. Pé ká kó gbogbo ẹjọ́ kó ilé ẹgbẹ́ kan ṣoṣo, forget it. Ẹni tí ò bá sí ibẹ̀ pẹ̀lú wa ló lè máa suggest yẹn. Bàbá ẹ má bínú, ó tó jẹ́ mọ́ béèrè rèé. Wọ́n ní ohun gbogbo làgbà gbà. Torí táwọn èèyàn tó ń sọ ní Listen to me. It is not a question of whether I like it or I don't like it. I am saying that gathering all our organizations together in one single organization is simply not possible. It's not worth spending time over. That's all. Kì í ṣe pé mo sọ pé mi ò fẹ́ wọn. Gbogbo wọn náà lọ́mọ mi. Wọ́n rẹ́ni tó tiẹ̀ bínú sí mi lára wọn for some time. But ìgbà tó yá wọn rí wípé mi ò kì í ṣọ̀tá wọn, wọ́n tún padà. Gbogbo wọn náà ní kí wọ́n bá ń ṣe ìpàdé wọn pè mí. Tí wọ́n bá ń ṣe kíní, but kéèmí wá sọ pé ẹ dissolve gbogbo ẹgbẹ́ yín. Ká wá join together. I will be talking trash lójú wọn. Sir, even tá a bá dissolve, bàbá mo gbọ́ ẹ mú sùúrù sir. Ṣẹ́rí sir, bá àti ẹ dissolve ẹ̀ náà, ó yẹ ká ní coordinating ẹgbẹ́ which can be that central. Ṣé ìlànà Yorùbá ni central báyìí? Sáwọn èèyàn sì ti ń gbà. No, ìlànà ọmọ Oòduà kọ́ o. Ìlànà ọmọ Oòduà just one ẹgbẹ́. What happened is that a story tí mo sọ lẹ́ẹ̀kan pé àwọn ọmọ kan kó èrò jọ, wọ́n bẹ̀ sí pé gbogbo ẹgbẹ́ pátápátá, wọ́n bẹ̀ sí pé gbogbo leader ẹgbẹ́. Chief Lọ́ládé was there at the beginning. I was there. In fact, one day ṣáájú mi. Baale Kotedo was there. Everybody that was anybody was there. Okay, àti kóra jọba ṣèpàdé. Kí ló fẹ́ tìdí ẹ̀ wá? Nígbà táwọn kan suggest wípé ẹ jẹ́ ká pa gbogbo ẹgbẹ́ wa pọ̀. Aráyé yarí. So what do we want to do? Ìgbà ni idea coordination yẹn ló wá wá. And the kind of coordination tí a gbé jáde ń bẹ̀, we must really thank God for it. Nǹkan tá a decide ni pé a need ẹgbẹ́ kankan tó máa coordinate gbogbo wa. Òótọ́ ìlànà ló tóbi jù, ṣùgbọ́n a lè ní kí ìlànà wa máa coordinate gbogbo wa. So what we need is an arrangement whereby we can speak with one voice over a few things, like diplomacy, like security, like legal defense, like and so on, about 6 different things. Those are committees, and they will be responsible for a body that will be made up by all the chairmen and secretaries of all organizations. The chairmen and secretaries of all organizations will meet once a month. In each country, they will also meet whenever they like. But there will be these 6 bodies, and there will be these 6 committees that will be service agencies to all the organizations. It's a wonderful arrangement. So that, and we decided to call it Yoruba Self-Determination Movement. It's not an organization like Ilana or Yoruba One Voice or Yoruba So it's not like that. You cannot compete with them because it is not an organization. It cannot compete with any of them. It is a servant to all of them. That's all. In certain areas, each organization continues. Each organization continues to do what it has always done. Each organization is free to create its own fund, and so on. Gbogbo wọn yẹn ló exist. But
there are certain areas in which we need to speak together. All our organizations speak together without merging together. And the chosen areas are just about 6. That's what we have in Yoruba side. So when you talk of coordination, that is coordination in the Yoruba sense of the word. A reasonable kind of coordination that does not involve anybody dissolving their own organization. Oh, great. Ẹ kú iṣẹ́. Ara tí mo sọ náà lẹ mẹ́nu bà yẹn. Olóòtú, ẹ jẹ́ n rọra tún dúró, ẹ gbé ẹlòmíì wọlé. Ìbéèrè bíi mẹ́fà mo. Kẹ́tì ẹ̀ tó lọ. Mo tún ní ìbéèrè fún bàbá o. Mo mọ̀ pé ẹ rọra dúró síbẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ nígbà tí ẹ béèrè ìbéèrè tó jọmọ́ ti àwọn onírúurú ẹgbẹ́, òun náà ni ó jẹ́ kí n fẹ́ béèrè eléyìí ká tó kúrò ní apá ọ̀nà bẹ̀rù. Mo fi àsìkò yìí mo tún fi kí bàbá wa pé wọ́n kú sùúrù, wọ́n kú àgbà. Ìbéèrè tèmi ó dá lórí ọ̀rọ̀ ẹgbẹ́ yìí. Kí ni ìyàtọ̀ láàrin àwọn ẹgbẹ́ ní ọ̀kan òjọ̀kan? A bẹ̀rẹ̀ látòrí Yorùbá World Congress. Ohun tá a gbọ́ ńgbà náà ni pé orúkọ Gẹ̀ẹ́sì tí wọ́n ń jẹ́ nígbà náà ni wọ́n fi sọ wípé wọ́n yí padà kúrò ní Yorùbá World Congress. Wọ́n ló ń jẹ́ ìlànà èyí tó mọ́gbọ́n wá tó sì mòye wá pẹ̀lú. Ṣùgbọ́n nígbà tó yá a gbọ́ pé wọ́n tú àwọn olóyè ìlànà ká. A tún gbọ́ pé ẹgbẹ́ míì kan tún dìde tí wọ́n ń pè ní Yorùbá Self-Determination Group. Ohun táwọn èèyàn wá ń béèrè pé kí wá ní ìyàtọ̀ láàrin àwọn ẹgbẹ́ yìí? Yorùbá World Congress ìyẹn ò sí mọ́, orúkọ ló padà. Ìlànà, ṣé ìlànà wà? Tó bá jẹ́ pé ìlànà wà, kí ló dé tí wọ́n tú àwọn olóyè wọn ká? Nígbà tẹ́ wá tú àwọn olóyè wọn ká. Bàbá ẹjẹ́ ń gúnlẹ̀. Ẹgbẹ́ set up executive, one dissolve executive one. Why is that a big question? That's not the question. The question is, what are the functions of the organizations? All this question, I understand you really want to, you are avoiding the important questions of this struggle. Bàbá tó bá rí bẹ́ẹ̀ lójú yín. Very many organizations have dissolved their executive. Bẹ́ẹ̀ ni bàbá, ó yé mi. Bàbá ọ̀rọ̀ tẹ́ sọ ó yé mi, ó sì mọ̀gbọ́n wá. Nǹkan mo fẹ́ ṣàlàyé àárín yẹn dáadáa. Nígbà tí ohun tí àwọn èèyàn kan ń sọ náà ni wípé wọ́n tú ìlànà ká. Yorùbá wọ́n tú ìlànà ká, àwọn ìlànà tú executive wọn ká. Ṣùgbọ́n ṣé wọ́n ti ní executive míì? Wọ́n dẹ̀ yan another executive. Níbi tá à ń lọ́kọ́lá dé yìí, ìtòkùtò lélẹ́yìí tá à ń sọkúsọ lé. Ẹni tí wọn bá fún ní microphone láti sọ̀rọ̀, tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, èmi ò rò pé wà yẹn dáa tó ìbá aṣọ ọmọdé ìbá aṣọ àgbàlagbà. Ètò oníyan gan tó ọmọ. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ẹjọ́ question yóò lọ sórí struggle tá à ń ṣe yìí. Question lọ sórí struggle. Torí wípé tí ò bá sí ètò, a lè mọ ibi tá à ń lọ lórí struggle. Ẹ̀yin tẹ́ ń béèrè, màá dẹ̀ gbà yín nímọ̀ràn pé kẹ́ ẹ ní sùúrù. Torí pé lẹ́yìn for 1 hour kò sí nǹkan tó jáde ní gbogbo tẹ́ ń sọ yìí. Ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ yẹn? Ta ló ń sọ̀rọ̀? Coming out of this. Okay. Ọ̀gbẹ́ni bàbá ti dáhùn ìbéèrè mi. Gbogbo ariwo ìtẹ́ ń pa yẹn ọ̀rá ni kò wá rẹran. Bàbá ti dáhùn ìbéèrè tí mo fẹ́ kí wọ́n dáhùn. Mo sì ti mú nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀. Torí náà ẹ̀yin tẹ́ sọ̀rọ̀. Ẹ má put bàbá too much on the stress on a hot spot. Ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ yẹn? Máa pa yín lẹ́nu mọ́ torí wọn pè yín pé ká ẹ sọ̀rọ̀, ìwà àbàjẹ́ nìyẹn. Mo máa pe àwọn èèyàn tí wọ́n wà ní ojú ọpọ́n láti béèrè ìbéèrè. Ọ̀gbẹ́ni olóyè Láre Bánjọ, mo rí ọwọ́ yín lókè. Ẹ dákun ẹ̀yin èèyàn yòókù tẹ́ wà nínú ìgbìmọ̀ Yorùbá Gbòde. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká mú àwọn èèyàn díẹ̀ láti ta.
Olóyè Lánre Banjo, mo rọ́wọ́ yín lókè. Ẹ ṣé gan-an. Fún àwọn tí kò tí ì gbọ́ orúkọ mi rí, mo ti contest to be governor of Ogun State lẹ́ẹ̀mẹ́ta ní party Gani Fáwẹ́hìnmí. Àbúrò olórógun lèmi, kìíní yìí ó run in our blood. Nǹkan tí bàbá ń sọ mo fẹ́ kó yé yín mà àti gbogbo ẹlé. Ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá restructuring. Haúsá ò ní gbà kẹgbà lórí lọ́wọ́ wọn láì jẹ́ pé jà ṣẹlẹ̀. Haúsá ò ní gbà kí wọ́n má kọ̀ntrólù kí náà ti ń pè more state than ìlú yìí. Haúsá ò ní gbà kó jẹ́ ilẹ̀ máa jọ̀gá ọlọ́pàá. So ẹ jẹ́ ká wà realistic. Bá a ṣe ń sọ. Kí ni ìbéèrè yín? Ẹ jù ẹ lọ sí ìbéèrè káwọn ẹlòmíì ò lè láǹfààní láti béèrè béèrè. Mi ò ní béèrè, mo kàn fẹ́ tọ́nà. Ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọ́n ti múùfù kúrò lórí restructuring. So ọ̀rọ̀ tẹ́ sọ parọ́. Bàbá Jídé Jayé Ọba, kí ni ìbéèrè yín? Àní àsìkò púpọ̀. Ẹ jẹ́ ká máa lọ síbi ìbéèrè tààrà. Ẹ̀dí Banji ń bo lọ̀rọ̀ ń lọ ń sìn tí wọ́n ní tí apá ọ̀bá ṣe é ṣánṣẹ́ ká lérí ni. Èmi pẹ̀lú ẹ ti jáde ń bí. Mo dẹ̀ lésì tí mo lábọ̀ tí mo lè. Ẹ dákun, ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀? Bàbá Jídé Jayé Ọba ló sọ̀rọ̀ láti Nàìjíríà. Okay, ẹ ṣeun. Eléyìí ò gbé wa dé anywhere now. À ń gbọ́ yín bàbá. Mo lẹ́jọ́ eléyìí ò gbé ń bo lọ̀rọ̀ ń bá wa lọ ń sìn. Ń bo la gbọ́rọ̀ dé, ń bo là ń kọjá lọ. Èmi pẹ̀lú bàbá Banji ti káàkiri bí láti mọ̀ pé ọ̀rọ̀ wa ò tí ì lójútùú. Ẹyẹ jẹ́ ká yẹ jẹrẹ wa ń yà káàkiri lẹ̀ yìí. Ẹjọ́ là ń tò látàná. Ò mute bàbá o. Bàbá. Akintoye. Sister Shola. Ẹ dákun, lè sọ̀rọ̀ tí mi ò bá pè yín. Mo fẹ́ assist yín bóyá kí n máa bá yín mute àwọn tó ń disturb yín. Ẹ má worry. Àwọn tó ń disturb yín. Thank you. Ẹ má worry, tí n bá ti rí wọn, mò ń yọ wọn dànù ni. All right, thank you. Okay. Àti unmute bàbá. Okay. Ẹ jẹ́ kí bàbá mọ̀ pé wọ́n wà on mute. Bàbá ẹ wà mọ́ mute yín bàbá, ẹ lè sọ̀rọ̀. Bàbá Jayé béèrè pé níbo là ń lọ. Ẹ kú iṣẹ́, èmi rò pé nǹkan tó ẹ fẹ́ wá béèrè lọ́wọ́ mi léni ní bá a ṣe ń lọ, how we are going, what the future looks like, and how are we going to get there. Èmi rò pé nǹkan tó ẹ fẹ́ wá béèrè lọ́wọ́ mi nìyẹn. Ìyẹn náà wà láti bàbá ẹ foríjì mi bàbá. Omi látẹ̀ ká tó tẹ̀yàn rìn. I wasn't expecting such questions from such a high level of discourse as this. No. Bàbá ẹ foríjì mi, àwọn èèyàn ń béèrè tí ò yé wọn. Kì í ṣe nǹkan tó máa gbé síwájú mi nìyẹn. Ẹ jọ sà. Kì í ṣe nǹkan tó yẹ kẹ́ wá gbé síwájú mi nìyẹn. Olóòtú. Ẹgbẹ́ tá a bá gbé síwájú yín, tala tún máa gbé síwájú ẹ̀. Ẹ̀yin náà lẹ lè là wá lóye torí ẹ̀yin ni ẹ wà níwájú. Ẹ̀yin là ń tẹ̀lé, ẹ̀yin láti Okay, mo ti là yín lóye bẹ́ẹ̀ yẹn. The important thing now is, as Mr. Jayé Ọba has just said, where are we going? How are we going? That's all. That's the important thing today. For instance, ọ̀rọ̀ wípé ká kó àwọn àgbààgbà wa tá a jọ ń bẹ̀rẹ̀, ká kó wọn jọ, kán bá wa bring their wisdom into what is happening now. That's a major question. It's a very important question. That is the only real question. Our organization can dissolve executive one, àwọn kan yọra wọn kúrò ní kíní kan, àwọn kan ṣe kíní kan. What does that contribute to? Nothing. Mo sorry, mi ò bínú, ṣùgbọ́n as a father, I need to tell the truth. The highest Yoruba people gather together in a discourse like this, inconsequential when la wan gbé síwájú wa. Move.
Bàbá Banji ńgbà tí o bá ṣe tán máa pè àwọn information tí máa fún ẹ láàránṣẹ́. So ẹ̀yin èèyàn wa bàbá ẹ dákun ẹ fún mi ní ààyè ní ìṣẹ́jú kan. Ẹ̀yin èèyàn wa tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, bàbá Banji Akintoye àwọn ni wọ́n ń dáhùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè. Ìbéèrè tí wọ́n béèrè gbẹ̀yìn ibẹ̀ náà ni a máa padà sí. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, ohun tí mò ń sọ ni pé tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n nígbàgbọ́ wípé tí àìṣedéédé bá wà nínú ẹgbẹ́ tó ń ṣe àkóso ètò, kò sí bí ẹgbẹ́ yẹn ó ṣe lọ dáadáa. Kò dẹ̀ sí ìgbésẹ̀ tí wọ́n gbé tí ò ní kó bá àṣeyọrí ẹgbẹ́ náà. Ó ní ìdí ẹ̀ tí àwọn èèyàn ṣe ń béèrè wípé báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé wọ́n tú ẹgbẹ́ kan ká, àbí kò sí nǹkan kan míì bẹ́ẹ̀ ju pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé títú ẹgbẹ́ ká ó lè kó bá àṣeyọrí overall struggle. Mo rò pé ibi tí ìbéèrè wọn lọ́nu. Ìbéèrè bàbá Jayé wá ni wípé níbo là ń lọ, bóyá ẹ lè bá wa dáhùn yín ká tó mú ìbéèrè mi, ẹ ṣé. Bàbá ẹ on mute ara, okay. Ta ló wọ̀n mute lẹ́la irú struggle wa only stages and phases. The first stage is to get our people at home to know what, at least a certain number of our people at home to get to know what we are doing. There is a group among us now, led by one of our most brilliant men, called Tunde Aliu, who has put together a very powerful program for grassroots enlightenment. That is going on. Secondly, 2 or 3 other groups have put together ideas for creating small defensive units across our land. This is one of the most powerful things we've ever done. And I want KKK when you turn defend the level, I want to arise in a number of places. And they are coming on more and more. Tonight, before I came to this program, I want group kan lára àwọn wá bá mi pé bàbá àwọn need láti ṣe nǹkan báyìí àwọn need láti lọ síbi báyìí àwọn need the help. Mo dẹ̀ fún wọn ní help yẹn. About 5 minutes before I joined this program, they are not the typical ẹgbẹ́, they are what they call security units, and they are springing up all over Yoruba land. I kan lára àwọn ọdẹ gbọ́ tó bá àwọn Fúlàní jà ní Kogi, kan lẹ gbọ́ tó bá àwọn Fúlàní jà ní Kwara. A gbọ́dọ̀ máa sọ details yẹn. Ìkan lẹ rí ní Ìjẹrin àbí Ìjárùn tán lẹ Yoruba Nation banners mọ́ra mọ́tò wọn tí wọ́n lọ táwọn sójà wà lérí abẹ wọn ní barracks kan lérí abẹ tán stop wọn tán ya gbogbo kí ní ẹgbẹ́ mọ́tò wọn sọnù tán ṣe táwọn wọn yẹn padà lọ wọn ọjà wọn padà lọ wọn lọ kó sí àwọn èèyàn wọn wá wọn dẹ̀ wá rẹ́dì wá pé ok àti dé o tẹ́ bá fẹ́ yìnbọn báyìí authority wo lẹ ní láti wá máa ya nǹkan tó wà lára mọ́tò wa. Tẹ́ bá fẹ́ yìnbọn lẹ́mu yìnbọn, but authority afẹ́ mọ̀ orí ilẹ̀ tí bàbá wa ni. We are saying what we want. And you think you have the authority because you are soldiers to come and stop us from saying what we are saying? Àwọn sójà rí pé eléyìí kọjá ìbéèrè wọn o. Wọ́n láti máa bẹ àwọn ọmọ wọn. Àgbà. Wọ́n láti máa bẹ àwọn ọmọ wọn yẹn ni. Irú àwọn gúrùpù bẹ́ẹ̀ yẹn ti ń dìde káàkiri ilẹ̀ Yorùbá. Àgbà.
And it is the only way we can defend ourselves. The strategy is simple. Tabala and Dawo kan repete, afidami consider repete. The Nigerian government will sell us to the world as insurrectionists, and the world will be against us. Just as the world, most of the world was against Biafra in 1967. Awa will afford it. So building an army that is a Yoruba army to fight and liberate our land and take us out of Nigeria is a foolish step. Creating self-defense units that are defending their father's farms, their villages, their towns, and so on and so forth, the roads through their towns, etc. That's the way. And it is happening in Yoruba land in a very, very mighty way now. That's something that is happening. I have just mentioned Dr. Tunde Aliu, who has put together a very good program. A gbogbo àwọn organization now that join in it, not to take part in it, not to low control produce one for enlightenment across our land. So that we can say that today, the whole program started to operate only about 3 months ago, 2 months ago. We are better, our people are better informed today about what we are fighting for than they were 2 months ago. Thirdly, I want the bigger, stronger organizations were. I want bigger and stronger organizations were. Like Yoruba Directorate, Ilana Omodua, Yoruba One Voice, and so on. There are many. Each of them is putting together a program that contributes seriously to the struggle. I cannot be giving details here. It's not right that I should be revealing what they are doing. But I tell you that each of them is putting together a program that contributes significantly to the struggle. Two mornings ago, Emiati, one of the leaders of the directorate, who spoke for almost 1 hour on the phone, you know, and yeah, so we are getting stronger. The Yoruba people are getting stronger, and it has worked to our advantage. That the war didn't come suddenly, that it has come in pieces and in bits and pieces, and that we have gotten ready a little more. Thirdly, on the international scene, as I said before, we are in contact with some countries in the world, and some of them are well disposed towards us. Some of them are asking us questions, and we are answering back. That shows that they are interested. None of them has yet said, we will stand by you if trouble comes, but there are indications that they will soon, some of them will get to that point soon. Fourthly, all this struggle and the explanations that we give around the world have seriously demystified Nigeria. Àwọn èèyàn mọ̀ báyìí wípé gbogbo pé Buhari wá sí United Nations ń sọ̀rọ̀ the right of self-determination. Kenya Council is just a ruse. There is nothing to it. Back in his own country, he's not doing anything like that. And that Nigeria is essentially a dangerous country for most people. It is dangerous for those who are not Fulani. It is dangerous for those who are not Muslim. It is dangerous for those who are Muslim but are not radical Muslims. It's a dangerous country. And people now, Nigeria has become like a leper among the nations of the world. You may not know that, but that is the truth. Does that mean that they will come and say, no? But it means that if we step forward to say, Nigeria,
there will be countries in the world that will say, nah, even the United Nations sent an observer to Nigeria, a rapporteur general, they call him. And he said that Nigeria has become a major threat to world peace and security, the way they are managing the affairs of Nigeria. That the number of people dying in Nigeria is unbelievable. So, Kate to collect as the United Nations, materials in the United Nations. In a country, in a specific country analysis of Nigeria done by the United Nations 3 years ago, I'm sorry. The report said that Nigeria is one of the poorest and most unequal countries in the world. That for a long time, many of the peoples, many of the nationalities in Nigeria have been saying that they feel threatened with extermination and genocide. And now the world is finding that it is so. So, Nigeria, they don't know what they are talking about. Very soon there will be no Nigeria to talk about the way things are going. The economy is collapsing. The Naira was exchanging for about 200 to the dollar only in 2019 when we started this struggle. Today is exchanging at 760 to the dollar. Investment is fleeing Nigeria. People are taking their investments out of Nigeria. It's not that the investment is not coming to Nigeria anymore. Investments are fleeing Nigeria. People are taking their businesses to other countries. So, how long can a country hang on that is being torn away bit by bit in every direction? The Fulani thought that they could come and just overrun our Yoruba land. Now they're having second thoughts. They are still in the bush saying that, you can't go I'm attacking Yoruba and so on. But now they're getting to know that outside there, in the streets of Yoruba towns and villages, there are boys who will answer them. I want to launch a politics. They are a major distraction. Especially I want to know a president. They are a major distraction. Why? Because when a country that is seriously looking at the Yoruba problem and becoming sympathetic towards it, ọmọ Yorùbá kan kátákàkiri pé òun fẹ́ ṣe president ayé àwọn ẹnu pé àwọn Yorùbá yóò serious o. So those people who are running around pé wọ́n fẹ́ ṣe election, they endanger the Yoruba nation. Olúṣẹ́gun ọba mo ṣe ẹ̀yin team please ẹ foríjì mi ẹ jẹ́ kí n mú àwọn àlejò díẹ̀ àjòjì ní kẹtàlú. Alàgbà Olúṣẹ́gun Ọbátúnsìn ìbéèrè ní ká ẹ lọ ní ṣókí torí èrò yéye lẹ́rùn wá. Kó má sì jẹ́ ìbéèrè tí bàbá ti dáhùn ká má fàsìkò ṣòfò. Ó yá kí ni ìbéèrè yín? Ẹ ṣé mà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Olúṣẹ́gun Ọbátúnsìn ní orúkọ mi. Ọbátúnsìn. Bẹ́ẹ̀ ni, Calgary, Canada ni mo wà. Mo ti wọ̀lú ó ti pẹ́ díẹ̀. Mi ò bọ́ sórí ìkànnì báyìí rí. Though mo máa ń wà lórí àwọn kọ̀ọ̀kan. Lánàá mo wà lórí ìkan pẹ̀lú bàbá nígbà tó inaugurate committee kan. But kò sáyè láti béèrè question. Ṣé rí ẹjọ́ àwọn questions oríṣiríṣi tí wọ́n ti ń béèrè nígbà tá à ń fáwọ́ aago sẹ́yìn ni. But mo dúpẹ́ pé ẹ ti calm ẹ̀ down. Ṣé rí ibi tí wọ́n ti bá ṣẹ́ dé sìn? Fúlàní ò fi Yorùbá sílẹ̀. They are everywhere in the country. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. And èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mo believe pé Fúlàní ò lè gba ilẹ̀ wa.
ní effort tí àwọn bàbá ti make àti àwọn tó ń bá wọn ṣiṣẹ́ mi ò súnmọ́ àwọn èèyàn tó pọ̀ but bàbá mention Dr. Aliu mo máa ń bá Dr. Aliu sọ̀rọ̀ dáadáa mo dẹ̀ mọṣẹ́ tán ti ṣe rí bíríbíríbí kìdẹ́ ṣàwọn nìkan now most people tí wọ́n mọ àwọn nǹkan tó ń lọ Yorùbá ti lọ tán ká má fà wá aago sẹ́yìn mọ́ ni. Kí ni ìbéèrè yín kẹ́lòmí lè béèrè ìbéèrè? Mi ò ní ìbéèrè ju pé kí n try láti correct few things. Òun náà mo try láti sọ yẹn. Ìbéèrè. Ibi tí mo ti ń gbọ́ ariwo ọmọ yẹn ló jẹ́ kí n pa o. Okay. Ẹ ṣeun. Tẹ́ bá tún lè mute yín tó bá pẹ́ tí ìparí ọ̀rọ̀ yín tẹ́ bá lè ìṣẹ́jú kan ẹ̀rìnlẹ̀ ká lè pe ẹlòmíì. Ok, ẹ ṣeun. Tí mo kàn fẹ́ sọ ni pé Yorùbá ti kọjá pé à ń padà sí restructuring. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká mú ẹlòmíì. Kí ni ìbéèrè yín? Mo rí ọwọ́ yín lókè. Adájọ́ àgbà pátápátá alàgbà Délé Aládé, ó yá kí ni ìbéèrè yín? Ẹ ti wà lójú ọpọ́n. Ẹ ṣeun o. Ẹ dákun níbo lọmọ ti ń ké? Ó ń béèrè ọ̀rọ̀ ni. Àwọn tá à ń ṣe gbogbo nǹkan yẹn. Jọjà Aládé, ẹ túra yín lẹ̀kẹ́ béèrè. Ká tó máa ṣe court nísìn. Jọjà Aládé, ẹ túra yín lẹ̀ o. Ó dà, ẹ jẹ́ kí n pe. Alálàjọ wa bá mi ṣe oríṣiríṣi. Ó yá ẹ ti wà lójú ọpọ́n. Mi ní ìbéèrè mo ní kí bàbá mi ní Professor Banji Akintoye pé wọ́n kú iṣẹ́ o pẹ̀lú yín o ẹ pẹ́ fún wa o. Ẹ ṣeun. Pé nǹkan tí wọ́n ń ṣe àtàwọn tó bá wọn ṣiṣẹ́ àwọn nìkan kọ́ ló máa ṣiṣẹ́ yóò gbogbo wa náà láníṣẹ́ yẹn ṣe o. So nǹkan tá a wá lè contribute sí struggle ẹ̀ ní kí gbogbo inú ẹ̀ ká má filẹ̀ fún wọn nìkan. So gbogbo wa ni ó níṣẹ́ lọ́wọ́. So kí gbogbo akádẹ káwò nǹkan tá a lè ṣe àti lè rí pé a débi tá à ń lọ. Bàbá mi ẹ kú iṣẹ́ o, Ọlọ́run wà pẹ̀lú yín. Thank you. God bless you. Ẹ ṣe wo adájọ́ àgbà láàrin ní ẹ dákun ẹ jẹ́ kí n tún lọ sọ́dọ̀ bàbá amòye. Mo rọ́wọ́ yín lókè, kí ni ìbéèrè yín kí n tó tún máa pẹ̀lú míì? Mo rí àwọn ẹ ṣeun. Mo rí àwọn èèyàn wa tí wọ́n ti wá sórí Yorùbá Gbòde rí tí wọ́n dẹ̀ náwó sókè. Mo mọ̀ bóyá ẹ rí ọwọ́ Dr. Aliu. Mo rí wọn ṣùgbọ́n díẹ̀díẹ̀ náà la máa mú. Ok, mo kàn di àṣẹ. Kó tó di pé irú àwọn bàbá Aliu ẹ̀dánú ọ̀kẹ́ ni wọ́n, ẹ jẹ́ kí á mú àwọn èèyàn míì tí yèyé bọ́ bá jíròrò. Mo mọ̀ pé obìnrin nìyẹn, obìnrin sì lèmi náà tí mo bá ṣojú ṣáájú fún wọn ta mo tún fẹ́ ṣe fún. Yèyé bọ́ bá jíròrò, ẹ béèrè yín ní kúkúrú. Mi ò tiẹ̀ ní ìbéèrè lọ títí mà, ẹ káalẹ́ kú iṣẹ́ náà. Mo dẹ̀ kí gbogbo àwọn bàbá mi àwọn ìyá mi tó wà lórí ìkànnì yìí, á dẹ̀ ṣe fún wa lágbára Ọlọ́run. Àṣẹ. Ìgbà tí wọ́n béèrè question kan lọ́wọ́ bàbá lẹ́ẹ̀kan pé àwọn àgbààgbà pé kí ni wọ́n ṣe láti kó wọn padà. Èmi gangan ni leader àwọn ẹgbẹ́ yẹn tó kó gbogbo àwọn àgbààgbà jọ nígbà yẹn, including Professor Bàbá Yẹmí Fáróǹbí, Bàbá Bishop Ládìgbò. Gámi lẹ dárúkọ yẹn o. Bẹ́ẹ̀ni Bishop Ládìgbò lù, Dr. Kúnlé Ọlájídé, Bàbá wa Kọ̀gùntọ́lá Adéníyì, Bàbá Èkó Tẹ̀dó, Professor Gbogbo wọn ṣákìní tó ṣẹlẹ̀ ẹ̀rìnlẹ̀. Gbogbo wọn la pè pé kọ́ jẹ́ kí gbogbo wa ṣiṣẹ́ papọ̀ kí gbogbo nǹkan kó lè bọ́ sí i. Gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí attend meeting yẹn. All of a sudden ni gbogbo ẹ̀ tún dàrú. A pè wọ́n títí tí kò sẹ́ni tó dá wa lóbìnrin àwọn torí wọ́n rí wa lọ́mọdé. Ǹjẹ́ wádìí nǹkan tó jẹ́ ó dàrú ṣe sì try láti kò sí bàbá Èkó Tẹ̀dó sì bá wa ṣe meeting to the last end. Bàbá Èkó Tẹ̀dó sì join wa
bàbá wa Tọ́lá Adéníyì náà dẹ̀ sì wà pẹ̀lú wa kó tó di pé wọ́n tún pull out a tún pè wọ́n gbà tó ṣẹ̀ wá ọmọdé là wá bóyá ọmọdé la jẹ́ sí gbogbo wọn lò jẹ́ kí gbogbo wọn dá wa lóhùn mọ́ adẹ̀rọ̀ra fi ibẹ̀ yẹn lẹ̀ so kí gbogbo ẹgbẹ́ lè ṣe papọ̀ nígbà a ṣe take it upon us òun ni mo ṣe ń sọ ilé pé èmi gangan nídà àwọn tó pe gbogbo àwọn bàbá wa wọ̀nyẹn nígbà yẹn kọ́ tí mo kò fẹ́ sọ ni. ẹ ṣeun alàgbà Michael Tinubu ẹ káalẹ́ sà. ẹ kú iṣẹ́ o. ẹ ṣé sà. ọ̀gbẹ́ni Michael Tinubu kí ni ìbéèrè yín ẹ ṣe pé ká lè jẹ́ kí bàbá tètè lọ sùn. mo kí bàbá o ẹ kú ṣe olúwa sà ẹ sà máa béèrè question méjì sà. Number 1 ni wípé bí àwọn Yorùbá wọ̀rọ̀ ṣe ń jáde nísìn ṣé àwọn sọ́jà yẹn ṣé wọn ní àwọn láti lọ àtàkì wọn because à ń gbọ́ awuyewuye kan bóyá wọ́n ń ṣe mítì kan láti àtàkì àwọn Yorùbá warriors. 1 question. Number 2. àwọn Yorùbá warriors tí mo bá ń ṣe ń ṣètò ara wọn tí ẹnìkan kan ò lè lọ bá wọn bẹ̀ o. Okay sir. Number 2. tẹ́lẹ̀ ní nǹkan bí oṣù bíi 6 sẹ́yìn a máa gbọ́ report bàbá ibi tí a ti ń ṣe ìpàdé ní Òṣogbo àwọn sójà wa bá wa ń bẹ̀ láyé kí ni ká ṣe bàbá ibi tí a ti ń ṣe ìpàdé ní Òró àwọn sójà wa bá wa ń bẹ̀ àgbọ̀ yẹn mọ́ báyìí ó ti tán. Okay sir. Because àwọn ọmọ wa ti mọ how to handle themselves. Okay sir. Second question ni pé àwọn tó jẹ́ media wa especially àwọn tó wà ní abroad àwọn awòye wípé tá bá wà lórí platform wọn kì í fún wa ní confidence wọn kì í fún wa ní encouragement wípé mega rally ń bọ̀ o foundation ń bọ̀ o but wọ́n máa ń sọ jù ní wípé ẹ má jáde o wọ́n fẹ́ ti ṣe Sunday Igboho síta ní o àwọn kò tẹ̀ ká máa ń ṣiṣẹ́ fún Yorùbá ẹjọ́ ṣé tó nẹ̀tọ́ láti máa sọ yẹn fún wa ẹlòmíì gan ọ̀rọ̀ ní òde oògùn wàhálẹ́ but wọ́n ti ní ìgboyà rárá pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn kò sí orí bẹ́ẹ̀. but nígbà tẹ bá gbọ́ mi tí wọ́n bá pè mí sórí ọ̀rọ̀ ètò wọn tẹ bá gbọ́ mi ẹ̀ rí i pé nǹkan tí wọ́n sọ ni pé our mega rally is coming the mother of all rallies everybody must be ready. People demand give details about what we are going to do, what we are not going to do during the rally, and what the consequences of the rally will be. Àwọn a máa kọ́ wọn náà ní pé kán jọ kán máa emphasize the positive side, kán máa emphasize the negative side. But one thing ni wípé ariwo tó ń pa pé ẹ má jáde ẹ má ṣe kíní kan ẹ má jẹ ẹ má mú kò dẹ́rù bà àwọn ọmọ wa mọ́ o. Ó ti dé stage táwọn wa ti gbòòrò so but a sọ fún wọn kán yé ṣerú bẹ́ẹ̀. Okay sir. Nígbà tí wọ́n bá invite mi ṣe bí wọ́n gbọ́ bí mo ṣe máa ń sọ̀rọ̀ kí ló dé táwọn náà máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà tí n bá kúrò ń bẹ̀ tán. ẹ ṣeun. tí wọ́n bá sọ̀rọ̀ sí Dr. Tunde Ali wọ́n á gbọ́ ọ̀rọ̀ ògidì ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ kì í ṣọ̀rọ̀ pé ẹ sá pamọ́ ẹ lọ mójú yín pamọ́ ká má bàa sójà má bàa kò sí nǹkan tí sójà kan fẹ́ ṣe nílẹ̀ Yorùbá mọ́. ẹ ṣeun mo fẹ́ mú ìbéèrè mi alàgbà yín ká Bello onílì kan ẹ ti wà lójú ọpọ́n ẹ rìn lẹ̀. ẹ káalẹ́ o mo dúpẹ́ fún àsìkò yìí o bàbá ẹ pẹ́ fún wa o. Thank you. Ìbéèrè mi méjì péré ni ṣe mọ̀ pé ọ̀rọ̀ ìjàgbara yìí àwa kan ó ti pẹ́ díẹ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá North America lèmi wà mi mọ̀ whether I classify wa as a self-determination or not but grandfather of all the group ni wa jẹ́. Ó tó ń ṣẹlẹ̀ jù táwọn èèyàn ń bi wá ní pé ṣé ká sọ fáwọn èèyàn wa kán dìgbò àbí kán má dìgbò. Second question mi ni nǹkan tí àwa tá à ń ja ìjà yìí ń sọ ni wípé the way things are going, the way we are thinking, the way we are planning, the way Nigeria is planning, wọn ò ní débi ìbò kankan. Okay, second question mi ni Nigeria ò ní débi ìbò kankan. Ṣé pé a ti délẹ̀ lérí kó tó dọjọ́ ìbò? Second question mi ni kí lẹ fẹ́ sọ fún gbogbo àwọn organization yìí kán máa ṣe sílẹ̀ fún mega rally yìí preparation. A ti sọ fún wọn wọ́n mọ̀
I think so for one more, everybody's getting ready. Oh, yes. They repeat one of the simplest ones in there. Can you tell a rally? Gbogbo wa kóra sínú mọ́tò a lọ sí ìlú kan. Àní Ìbàdàn láti fẹ́ ṣe rally o, gbogbo àwọn Èkìtì á wá, àwọn Kogi á wá, àwọn Kwara á wá, àwọn Ìṣẹ̀kírì á wá, àwọn Ògùn á wá, àwọn Èkó á wá, gbogbo rally eléyìí á yàtọ̀. You don't leave your state, you don't even leave your town. It's going to be the mother of all rallies to confound the authorities of the land. We have worked it out, and it's going to be powerful. That's all. Bàbá Oyèfúlẹ̀ mo ó yá ẹ fún ẹ béèrè ìbéèrè yín kí a tó tún máa mú àwọn èèyàn sí. Ẹ ti wà lójú ọpọ́n. Ẹ ṣé olóòtú o. Ìbéèrè mi á pín sí méjì o. Eléyìí tí mo kọ́kọ́ fẹ́ béèrè kí yèyé Bọ́ba Jírò tó sọ̀rọ̀. Ìbéèrè based on nǹkan tí yèyé sọ. Mo fẹ́ direct question sí ẹ̀gbọ́n mi Akọgun Tọ́lá Adéníyì, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ yín o. Ǹjẹ́ based on nǹkan tí yèyé sọ, ṣé ó máa possible ká tún realign leadership wa of àwọn àgbààgbà wa pẹ̀lú bàbá àti àwọn tó wà ní àti others? Me expect an answer from you now, sir Akọgun. Àmọ́ mo máa follow up pẹ̀lú yín so that. May I just say something? Akọgun, it would be nice to have him answer, but may I just say something? Bẹ́ẹ̀ni bàbá. They work for our nation. Kò sí nǹkan tá a fi ṣe ara wa tá a lè work together for our nation. It just happens in the history of self-determination organizations. So one can say political party. Kò sí nǹkan tán promise èèyàn. Political parties are based on promise. Come and join our party, and there is something you can gain. You can become a minister. We can even make you governor. We can make you president, and so on. The self-determination struggle organization doesn't have that kind of package of promises. And therefore, fragmentation is quite easy. And it follows story, I want African National Congress in South Africa constantly one change, constantly one bar, constantly one change. But the organization kept fighting this fight and finally liberated its country. The fact that the self-determination organization fragment is not a sign of weakness of the people doing it. It's the nature of things, you know. There is no reason why we cannot work together. Absolutely. Very good news. With humility, humility, a sense of surrender to the needs of our nation. Because everything my grandfather, the warrior chief, Fakwarusi, a statement gbogbo èèyàn máa ń quote nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀ nǹkan tó máa ń sọ. A ní ẹ̀ ó máa ń èdè àdó kí n sọ lédè àdó bó ṣe ń sọ kí n ṣe wá sọ ní èdè tí gbogbo a ní ẹ̀ ọ̀rọ̀ nínú kan tó sin. Ọ̀rọ̀ nínú kan tó sin. The meaning is ara ẹni nìkan ò tó nǹkan tá a wá ń sìn láyé yìí. All the capabilities and abilities that God gave to us, you are going to use it serving yourself alone? What kind of life is that? That's what my grandfather used to say. He used to add to it, does any of the stars in the sky, does any of the stars in the sky make light for itself alone? When you light a lamp, does it make light for itself alone? That is it.
when we recognize that we are not serving ourselves alone, our people need us, we can achieve a lot together. I'm ready to apologize to anybody who thinks that I've offended them. In the interest of our Yoruba nation, I am ready to humble myself and let us go forward together. I'm sure that we can go forward together. Thank you very much. Sir. At this point, Olotu, Akogun, what you come on the line in saying, Oda and Confessor, my yield for one. Very good. So, Baba Tola Adeniyi. Hello. Kẹ̀pẹ́ sà. Hello. Kẹ̀pẹ́ o. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín o, bàbá mi. Kẹ̀pẹ́ sà. Mi ò lérò láti sọ nǹkan kan tẹ́lẹ̀ ju pé kí n yẹ Professor Akintoye sí pé wọ́n bá sórí ètò yìí. Àti pé nígbà gbogbo tí ẹ bá pè mí wá sí orí ètò ni máa ń wá láti kọ́ ọgbọ́n lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tẹ́ máa ń pè lóòrèkóòrè. Mi ò sì fẹ́ sọ nǹkan rárá lórí ẹ̀ ṣe fojú hàn. But ìgbà tí àbúrò mi wá fi mí sọ̀rọ̀ on the spot báyìí, màá sọ̀rọ̀. But kí n tó sọ̀rọ̀, mo gbọ́dọ̀ kí gbogbo yín, mo dẹ̀ láti kí Professor Akintoye fún kí wọ́n kú ohùn. Inú mi dùn pé gbogbo ara ṣe àpọ́nlé fún Babatunde Aliyu. Ó pẹ̀lẹ́ ẹni tí ń fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ níjọ́ Wednesday ní interview tí ń fẹ́ ṣe pé ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Dr. Aliyu kọ́ ń bá sílẹ̀ Yorùbá kó wá sí àmúṣe lójú ẹ̀mí kó náà sì lè bá jọ ṣe ìjọba ilẹ̀ Yorùbá. Babatunde Aliyu ìpínpín lóhùn kẹwàá, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo sì yìn yín gan. Wọ́n wà níbí. Ó dùn mọ́ mi nínú pé àwa tó kù tá a jọ dá ẹgbẹ́ sílẹ̀ ọ̀rọ̀ wa ò yàtọ̀ síra wa torí ọ̀rọ̀ lọ́gbọ́n máa ń lọ bákan náà ni. For instance, tẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀ defence security ìdáníkàwọ́ ìṣàgbékaṣọ́ bó ti wá rí sìn ìgbà tó ń sinú mi lù gbà tí Akintoye sọ pé defence units in villages and towns because sáàdì wa Yorùbá global alliance sáàdì wa láti bẹ̀rẹ̀ ní defence and security local matter ni for now. Tàbá defend the outside kìíní la máa ní ẹnu wọn sọ pé kí Yorùbá aláàmì central army náà it will be foolish, that's not the time. Ìṣe method tá máa lò nìyẹn. In my town, for instance, àwọn ọmọ ìlú àtọ́ láì sọ pariwo láì sọ kẹ́kọ̀ọ́ wá dáwó fún wa. Wọ́n raise over 60 million fún àwọn ọdẹ wa fún àwọn Banji ni là ń pè wọ́n ní àgọ́wé. Àwọn ọdẹ gba àwọn tó wà ní igbó gbogbo villages and hamlets ní ọ̀dọ̀ wa ni wọ́n ní àwọn èèyàn tó wà fún armed social. Àwọn ará ìlú láti dáwó fún wọn. Yàrá fi pé ó lè help gbogbo ilẹ̀ Yorùbá, and that is what defense units in villages and towns is the solution, and I'm happy that again and I'm also happy about the same thing that just like an article about electioneering as a blindfold. That's to move electioneering as a blindfold. Àti pé lágbára náà kò ní sí elections, kò ní sí bẹ́ẹ̀ nǹkan boycott ẹ̀. Torí Nàìjíríà ti fọ́, ó dẹ̀ ti kú. Ó tó di time yẹn kò tẹ̀ ṣeé with the economy, with everything tó ń lọ. Very good. Kò likely pé kí election wá, kò sí mọ́ ṣe fẹ́ ṣe. But mo fẹ́ down that question tí dókítà ọlọ́pọlọ bí mi. Ó ṣe mí láàánú pé olórí Èkó lè sọ pé àwọn ṣèpàdé àwọn pé ìṣèpàdé ní ìpẹ́ láti tẹ̀ kọ́kọ́ wá
ṣùgbọ́n ìgbà tó wáyá gbogbo wọn kàn wá mọ́ ìyẹn yà mí lẹ́nu ó yà mí lẹ́nu kán lè sọ bẹ́ẹ̀ torí èmi àti olórí Èkó ṣì ń sọ̀rọ̀ lóòrèkóòrè àṣìjọ exchange words messages kò tí ì pọ́sẹ̀ kan so mo sì dúró mo máa ń yìn wọ́n gan fún G8 gbogbo iṣẹ́ tó ń ṣe mi ò mọ bó ṣe lè sọ bẹ́ẹ̀ mi ò sì fẹ́ kó jẹ́ pé láàrin ìpàdé la máa sọ pé kẹ́nìkan máa tako èèyàn kan kí n jẹ́ tí ìpàdé ò wáyé mọ́ kí n jẹ́ táwọn kan kúrò ńbẹ̀ but kò yẹ kó present bẹ́ẹ̀ ni pé àwa tá ò padà tá ò wà mọ́ tán pé wà tá ò dáhùn bẹ́ẹ̀ ni pé orí wa ni ò pé àbí pé a ò lọ́pọlọ àbí pé a ò lọ́gbọ́n tó tẹ́ bá pè wá tá a wá tá a dẹ̀ tí mo dẹ̀ kọ lẹ́tà pé mi ò ní wá mọ́ ó yẹ kó mọ̀ pé nǹkan kan fà mi ò lè I'll be 80 next year so kò sí báwo lè ṣe máa fi pé 80-year-old man kò mọ nǹkan tó ń ṣe ó dùn mí pé ó sọ ọdún nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kì í ṣe irú ibi ìpàdé ni màá máa sọ pé nǹkan báyìí ló fà á nǹkan báyìí ò fà á mi ò kò sí need fún torí iṣẹ́ tó wà wájú wa ó ju ọ̀rọ̀ pé ta ló ṣẹ̀ ta ni ò ṣẹ̀ bí Yorùbá nation state ti máa wáyé òun ló ṣe pàtàkì jùlọ. Yorùbá nation state bó ṣe máa wáyé òun ló ṣe pàtàkì jùlọ ká dẹ̀ máa sọ fún àwọn èèyàn wa pé tó ń sọ pé Yorùbá nation now káyà correct wọn pé kò sí kan tó ń jẹ́ Yorùbá nation now Yorùbá nation ti wà látijọ́ tọ́lọ́run ti dá ayé so Yorùbá nation kọ́ là ń wá Yorùbá nation state là ń sọ Yorùbá sovereignty Yorùbá nation ti wà látijọ́ tọ́lọ́run ti dá wa sí ibi tó dá wa sí Yorùbá nation nìyẹn we been a nation from day one. Yorùbá nation state àti nígbà táwọn Ẹ̀gbá ní ìjọba wọn tí Ìjẹ̀bú ní ìjọba wọn mínísítì táwọn òyìnbó parẹ́ òun la fẹ́ dá padà òun la fẹ́ gba nǹkan wa padà so Yorùbá nation state là ń jà fún Yorùbá nation state and it's a restoration torípò ti wà rí restoration of Yorùbá nation state là ń jà fún kí olórí Èkó kan jọ torí Ọlọ́run kan máa Ifá kan ní okùnrin má mú mi rọrùn òun ló dífá fún ikú má pààyè kan jọ máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn pé àwọn kan wá wọn ò wá mọ́ ìyẹn kò tó bá fẹ́ kúkú ń sọ pé àwọn kan wá wọn ò wá mọ́ kúkú ń là délẹ̀ pé nǹkan báyìí náà ṣe wá torí mo kọ ìwé pé mi ò ní wá sí ìpàdé yìí mọ́ mo dẹ̀ kọ nǹkan tí mi ò ṣe ní wá mọ́ síbẹ̀. akọgun màá bẹ̀ yín kẹ́ jump over that one. You are saying exactly. Mi ò fẹ́ sọ̀rọ̀ màá mi ò ní sọ̀rọ̀ wa. You are saying very great things for our nation. Òun àti àkọ́bí ẹgbẹ́ so mi ò lè tọ́ bá sọ pé ní Ìjẹ̀bú tó wá ní òsè náà ni dàtí sọ pé ó tó bẹ́ẹ̀ ó tó náà nìyẹn. Mo mọ̀ pé lẹ́yìn ètò yìí olórí Èkó gan ó máa pè mí àbí a máa jọ sọ̀rọ̀ kó bá mi kí ọkọ wọn. So nǹkan tó fẹ́ sọ nìyẹn o kì í ṣe pé orí wa ló dàrú la ṣe wá sípàdé mọ́ nǹkan kan ló fa ọbẹ̀ kò ìyẹn náà ó ti kọjá ìyẹn kò ṣe pàtàkì mọ́. Ó ṣe pàtàkì mọ́ that's true kò tó ṣe pàtàkì mọ́ that's very important. Ibi tí ọ̀rọ̀ déédéé ni tí Professor Akintoye bá pè mí pé akọgun jọ bá ń ṣe báyìí máa ṣe àwọn mọ̀ bẹ́ẹ̀ so. I know that. So bí wọ́n ṣe wà nìyẹn. Ẹ ṣeun ọmọ kékeré ni èmi wà tí mo ti mọ ọ̀gá mi jagun akọgun Tọ́lá Adéníyì jagun Oòduà I'm talking about 1977 nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé ibi iṣẹ́ ìròyìn ní èmi ní ọmọ kẹyìn wọn léńjẹ gbogbo àwọn àgbàlagbà yẹn ìròyìn ní ṣókí la máa ń kà àtìgbà yẹn ni mo ti come to know wípé ibi tẹ́ ẹ bá ti bá wọn ibi tó dáa ni kì í ṣe ọ̀rọ̀ ẹnu ká tó máa ṣe òòṣà ni àwọn tí ń ṣe òòṣà àwọn tí ń jìjàgbara nígbà tá àti ẹ̀ tí ìmọ̀ nǹkan tó ń jẹ́ ìjìjàgbara orúkọ rere tí ẹlẹ́dàá fún yín Ọlọ́run ní jẹ́ kí orúkọ yín bàjẹ́ láíláí Ọlọ́run àdẹ̀bàmí fún yín ní ẹ̀mí gígùn mo mọ̀ pé nígbà míì tí ẹrọ̀fọ̀ bá wà nílẹ̀ tá a bá ní ká máa ṣe lọ bí òwe àwọn àgbà ní tó sọ wípé imí kínkín létí àwo gbẹ̀gìrì ẹ wá ní ká máa jẹun lọ
ṣé tí ojú bá kúrò ńbẹ̀ ǹjẹ́ ọkàn lè kúrò ńbẹ̀ nítorí eléyìí ẹ dákun ibi tí ó bá kù sí olórí Èkó tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe iṣẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe ẹ tún láti pè wọ́n ìmí kínkín tó wà lórí àwo gbẹ̀gìrì bá ṣe máa yọ kúrò kí nǹkan ó dẹ̀ padà sí ibi tó ń padà tó yẹ kó wà fún àǹfààní ìran Yorùbá. Bàbá Tọ́ládé níyì mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ tiẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run ẹlẹ́dàá yóò máa tó ń gbé yín ga ẹ̀ ní lọ sílẹ̀ láíláí láṣẹ Olúwa ilẹ̀ ìlérí yóò ṣojú yín àní fi yín pàtàn àti gbogbo àti ẹ̀yin náà àtẹ̀yin bàbá gbogbo yín pátápátá ẹ ṣeun mo dúpẹ́ ẹ ṣeun. Olóòtú mo kàn yield ni o mo sì ní question kan o. Ok ó dáa ok ẹ ṣe ní ti Ìjẹ̀bú sí ẹ̀rọ yield fún wọn ok. Ẹ ṣe gan ni. Kí ni question yín. Ok ẹ ṣe gan Akọgun ẹ máa ṣe gan sir thank you very very much. You actually made my day. You really made my day. Ẹ ṣé gan for your response. Ẹ ṣé. Odua gbé gbogbo wa. Àṣẹ. Mo dúpẹ́ o. Yeah. Bàbá náà bàbá ẹ ṣé gan sir. Last question mi tí mo fẹ́ béèrè ni pé eléyìí wọ́n rán mi kí n béèrè eléyìí o. Mi dẹ̀ submit eléyìí as a question to my vet o. So tí irin bá máa wó orí mi nìkan náà ló máa wó sí o. Ìbéèrè ẹ máa ṣe ń golóòtú ẹ kú ìfẹ́. Àti gbọ̀ngàn. À ń gbọ́ awuyewuye láti ọ̀dọ̀ àwọn oníròyìn tó pọ̀ pé ǹjẹ́ Chief Tinubu ǹjẹ́ eventually ó máa join wa ní Yorùbá nation ìbéèrè mi nìyẹn. Oh wow. Chief Tọ́ládé ní iṣẹ́ fẹ́ contribute sí ìbéèrè yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ ni Bọ́lá àbúrò mi ni Bọ́lá so ìwọ àbúrò wa ìwọ ni kò dáhùn. Tọ́ba máa ní ẹ̀gbọ́n mi ni Bọ́lá àbúrò yín ni Bọ́lá Wikipedia Portuguese edition 1935 ló sọ pé wọ́n bí Bọ́lá o 1935 náà sì bí ẹ̀yin náà ní March so kọ sí Portuguese Wikipedia la fẹ́ tẹ̀lé ẹ̀yin àti Bọ́lá Tinubu ni mo bá láyé o ọdún ẹ̀gbọ́n ló ń pè mí and anywhere tó bá rí mi ó máa fẹ́ dọ̀bálẹ̀ kan lẹ́sìn kí mi ni. Bọ́lá máa fẹ́ dọ̀bálẹ̀ kí ẹ. Bẹ́ẹ̀ ni. Ok ó ti tán gbà yẹn. Ó ṣe nìbàdàn ńgbà tó ti gbòdà lò ó ṣe lẹ́kọ̀ọ́ ńgbà tí Senator Doja yín ṣe birthday tó dìde mi tó jókòó sí gbọ́kàn announce orúkọ mi tó wá pẹ̀lú Rufai tó wá kí mi tó fẹ́ forí gbá tébù so bí yẹn nìyẹn ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá a kà ní Wikipedia ọdún yẹn ta péré ni Ọbásanjọ́ fi jù lọ lọ́jọ́ orí Ọbásanjọ́ pé 90 lọ́dún yìí so nípa ìbéèrè tẹ́ ìbéèrè lọ́wọ́ mi bóyá fẹ́ join wa ibi tí ambition Tinubu dé ní wákàtí ó máa fẹ́ darapọ̀ mọ́ àwọn tó fẹ́ ja ìjàgbara ṣùgbọ́n mo mọ̀ pé ó ṣeé ṣe tí ìbò tó bá wáyé tí ò dẹ̀ sì ní wáyé lágbára Ọlọ́run tàbí tó tẹ̀ ṣe tán jákulẹ̀ mo mọ̀ pé a padà sílé mo mọ̀ pé ìtara tó máa ní pé wọ́n jàǹkulẹ̀ yẹn gan ìbínú yẹn gan ló máa fi fa ìdàyọ so ìgbà yẹn a fẹ́ padà wá sílé a sì fẹ́ ṣe nǹkan tí àwọn ìran Yorùbá tí wọ́n ń fẹ́
ṣùgbọ́n ní wákàtí ó sọ pàtó pé ọkàn ẹ̀ wà nílé ó máa pẹ̀lú àwọn oníjàrá. Ẹ ṣeun. Ẹ ṣeun. Bàbá ṣẹ́yìn náà fẹ́ fi lé. Ọ̀rọ̀ Bọ́lá is so ambitious tó jẹ́ pé tó bá ìgbà tó bá yé pé àwọn Fúlàní tó ń sátẹ̀lé ò fẹ́ ṣe election rárá. That Nigeria is not even strong enough to hold an election. Anything can happen. Anything can happen at that point because he won't want to lose out totally. So I calculate that someday, before the end of the year, we could have Bola on our side in this struggle. It can happen. More agree that it can happen. Iná inú ilé ni ọmọ ehoro ń yá gbẹ̀yìn. Bẹ́ẹ̀ni. Bẹ̀bẹ̀kúbẹ̀ ibẹ̀ ló ń bọ̀. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun. Ẹ jẹ́ tún mú béèrè sí o. Alàgbà Mọ̀nsúrù ṣe kó o ní. Mo rí ọwọ́ yín lókè borípẹ́ ti náwó látàrọ ẹ má bínú. Èrò yéye lẹ́run wá ni. Ó yá kí ni ìbéèrè yín? Ẹ ṣé gan ma. Ẹ ṣé mo dúpẹ́ mo kí bàbá mi Banji Akintoye sà. Ọmọdé kékeré gidi ni mí o. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú yín gbogbo ẹ̀ ni à ń bá lọ gbogbo adẹ́fọkàn bá yín tẹ̀lé gbogbo ìjàngbara yín sà. Ọ̀rọ̀ mi ni pé ìyá wa Onítìrí Abíọ́lá kí ni relationship yín pẹ̀lú ìyá wa because ìyá yìí náà gbìyànjú láti fọwọ́ kún yín lẹ́yìn láti kó àkókò ní oko ẹrú tá wà ṣùgbọ́n ọ̀rọ̀ ń contradict ara wọn ó ń takora wọn lórí ọ̀rọ̀ mineral account pé wọ́n ti close ẹ̀ ìyá tún jáde wọ́n ní kò wọ́n close ẹ̀ ẹ jọ̀ọ́ ìfẹ́ ni mo fi ń bá yín sọ̀rọ̀ o kò ń ṣe mi ìyájú o ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún wa kí ni ìbáṣepọ̀ yín pẹ̀lú ìyá yìí lórí ọ̀rọ̀ ìjàngbara wa yìí ẹ má bínú sá o mo kéré gan láti béèrè lọ́wọ́ yẹn ẹ má bínú ìbéèrè mi nìyẹn. Àjọ nínú okùn fẹ́ ìjà tá à ń jà ti gbogbo wa ni ṣebí òun là ń sọ̀rọ̀ Tinubu lẹ́ẹ̀kan pé tó bá yá iná lé ló sì ń bọ̀ wá yá kẹ́yìn ṣe rí ọ̀rọ̀ tí ọmọ mi Onítìrí mi ò kò sí nǹkan tí mo ìgbà tó dé mo welcome big time mo dẹ̀ sọ fún gbogbo àwọn ọmọ tó ń ṣe ìjàgbara go work with her she seems to be talented and ẹ jẹ́ ká explore talent here and she's a very talented person. Mo dẹ̀ ti make a public statement mo rò pé wà á gbọ́ngbà kan mo ṣe fídíò wípé is she still my daughter? I have nothing against any Yoruba person. That's standard. If I'm fighting tí bá ń jà pé ká gba Yorùbá nation sílẹ̀ mo ṣe lè wá máa bá Yorùbá person kan jà mi ò bá Onítìrí jà o rárá èmi àtọ bàbá àtọmọ náà ni wá. But àwọn tó believe wípé iṣẹ́ tiwọn ni láti máa explore division, separation, contest, conflict. Àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé rather than contribute to the struggle, they are always going around exploring, finding out about conflict and so on. They are free to do so, but they will never get me into such a thing. They will never get me, for instance, to come into the public and begin to say something negative about any Yoruba person. Lie. I will never do that.
So bí ọ̀rọ̀ tí ẹ ṣe jẹ́ nìyẹn. In her own good time, she will come out openly and make an open contribution to the struggle. Gbogbo wa à ń dúró de, that's all. Èmi bàbá ẹ̀ ń dúró de every minute. Bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ ẹfẹnubá ọ̀rọ̀ fún kì í ṣe fọ́ǹdò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ onítìrí ọ̀rọ̀ pé òmìnira fọ́ǹdù kankan. Oh, not at all. Òun kọ́ ló dá òmìnira fọ́ǹdù sílẹ̀. It's just that àwọn ọmọ tó dá sílẹ̀ because mo ti sọ pé kán lọ work with her so it look like it no but ìgbà tó dẹ̀ ti di wípé àwọn kan sọ pé torí kan má bàa sanwó sí Yorùbá National Fund ni a ṣe lọ dá òmìnira sílẹ̀ àwọn ọmọ ẹ̀dẹ̀ wa bá mi wípé bàbá we are embarrassed because I will create òmìnira fund láti cause a disruption or distraction for the Yoruba nation. So what do you suggest we do? Money me ogun. Okay, we are planning, we think we should close it down. Fine. If that's what you want to do, fine. Then they came back to me a few days later, they said, we have closed it down. I said, fine. You know, that's my position. That, you know, for step out in the first place to create the fund. And when they find that the fund is becoming a distraction, a disruption, they close it down. The matter is over, as far as I'm concerned. So, Òmìnira Fund at all. The Òmìnira Fund is not a factor at all. Ṣeun bàbá olóyè Adéyẹmọ ẹ ṣì wà lórí ẹsẹ̀ yín ká ṣe pépèpé bí àwọn bàbá aṣọ̀nà ká jẹ́ kí bàbá tètè lọ sùn. Bàbá mo kí i lẹ́ẹ̀kan sí bàbá ẹ kú àgbà o yọmọ ju iṣẹ́ o ẹ sì kú sùúrù o ẹ kú iṣẹ́. Ìbéèrè tí mo ní méjì ni ẹ jẹ́ n sáré gbé wá lọ́kọ̀ọ̀kan. Wọ́n ní ohun tí a bá fi pamọ́, ẹ̀yin bàbá wa náà ló máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní tá a bá fi pamọ́ ló máa ń níyì. Láìpẹ́ yìí ẹ gbé fọ́nrán kan jáde lórí agbágbé tí ẹ fi ń sọ wípé Sunday Igboho pé yóò gbégún jáde. Àbí bò láṣẹ wa wí nígbè yẹn gbégún jáde náà ni. Èmi wò pé bàbá ṣé kìí ṣe wípé èèyàn ti tú rẹ̀ síta ní ọ̀rọ̀ eléyìí. Mo sì kí náà pé ẹ kú wàhálà lórí Sunday Igboho yẹn gan ló yẹ fi bẹ̀rẹ̀. Wọ́n gbà tẹ́ tún gbé fọ́nrán jáde láìpẹ́ yìí. Àwọn tí ó jẹ́ wípé inú wọn ò dùn sí kinní yìí gan. Ṣé ẹ rò pé wọn ó ti dè púpọ̀ tí ó dè bí ìgbèkú fẹ́ jáde inú hò fún Sunday Igboho? Ṣe rí àti Sunday Igboho àti Banji Akintoye o àti Barrister Ogedengbe o àti ẹnìkan ló mọ politics náà ṣe díẹ̀. Well, but he's one of us. He's right in the heart of the struggle. Yẹn Ìbà Gani Adams. Ó wà nílé ó gbọ́dọ̀ mọ bá ṣe ibi tí wọ́n fẹsẹ̀ bá ibi tí èèyàn gbọ́dọ̀ fẹsẹ̀ bá. Ó wà nílé, so he's being very careful. But he's as loyal to the struggle as the rest of us. So gbogbo wa náà ló wà in danger. Gbogbo wa ní kò sẹ́ni kankan tí àti Sunday o àti èmi o àti Ayílógé o àti Adéníran o àti Gani Adams o àti we are all in the danger. The Fulani have no means of livelihood other than Nigeria. They are not farmers. They are not artisans. They are not traders. They are not anything. They are not productive in any way. They are people who live on politics. And especially the Yoruba Southwest is the meaning of that politics. So because that is the pillar of the economy of Nigeria.
táwọn abẹ́tẹ́ anybody bá rò pé wọ́n máa fún wa láyè pé ká lọ wọ́ọ́rọ́wọ́ ń tanra ẹ̀jẹ̀ ni they will fight but they are losing already and they will lose. We Yoruba are in this to win. I repeat, we Yoruba are in this struggle to win. That's it. Pé ká fi ọkàn balẹ̀ pé mímí kan ò ní mí ọmọ yín Sunday Igboho ń tí ẹ̀ ń sọnù bàbá àti gbogbo yín náà pé mímí kan ò ní mí. Àtẹ̀yìn gan. Ẹ ṣé ọmọ mi, God bless you. Ó dáa. Ìbéèrè kan ó kẹyọ kan ẹ dákun. Bàbá ẹ ń ṣe gan tó pọ̀ fún gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run ó fún iṣẹ́ ẹ̀ ní jẹ̀bi. Àmín àmín. Àwọn nǹkan kan máa ń bẹ tó jẹ́ pé tírú wa bá gbọ́ àwò pé báwo ni wọ́n ṣe fẹ́ mọ ọba orúkọ bàbá àgbàlagbà jẹ́ bàbá tí ò sùn tí ò wo. Kí ni bàbá wa fẹ́ lè sọ pé wọ́n fẹ́ gbà? Àwọn kan wọ́n ń gbé nǹkan jáde tó dàbí pé bí ò ṣe mímọ̀ bẹ́ẹ̀ ti mọ̀ bí ò ṣe dùn mẹ́yìn inú ni ò dùn máwa náà nù. Ẹnìkan jò ní ló gbé kan jáde pé owó ni bàbá mọ̀. Bàbá wa. Today in Yoruba land, nǹkan tí èèyàn fi ń bá ọ̀rẹ́ ẹni tí inú bá ń bíjà tí inú bá ń bí ẹ sí ọ̀rẹ́ ẹ̀ nǹkan tó máa fi bàjà ni pé kó sọ pé ó jí owó àbí ó ti lọ gbowó lọ́wọ́ èèyàn kan lọ́wọ́ àwọn tó lówó kan bíi federal government àbí irú Tinubu nǹkan kan. That is it. It is the standard thing. There is no truth in it. Lẹ́nu ọjọ́ mẹ́ta kan lára àwọn èèyàn wa tí ń gbé sí another member of our organization ó bẹ̀rẹ̀ sí kọkànlẹ́ jáde ńláńláńláńlá. Ìgbà tí mo wá dáhùn wípé gbọ́ alàgbà farabalẹ̀ bó lówó owó tó ń sọ wọ̀nyí bó ló wà. Àwa tá a wà ní exile, we are living the typical exile. Sometimes àríjẹ, sometimes àríjẹ, sometimes àmọ́bí tá a ti máa róúnjẹ ọ̀la. And so, and we go on and we bear it. Àwọn ọ̀dẹ̀ wa sọ pé èèyàn kan lára wa lówó ìyàwó ẹ̀ ti dá ṣọ́ọ̀bù sílẹ̀ ibo ni owó náà wà bó ni ṣọ́ọ̀bù náà wà. Irọ́ ni gbogbo ẹ̀ pátápátá. Tẹ́ ẹ bá ti gbọ́ any Yorùbá man today tó bá ń sọ pé another Yorùbá man ti gbowó ó ti kówó jọ ṣe kí ni ẹ má rẹ́rìn ẹ má dá lóhùn. As far as I'm concerned, I don't let it bother me. I just shake it off. I just sometimes mi ò kì í fẹ́ kà sí mi torí àwọn ọmọdé ló máa gbé wá bàbá ìwé nǹkan dé lágbájá kan máa ẹ lọ kà á àti ẹ bá fẹ́ sunkún ẹ lọ sunkún sí ọ̀dọ̀ yín lọ́wọ́ ẹ má wá gbé hàn mí. I am not it does not touch me. There is no need for somebody to be sorry for me because I don't feel it at all. It is the standard method of fighting now. Accusing one another of money and so on. That's all. Torí wọ́n ṣẹ́rí gbà mí bàbá ṣẹ́rí gbà mí wọ́n sọ wá ní owó diaspora bàbá náà owó dọ́là bàbá náà. Owó dọ́là mo náà mo ń gba pension abroad. My pension comes in dollars. So nǹkan tí mo ná náà nìyẹn they are right owó dọ́là náà mo náà. Kì í ṣowó diaspora kì í ṣowó àwọn ọmọ wa diaspora ṣá o. Àwọn ọmọ mi they are abroad in London and so owó diaspora ni mo náà àwọn náà they love me so much they won't let their father suffer. You know. So on a regular basis ni family mi support mi. Yeah, so owó ara mi tí mo kún lápò ara mi. Move away from these petty questions, please. It's irrelevant. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹni ìwọ̀fà lẹ́nu ẹ má ẹni tó béèrè question tá a ti jẹ́ wọn ó wọlé wọn láǹfààní bàbá ò sì sọ pé àwọn ò dáhùn ẹ ṣe olóyè Adéyẹmọ ṣe ti fúlẹ̀. Mo ti fúlẹ̀ mo kí bàbá wọn kú iṣẹ́ gan ni. Olóyè. Ẹ ṣé mo dúpẹ́ ẹ dákun. Olóòtú ṣe mọ̀ pé ìbéèrè mi ò tí ì parí ẹ̀. Ẹ tí ì parí ẹ̀ mo máa pè yín. Atọ́kùn ìpàdé aago 10 ti kọjá o. Àwọn dókítà mi sọ pé kí n má máa kọjá aago 10 kí n tó lọ sórí bẹ́ẹ̀dì.
aago mẹ́wàá àbọ̀ ti lù exactly now and I must go to bed. Ó ti yẹ kí n ti sọ̀rọ̀ bàbá, ẹ má bínú. I cannot answer any more questions. I cannot answer any more ibi tí questions. bàbá sọ pé àwọn máa fi tì sí ibẹ̀ náà la máa fi tì sí. Adúpẹ́ ó kàn dùn mí kan nínú àwọn amòye wa tí wọn ò ráyè sọ̀rọ̀ látàárọ̀ mi ò mọ̀ bóyá bàbá lè gbà wọ́n níṣẹ́jú méjì olóyè Bankole Thomas láti Ògbómọ̀ṣọ́. ṣebí ẹ sọ pé Túndé Aliyu wà ń bẹ̀. Àwọn náà wà ń bẹ̀. Ẹ láyè kó béèrè question ni. Màá fún wọn láyè ṣé mo lè mú àwọn méjèèjì ní títẹ̀ ń tẹ̀lé káwá jẹ́ kẹ́ ẹ máa lọ. All right. Okay. Alàgbà Bankole ẹ má bínú nígbà tí mo ti ń pe àwọn amòye ló ti yẹ kí n pè yín mo rò pé ẹ máa ń lo má darí kan ibi tó ṣiṣẹ́ sínú ẹ̀ ń ṣọlẹ̀. Ẹ ṣé púpọ̀ olóòtú bàbá mo kí yín o mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Mo dúpẹ́. Mo nífẹ̀ẹ́ àwọn ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé. Canada ń bí lèmi náà wà a sì ń bá ń gbọ́ bó bẹ́ ṣe ń lọ làwọn náà ń tẹ̀lé yín. Thank you, mo dúpẹ́. Ìpàdé ọjọ́ ìní yìí ibi tó dùn mọ́ mi sí dé mi ò ní béèrè tó bẹ́ẹ̀ débi pé kí n kọ́mẹ́ǹdì bàbá fún ohun gbogbo tó ti ṣẹlẹ̀. Ẹ dákun ta ló ń sọ̀rọ̀ yẹn kúrò lórí aago ẹjọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe tabatẹ̀ nípàdé òní pé kò lọ bó ṣe yẹ kó lọ ṣùgbọ́n nǹkan kan tá a achieve bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ tí bàbá akọgun Tọ́ládé ní ìtàn sọ pẹ̀lú bí ẹ̀yin náà ṣe dá èsì padà ó dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ wa nù ilé yìí torí ohun tá à ń fẹ́ nìyí kí àwọn àgbààgbà wa kán jọ máa ṣiṣẹ́ pọ̀ kán máa ríra wọn lójú kán máa rẹ́rìn síra wọn ó dùn mọ́ wa lọ́pọ̀lọpọ̀ bàbá ẹ ṣeun gan mo kí bàbá Akintoye ẹ ṣe púpọ̀ mo dẹ̀ kí bàbá Tọ́ládé nìyí náà ẹ ṣeun ẹ kú àgbà Ọlọ́run Olódùmarè á nífẹ̀ẹ́ yín méjèèjì. Bàbá àwọn tí mo fẹ́ sọ ni pé àwọn YSDM ó yẹ ká máa gbúrò wọn ju bá ṣe ń gbúrò wọn lọ mo ti gbúrò wọn lẹ́ẹ̀mejì ní ọ̀sẹ̀ tó kọjá yìí lórí newspaper ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ọgbọ́n tẹ́ bá lè dá ó yẹ kán lè máa polongo nǹkan tó ń ṣe ju bó ṣe ń ṣe yìí lọ a ní láti máa gbọ́ látọ̀dọ̀ wọn ẹ jọ̀ọ́ ẹ bá wa kẹ́sẹ̀ sí ẹ ṣeun bàbá ẹ ṣeun tẹ́wá ẹ ṣeun gbogbo nǹkan tẹ́ ti bá wa sọ ẹ ṣe mi nífẹ̀ẹ́. Bàbá Aliu bàbá fẹ́ gbóhùn yín o bàbá Aliu bàbá fẹ́ gbóhùn yín. Ẹ ṣeun mà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní opportunity fún ètò tá a gbé kalẹ̀ mo kí yín o mo wá kí àwọn bàbá wa mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín àti àwọn bàbá wa kejì náà mo kí yín o Ọlọ́run jẹ́ ká ẹ pẹ́ fún wa o tí mo kàn fẹ́ sọ kò ní tayọ pé ní lórí ọ̀rọ̀ awareness ni ipe ni à ń fi àwọn elite wa lẹ̀ àwọn elite tí mo ń refer sí gbogbo irú àwọn bíi engineers wa irú àwọn chartered accountant àwọn lawyers gbogbo irú àwọn èèyàn ló yẹ ká gbé kíní ìdọ́dọ̀ wọn torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn kò tí ì yé wọn rárá kì í yé wọn tẹ́bárẹ́ lómi tó bá sọ ló máa wò pé professor lẹni yìí báwo ló ṣe ń sọ báyìí nígbà tí odidi professor bá ń sọ wípé ní níbo lẹ fẹ́ kí Ìgbò lọ tẹ́ bá gba Yorùbá nation níbo lẹ fẹ́ kókó lọ níbo lẹ fẹ́ kí Dangote lọ Yorùbá tó lọ fẹ́ Fúlàní ńkọ́ so gbogbo irú àwọn kìíní yìí ni ètò rẹ̀ sì ti wà ńlẹ̀ tó wà ń bi question and answer tá a sí so àwọn mìíràn wà ń bi Yorùbá Nation Gazette àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn wà ń fi àsìkò yìí bẹ̀ yín pé ní ẹ dákun ẹ bá wa bá àwọn YSDM sọ̀rọ̀ pé ní kán jẹ́ ká jọ ṣe kìíní yìí so that ó máa fi rinlẹ̀ dáadáa torí ọ̀pọ̀lọpọ̀ ètí ìgbàgbọ́ yé even fídíò kan bẹ tẹ́nìkan jù sí mi lónìí àfa Abdulhakeem tọmọ wé láwa ni ẹ tọmọ sábà ṣe wàásù gidi gan torí mo send kíní ẹ lọ sí wọn ní Òṣogbo wọn wá pè mí wọn wá ń ṣàlàyé fún mi pé àwọn Islamic àwọn youth of kíníkà Islamic something dé ẹgbẹ́ àwọn ti mùsùlùmí ni dé àwọn náà sara wọn jọ ní Ìbàdàn wọn lọ sí meeting wọn ní ètò Yorùbá Nation tó ń gbé kalẹ̀ yìí ètò àwọn kìrìsìtẹ́nì ní ètò agenda kìrìsìtẹ́nì ní ẹ̀rí báyẹn àbí ń sọ wípé ní kíní yìí ó yẹ kí kájọ ká tẹ kíní dáadáa kó rìn káàkiri pẹ̀lú lẹ́tà kí lẹ́tà tó wá tẹ̀lé ẹ ṣeun ẹ má bínú pé mo gbàsíkò yín o ẹ ṣeun bàbá o mo kí n púpọ̀ o ẹ ṣeun. ẹ ṣeun so
anágbàrá anágboro. Ẹ jọ̀ọ́ mọ́ mi ẹ jẹ́ kí n béèrè béèrè ẹ jọ̀ọ́. Ẹ lè béèrè béèrè kankan mọ́. Bàbá láti máa lọ sí it's too late. It's too late. Lè béèrè béèrè. Èmi ni jánítọ̀ tẹ́tẹ́lẹ̀ mi gan ni Ọlọ́run má jẹ́ kán sáàkì mi níta wáyé. Okay. Ẹnìkan ní pírẹsẹ́ńtà Ọ̀túnba Hussein ẹ dákun ẹ jẹ́ n ṣàlàyé fún wọn kí n fẹnu ara mi sọ. Gbogbo wa ní Ṣòwògùn bẹ́jà bá sọ lódò àmọ̀ye tó gbogbo wa náà là á dàgbà a sì fẹ́ fi àgbà wọlé. Nǹkan tí bàbá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nù mi ò mọ iye mélòó nínú wa tí wọ́n lè ṣe. Ìbéèrè tí ẹ bá béèrè lónìí yóò wáyé níjọ́ míì. Ọlọ́run ní pa wá, Ọlọ́run ní fi àárẹ̀ ṣe bàbá ní àṣẹ Ọlọ́run. Àjíǹde ara yóò máa jẹ́ fún wọn. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n máa fi dúpẹ́ lọ́wọ́ bàbá lórúkọ ẹgbàágbèje gbogbo àwọn èèyàn wa tí wọ́n máa ń wá sórí Yorùbá Gbòde ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Wọ́n pọ̀ bíi bàbèṣùá. Àmọ́ tó ṣe àwọn ẹlẹ́rọ wa owó ẹgbẹ̀rún lásán orí wọn sì yí wọ́n ní 100 ni ó wọlé. So báwọn kan ṣe ń wọlé làwọn kan ń jáde. Ṣùgbọ́n èrò pọ̀ tí wọ́n wá pàdé yín bàbá. Mo dúpẹ́ púpọ̀ wípé bó tiẹ̀ jẹ́ pé ìbẹ̀rẹ̀ rẹ̀ ó rọ̀fù díẹ̀ ẹ wá ṣe ní ẹ̀kọ́ tí ò léwé ó ní àgbà máa ń gbà torí tí wọ́n bá gbé oúnjẹ sílẹ̀ wọ́n á ní ṣe bẹ́yìn làgbà. Inú mi dùn pé ẹ ṣe sùúrù ẹ bá wa yanjú gbogbo ẹ̀. Ọlọ́run sì ní pé kí òye ó yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí òye tí a bá rí ẹnìkan tó ní nǹkan kan tàbí ìkejì tí ó fi bínú nítorí bí ẹlòmíín ṣe ń sọ ẹ má bínú. Bọ́lọ̀ ń ṣe dá gbogbo wa ó dá wa yàtọ̀. Bàbá mo dúpẹ́ púpọ̀. Ẹ dágbére fún àwọn ọmọ yín torí mo mọ̀ pé ó yẹ ká ẹ máa yọjú sí Yorùbá Gbòde jù báyìí lọ. Gbogbo ohun tí a mọ̀ tá a fẹ́ gbọ́ lẹ́nu yín ẹlòmíì ò lè sọ. Wọn ò ní fẹ́ lòmíì ṣe yín o. Ẹ jẹ́ kí a máa rí yín lóòrèkóòrè. Ẹ dágbére fún àwọn ọmọ yín. Ẹ ṣé Ṣọlá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún program alẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ mi fún gbogbo iṣẹ́ tó ń ṣe fún Yorùbá. Ọlọ́run á fi ẹ̀san dáadáa fún ẹwà àtọmọ ẹ̀. Mo dúpẹ́ o. Ẹ̀yin gbogbo ẹ̀gbọ́n mi àbúrò mi tẹ́ wà ńbẹ̀. Gbogbo yín náà ni mo máa ń pè ní bàbá. Àwọn ọmọ kan béèrè lọ́wọ́ wọn pé bàbá tá a bá fò níyẹn ní àpẹẹrẹ bàbá mi pé mo fẹ́ kẹ́ di bàbá ni ó wù mí kẹ́ di bàbá. Àdúrà mo fi ń gbà fún yín. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí àdúrà náà kó mọ́ gbogbo yín o. I love the whole Yoruba nation without any exception. Nothing will content me more than the whole of the Yoruba nation. Section and so on. Even people who are contesting election, running around with politicians today, I still regard them as valuable members of our society. Tó bá yá, Ọlọ́run á fi iyè sí ọkàn wọn kan recognize wípé they are running around with in Nigerian politics is hurting their own people. One more it is hurting their own people. And they will come back to the reality of life. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Chief Tọ́lá Adéníyì. Pẹ̀lẹ́ o. Ìdájọ́ Odua. Ṣé wọ́n ṣì wà níbí? Okay, you and I at the beginning were the closest. Tí n bá wá sí Ìbàdàn ilé ẹ̀ ni mò ń dé sí. Tó bá di ní ìdájí ó mọ̀ pé mo tètè máa ń jí àmàlà ráìsà. Màá ti jí ní nǹkan bíi 4. Ìwọ náà wàá make a habit pé tí n bá ti wà lẹ́ ìwọ náà wàá jí ní nǹkan bíi 5 wàá lọ ṣe tíì fún mi. Àwa jókòó àmà máa sọ̀rọ̀ tí ilẹ̀ máa fi mọ́. That is it. Ìwé tí mò ń kọ ń gbà yẹn is ready now. It's out now. I started to write this book about the Yoruba people in 2012. Only mo fẹ́ fi hàn gbogbo yín báyìí is now here. Here is the advanced copy that I got from the publishers today. The title, The Yoruba People, Profile of the Foremost Black Nation. Profile of the Foremost Black Nation. The Yoruba People, colon, Profile of the Foremost Black Nation.
I started by just wanted to write an introduction to the Yoruba nation. But it got longer and longer and deeper until it ended up in almost 900 pages. It's a big book, bigger and more profound than my history of the Yoruba people. It is out now. Situation we don't have the luxury for that kind of thing. But very soon the publishers will find their own way of publicizing, selling it. I thank you all. See that I am a Yoruba man. We are very thoroughly democratic people. What is needed is to have our country and to inculcate that democracy, those profound democracy, into our institutions. And we will go on and build one of the best nations in the world. I never get discouraged about the Yoruba people, never. I don't consider it a very important thing. No, I don't. I don't pay attention to it at all. I keep rigidly to the central message that God has put in my heart. Go and liberate your people. If you don't liberate them now, they will perish. The Yoruba nation can perish the way the Fulani are planning things. They have asked the international terrorist organization to come into Yoruba land. ISIS announced last week or 2 weeks ago that they're already in Yoruba land and there is nothing we can do about it. They want to create a situation in which Fulani will go around killing people at will in villages, in towns, in the marketplaces of Yoruba land, and we will not be able to do anything about it. They want to disrupt the Yoruba nation completely. And if possible, according to some of them, exterminate the Yoruba nation. But it's not going to happen. So, we have a task to do. And the task is the Yoruba nation. The individual's self is not important. Let us join hands together and fight for the liberation of our country. And let us put petty things away. That's common. That's a minor little thing. That's not the big thing. The big thing is, how do we get stronger? How do we hold together? How do we liberate our nation? How do we set up our country? How do we organize our country so that it begins to perform to the best of capability? Those are the questions. God bless you. Ẹ ṣeun bàbá kẹpẹ́ fún wa àjíǹde ara yóò máa jẹ́ lórúkọ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá tí wọ́n ń gbóhùn yìí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá, àjíǹde ara ó máa jẹ́ yín. Pẹ́pẹ́ báyìí ni owú ṣarọ́ láṣẹ Ọlọ́run. Ilẹ̀ iṣẹ́ àìsàn kókó báyìí láàbògùn lágbẹ̀dẹ. Ẹ ṣeun àdúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn amòye Yorùbá o. Bàbá Adéníran Adébóyè láti ọdún mẹ́ta àwọn òní Sunday wọ́n yẹ wọ́n gbò. Olóòtú nígbà tí bàbá bá lọ tán mo ní round up comment. Okay. Ṣé lórí Yorùbá Gbòde? Yes. Àbí? Lórí Yorùbá Gbòde. Ẹ ṣeun. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ alàgbà tó tí wọ́n ṣe okùnfà bàbá tó jẹ́ kí ó rọrùn fún wa. Àwọn náà ni Ọ̀túnba Ozen. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin nìkan kọ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Oyèfúlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ fún àtìlẹ́yìn. Wọn ò yẹ wọn ò gbò lórí kínní. Ibi ìbàyìí ní ṣọ́ọ̀ṣì tiwọn ní gbogbo ọjọ́ Sunday àtàwọn náà àti gbogbo wọn. Orí Yorùbá Gbòde ni wọ́n ti ṣèjọsìn. Nígbà mo tiẹ̀ wá ń béèrè wọ́n ní ṣé kí n sọ Dr. Oyèfúlẹ̀? Ẹ sọ. Mo ní ó dàbí ẹni pé owó gbá olódìjà lẹ́yìn ṣọ́ọ̀ṣì
ẹni kí Jésù ò mú ẹyọ kan kẹ́yìn ò mú mẹ́sàn-án wọ́n bá lé yín kò ní ṣọ́ọ̀ṣì. bẹ́ẹ̀ ni. ọ̀dà ẹjẹ́ àwọn ìṣèpàdé ọ̀sẹ̀ méjì ní gbogbo ọjọ́ ìsinmi tá a bá ti parí Yorùbá Gbòde ṣùgbọ́n kápá wẹ̀wàtì iṣẹ́ yín jọ mí lójú iṣẹ́ yín wú mi lórí akitiyan yín àti ìfẹ́ yín sí Yorùbá ní orí tẹ́ni tí mo lè fi wé ẹ ṣeun mo dúpẹ́ pẹ́ òkun ẹ̀yin kò yẹ kó gbò ọ̀gá mi pàtàkì ẹ̀yin ló yẹ kí n kọ́kọ́ dárúkọ ẹ kú àtàárọ̀ ẹ gbìyànjú ẹ fa ọmọ yọ ẹ rí bẹ́ẹ̀ tí kọ́ wa náà la ṣe ń ṣe iṣẹ́ tẹ́ fi wá lọ́wọ́ ẹ kú iṣẹ́ o ẹ mọ̀ mọ̀ ṣe o àṣẹ ẹ kú iṣẹ́ ẹ mọ̀ mọ̀ ṣe o. ẹ ṣeun adúpẹ́ kò ní rẹ̀ yín láṣẹ Olúwa a ní tẹnugbó lọ bí ọwọ́ mo dúpẹ́ lọ́wọ́ bàbá Bánkọ́lé mo tún wá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi ẹ̀gbọ́n mi pàtàkì bàbá Tọ́lá Adéníyì mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn ní gbogbo ìgbà tí n bá ti rí wọn lẹ́yìn mi báyìí ọkàn mi á balẹ̀ pé iṣẹ́ àní tí àwọn fi ṣe tí wọ́n bá débi iyì àti ògo tí orúkọ wọn ò bàjẹ́ àwa náà máa jọlá wọn láṣẹ Ọlọ́run àwa náà ò jọ wọn orúkọ wa ò ní bàjẹ́ ẹ wà á dàgbà ẹ gbòó ẹ fi ọwọ́ parí ẹ sì fi irùngbọ̀n jọ òbí àjọdélẹ̀ lérí ni láṣẹ Ọlọ́run àní fi yín pàtàn mo dúpẹ́ púpọ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin yòókù tí ò lè dárúkọ tí yẹ ní gbogbo ọ̀sẹ̀ bàbá kì í sàkígbadé ẹ̀yin náà lọ ṣọ́ọ̀ṣì mọ́ nítorí Yorùbá Gbòde ẹgbẹ̀kan ẹ̀san ń bẹ nínú ṣíṣe dáadáa mo dúpẹ́ lọ́wọ́ yín ọjọ́ Sunday ni ọjọ́ tí gbogbo wa máa ń pàdé bí tó mo dúpẹ́ lọ́wọ́ wọn mi ò wá mọ̀ bóyá bàbá Adébóyè fẹ́ sọ̀rọ̀ ní ìsìn. èmi tí mo wà láti UK ẹ jẹ́ kí n sọ̀rọ̀ John Ojúọlá látàárọ̀ bẹ̀tẹ̀ mo ti fi gbogbo ẹ̀ sílẹ̀. alàgbà Ojúọlá kì í ṣe gbogbo ọjọ́ náà ni àárí kíní yẹn ni. èmi ti fi gbogbo ẹ̀ sílẹ̀ o àǹtí ẹ fi yẹn lẹ̀ o. ẹbí gbogbo gba ọ̀pọ̀lọpọ̀ ni ò lè sọ̀rọ̀ lónìí bó ti rí lónìí nù nǹkan tó gbà nù tá a bá ní ká mọ̀ sọ̀rọ̀ bàbá ò ní. Gbogbo ọjọ́ Sunday lẹ ń darapọ̀ mọ́ wa a mọ̀ yín dáadáa kò sẹ́ni tí ò mọ bàbá Ojúọlá ebá àjọṣe ọjọ́ ìbí yín nígbà tẹ́ pọ́gọ́ta ọdún kí ló tún kù ẹ ṣeun tó bá èmi gan tí mo ní kí kẹ́ ẹ pé bàbá èmi mo ní kẹ́ ẹ pé bàbá lórí gbogbo bàbá náà ń lọ sùn tí wọ́n fẹ́ ṣe báyìí náà mi ò bínú pé bàbá ti lọ. Bàbá máa padà bọ̀. Mo sọ díẹ̀ sí pé kí ẹ lọ pé bàbá. Bàbá Adébóyè. Bàbá tún padà bọ̀. Bàbá ń padà bọ̀ láìpẹ́ yìí. Bàbá Adébóyè. Bó wà bí o. Ojú ọ̀gbàkíṣà ẹ lè sọ̀rọ̀ báyìí. Ẹ ṣeun púpọ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó wá. Ẹ má bínú rárá. Kò sí bá a ṣe lè ṣe tí ó fi jẹ́ pé gbogbo èèyàn ni ó lè sọ nǹkan tó wà lẹ́nu wọn pàápàá nígbà tó jẹ́ pé àgbàlagbà ni Professor Akintoye nǹkan tí dókítà bá sọ fún wọn pé kí wọ́n ṣe wọ́n á ṣe wọ́n láwọn gbọ́dọ̀ lọ sùn. ìdí ẹ̀ tí mo fi ń sọ̀rọ̀ báyìí ò ju pé mo fẹ́ ṣe àlàyé ìṣẹ́jú méjì lórí ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ò tí ì jẹ́ síta tán. Number 1, ọ̀rọ̀ pé ẹgbẹ́ pọ̀ nílẹ̀ Yorùbá tí ń jàjàgbara pé wọn ò rójú ara wọn wọ́n ti yanjú ìyẹn bákan pé àwọn ní kọmitì tí ó ń jíṣẹ́ fún gbogbo ẹgbẹ́ tó sì ń ṣe àlàyé tó sì ṣètò fún wọn. Àpẹẹrẹ ilẹ̀ yìí ìjà táwọn Jews ń jà ní gbogbo àgbáyé láti fẹsẹ̀ rinlẹ̀ kì í ṣẹgbẹ́ ọ̀rọ̀ kan náà ló ń jà fún wọn. Beth Jacob, Jewish Defence League, Anti-Defamation League, ìgbà àwo wọ́n tó mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti di kàláǹgídá to their very existence. Gbogbo àwọn ẹgbẹ́ yẹn ibi tí wọ́n ti yàtọ̀ síra wọn ibi tí wọ́n ti bára wọn sùn tó bá ti dọ̀rọ̀ core existence wọn wọ́n á panupọ̀ wọ́n á dẹ̀ pẹnupọ̀. So ẹ má jẹ́ ká fọ̀rọ̀ pé ẹgbẹ́ pọ̀ nílẹ̀ Yorùbá ká fi kẹ́wọ́. Ìyẹn ní. Number 2,
ó dùn mí tí èmi gan ráàyè béèrè àwọn ìbéèrè tí mo ní tí mo kọ sílẹ̀ kí bàbá tó lọ bọ̀tì kan tí mo rò pé ó lè dọ́dọ̀ wọn látọ̀dọ̀ àwọn tó kù bí yìí ó ní léyìí ìgbà tí àwọn Fúlàní yàtọ̀ sí Haúsá ẹ jẹ́ ká yé lo èdè yẹn nílòkulò Haúsá ló ń jìyà ní northern region Haúsá wà nínú àwọn tó ń jìyà ní northern region Fúlàní nìkan ló ń ṣe ọ̀gá gbogbo wọn ló fìyà jẹ gbogbo wọn so tó bá lè ṣe division nílẹ̀ Yorùbá kó sọ pé nǹkan tí àwọn arábí ṣe o torí kiri ó ní wọ́n ṣe o wọ́n fẹ́ dojú mùsùlùmí gbọ́lẹ̀ tó bá lè gbìyànjú yẹn nílẹ̀ tiwa divide and rule ni wọ́n ń pè é divide and conquer ni wọ́n ń pè é wúkọ́ báwọn wọ̀nyẹn mo ránṣẹ́ sí ìlànà Oòduà pé ó yẹ káwa náà gbìyànjú kì í ṣe pé ká wá agbára fún Yorùbá nìkan but to weaken the Fulani power àwọn Haúsá tí à ń jẹ ní northern region yẹn an enemy of my enemy is my friend kí ló ṣe tá a sùn mọ́ wọn káwọn náà bẹ̀rẹ̀ sí béèrè ẹ̀tọ́ wọn forcefully tó bá bẹ̀rẹ̀ sí ṣe yẹn ìwọ̀nba ni Fúlàní máa rí tiwa ṣe mọ́ kì í ṣe pé wọn ò ní wọ́nà tí wọ́n fi ṣe tiwa o ṣùgbọ́n ìjà wa ní olóríṣi mẹ́sàn-án nǹkan tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ ẹ ṣeun púpọ̀ inú mi dùn ṣe akọgun. Haúsá náà fẹ́ lọ fún referendum bí mo ṣe gbọ́ o. mi ò gbọ́ yé o. àwọn Haúsá náà fẹ́ lọ fún referendum bí mo ṣe gbọ́ wọn làwọn kì í ṣara Fúlàní o. bọ̀ tí ẹ jẹ́ ká túmọ̀ ẹnjìníà ẹ̀ ṣé tí ó bá ní wọn nìkan lójú kọ agbára wọn á pọ̀ tí nǹkan tó bá pín sọ́nà mẹ́ta mẹ́rin ìwọ̀n bá ní wàhálà tọ̀dọ̀ wa máa mọ it's a strategy tó yẹ ká ronú ìjìnlẹ̀ ká lè lò. bẹ́ẹ̀ni sà wọ́n ti bẹ̀rẹ̀ sí ẹnjìníà ẹ̀ sà. olóòtú akọgun fẹ́ sọ̀rọ̀ o. ká ẹ pẹ́ sà. ẹ ọ̀ mú ìtara yín. akọgun ẹ̀ mute. mo kàn fẹ́ fi dá ọ̀jọ̀gbọ́n wa lójú pé iṣẹ́ ń lọ lọ́nà ibẹ̀ ṣe mọ̀ pé wọ́n ní Hausa Christian something sìn wọn ò ní tẹ́lẹ̀ Hausa Christian Freedom something wọ́n ní then a tún ní Hausa Bukoi nationalist movement tá à ń bá wọn ṣiṣẹ́ wọn ò ní yẹn tẹ́lẹ̀ rí. wọ́n kú iṣẹ́. so iṣẹ́ ń lọ wọ́n join ẹgbẹ́ kan tá a pè ní Indigenous Nationalities Restoration Congress wọ́n wà ń bẹ̀ wọ́n lè ṣiṣẹ́ ẹ rí pé ńgbà kan bí ó ti fẹ́ pọ́dún oṣù mẹ́sàn-án sìn tí Haúsá bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ní Katsina Buhari lọ sí Katsina lọ bẹ̀ wọ́n pé kán jọ tó rọ Ọlọ́run kán má pa Fúlàní mọ́ kán jẹ́ kí kán jọ wà ní ìrẹ́pọ̀ so iṣẹ́ ń lọ tó bá gbé wọ́n ń pààyàn ní Haúsá àti Fúlàní lọ́jọ́ ń jà Haúsá ló ní àwọn olólùkọ́ àwọn àgbẹ̀ tó bá gbé wọ́n ń pa farmers kọ́kọ́ àwọn Fúlàní ló ń ṣọṣẹ́ fún wọn àwọn náà dẹ̀ sí tí wọ́n ti ń dá padà fún wọn gan ní big way so ẹ rí i pé ìyà tó ń lọ lọ́dọ̀ wọn gan wọ́n ju ti tó wà sálẹ̀ lọ wà most unsafe lẹ́ni ní Nàìjíríà tó iṣẹ́ ń lọ and divide and rule tẹ́ ń sọ iná iṣẹ́ ń lọ náà lórí ẹ̀ gbogbo àwọn tó tẹ̀ kí ṣe Haúsá tó kì í ṣe Fúlàní tá a kàn máa ń pè gbogbo Haúsá gbogbo àwọn tó wà ní Taraba tó wà ní Benue ní Plateau and so on and so forth gbogbo wọn sì náà ti ní the serious self-realization táwọn náà tó ń ta bíọ́bíọ́ so mo rò pé yẹ kí ọkàn wa balẹ̀ pé iṣẹ́ ń lọ ní assembly ní Kogi tán gbógun ti Dangote tó yẹ pé lóòótọ́ kì í ṣe Fúlàní but Fúlàní ló ṣiṣẹ́ fún ẹ rí i pé inú iṣẹ́ tó ń lọ náà nìyẹn and Dangote náà dẹ̀ mọ̀ pé tóun ò bá ṣọ́ra gbogbo investment lóun nílé kó kàn tán rẹ̀ ni so in a nutshell ká máa fi yí àwọn èèyàn wa pé iṣẹ́ ń lọ ó kò yẹ pé àwa kan wà tó pé iṣẹ́ tó bá ń ṣe a ò fẹ́ polongo ẹ̀ kò ní ìka máa sọ síta and
tó important jù ni pé result ń wá so lágbára Ọlọ́run ọ̀dọ̀ wọ́n gan ní gbogbo ẹ̀ máa ti fọ́ pátápátá tó bá dẹ̀ fọ́ tó fọ́ lójú tó fọ́ nímú òun náà ni àmàdé ilẹ̀ ìlérí like we said kò ní sí pé ẹnìkan máa ta ìjẹ̀sílẹ̀ nígbà tí Yorùbá nation state máa wáyé gbogbo ẹ̀ máa dàrú Nàìjíríà máa fọ́ pátápátá. àwọn ni wọ́n fúnra wọn lóògùn jẹ. àwọn lọ́wọ́ ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ọ̀rẹ́ ẹ̀ ló fi ń lù so. àrígiṣẹ́gi lọ́rọ̀ sọ. ẹ ṣeun alàgbà Michael Awẹ́. mo fẹ́ béèrè kan lọ́wọ́ bàbá Akọgun nígbà nǹkan kan yìí pé wọ́n ní Èkó Sanwó-Olú fẹ́ sáyìn ṣàríà lọ èmi máa ń mọ́nítọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ó bẹ́tà ká tètè mójútó rẹ̀ kí wọ́n má gbé ṣàríà lọ wá sílẹ̀ Yorùbá o. nǹkan tó bá wọn nìkan ṣe gbogbo agídí gbogbo afáàdì tó ń ṣe àti gọ́ọ̀mẹ̀ntì wọn àti Buhari tó ń níbi wọn àti kàlífẹ̀tì fúnra wọn gbogbo ẹ̀ náà máa fọ́ lójú kan gbé nǹkan tó bá wọn òfin tó wùn kan gbé jáde òfin mélòó náà ti ṣe ní Nàìjíríà tẹ́lẹ̀ kankan tẹ̀lé kan ṣe wọ́n ṣe sápò ara wọn ni so kò yẹ kó má bà á lẹ́rù ó kò yẹ pé a ní àwọn ọmọ Yorùbá kan tá a ṣiṣẹ́ lé lórí pé kó rí wọn kó padà sáyé bí ìkan tó ń pè ní Akíntọ́lá ọmọ Ifẹ̀ tó yẹ pé tiẹ̀ fẹ́ burú ju ti Saddam Hussein ó burú ju ti Gumi lọ so a máa rán Odùduwà sí wọn ni a máa là wọn lọ́yẹ̀ pé ibi tó ń lọ pé kò sọ́nà ń bẹ̀ so irú àwọn yẹn la máa ṣiṣẹ́ lé lórí and lágbára Ọlọ́run wọn á kúrò ní àpọ̀n tí ó yọ gbogbo àwọn Yorùbá tó ń ta ara wọn torí ipò tó ń fi wọn sí tó ń sọ̀rọ̀ àwọn di ẹrú fún Fúlàní. ẹ ṣeun alàgbà Michael Awẹ́. ẹ kú pàdé o. bàbá lè fẹ́ bi lọ́rọ̀. ẹjọ mo fẹ́ béèrè ni. ẹ béèrè. yà gẹ́gẹ́ bí alàgbà wa ṣe sọ iṣẹ́ ń lọ now time tí a wà nísìn àsìkò tá a ní kò pọ̀ 2023 ó dé tán nísìn ṣùgbọ́n iṣẹ́ lọ là ń gbọ́ káàkiri gbogbo nǹkan tí àwọn ọmọ èèyàn sọ káàkiri nísìn ojú wọn ti wà lọ́nà kí ni iṣẹ́ ń lọ tá à ń gbọ́ ìdàkọ̀ ń gbọ́ káàkiri iṣẹ́ ń lọ gbogbo wa kò sí anybody tó dàbẹ̀ pé nísìn agbọ́dọ̀ kò máa sọ̀rọ̀ pé iṣẹ́ ń lọ láàbẹ̀ rí nǹkan tó ń lọ àti àwọn wá sílẹ̀ yẹn a lè rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ tí ó dàbẹ̀ pé àríbi tá à ń lọ àsìkò dẹ̀ sí ṣe nídìí 2023 gẹ́gẹ́ mo ṣe sọ tẹ́lẹ̀ ó ti fẹ́ẹ̀ dé ìgbà tí a bá wọnú election time ṣé ìgbà yẹn níṣẹ́ ìṣẹ́ máa jáde àti wọ́n ti báwo. láàní dìbò wọ́n ní ẹ fọkàn balẹ̀ wọ́n ní kò sí bò wọ́n ní kò sí bò kankan pé ṣe ń lọ lórí ẹ̀ àti ní pé kí wọ́n ní kò ní síbò nígbà tí Èkìtì ìbò tẹ̀ wáyé tọpara wọn ní Sokoto ní Zamfara ní kìnní ṣó ti ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀ ní ṣó wà tẹ́lẹ̀ ní àbẹ̀rù pé iṣẹ́ tí wọ́n kàn ń ṣe iṣẹ́ ìdílé ṣe gbogbo nǹkan tẹ́ ń rí ní òkè ọ̀yà kí pé kàn déédéé ń ṣẹlẹ̀ àwọn kan wà ń diẹ tó bá ní iṣẹ́ ń lọ wọ́n ní ká má kánjú. tọ́ba ní tí ò bá síbò iṣẹ́ ń lọ kí ni ókè ẹ sọ àpẹẹrẹ tẹ fẹ́ kẹ tó mọ̀ pé kẹ láti sọ pé tẹ fi máa sọ pé iṣẹ́ ń lọ ẹ sọ ọkọ tẹ fẹ́. kí ni nǹkan tẹ fẹ́ rí tẹ́tù tẹ fẹ́ rí lójú títì pé iṣẹ́ ń lọ pé tẹ bá rí ilé máa pé iṣẹ́ ń lọ. nǹkan tá a fẹ́ rí ni pé kí ni nǹkan tí a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé pé àsìkò kan báyìí ni ilé ìta máa ṣe pé ókè o títí di oṣù tó ń bọ̀ títí di oṣù méjì títí di kínní torí àwọn èèyàn ti gbẹ́kẹ̀lé pé. wọ́n ní ẹgbọ́n tí bàbá sọ lónìí pé a rí nǹkan kan tó máa ṣẹlẹ̀
kó tó di òpin ọdún yìí àtànàmánà kò tó àtònímọ́nì ètò àti ń bá bọ̀ ẹ jẹ́ á máa bá bọ̀ ẹni tó bá lọ ló bá kú. ní àfikún strategy tí wà kì í ṣe pé ká máa sọ pé ká máa dá àkókò Ọlọ́run nìkan ló ní àsìkò àwọn tó ń dá àkókò fún yín láti ìbẹ̀rẹ̀ wa náà jẹ́ káwọn èèyàn kẹ́mi sókè àwa ò dá àkókò fún yàn kankan Ọlọ́run ló ní àkókò Ọlọ́run ló ní àsìkò ẹ̀dá kankan láyé kò lè sọ pé ilẹ̀ báyìí nílẹ̀ máa mọ́ sí àwa tá à ń sọ̀rọ̀ yìí ẹni tó máa jí láàárọ̀ lánàá wa kò mọ̀ so ká máa kò sí pé ká máa sọ pé tó bá di December o tó bá di June o nǹkan báyìí máa ṣẹlẹ̀. kọ́tà mọ̀ pé iṣẹ́ ń lọ a ò dẹ̀ fẹ́ heighten expectation àwọn èèyàn torí nǹkan àti mú nǹkan ṣe kò sí lọ́wọ́ ẹ̀dá Ọlọ́run ló ní àṣeyọrí tí ẹ̀dá ni pé à ń prepare à ń ṣiṣẹ́ à ń làágùn bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ kó jẹ́ bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ Ọlọ́run nìkan ló lè sọ Ọlọ́run nìkan náà ló sì ní àsìkò. wàhálà ní tàgbẹ́ Ọlọ́run ní jẹ́ kí iṣu ó ta. bí oníkálukú ṣe ń sọ̀rọ̀ náà ni gbogbo wa ládẹ̀ ń fi etí ń gbọ́ à ń gbọ́ bó oníkálukú ṣe ń sọ̀rọ̀ sí ṣùgbọ́n ó dàbẹ̀ pé gbogbo nǹkan tó oníkálukú ń sọ wọ́n kàn ń takora wọn ni especially gbogbo àwọn tó ń bá bàbá ṣiṣẹ́ àwọn tó ń wá láti bẹ̀ tàdé ń gbọ́ gbogbo oríṣiríṣi nǹkan tó ń sọ síta tí ò dẹ̀ yẹ kó máa jáde bẹ́ẹ̀ torí mo wọ́ọ̀jì àwọn program bíi méjì kan táwọn bàbá kan wá sọ̀rọ̀ in fact with ọjọ́ orí mi yìí mo kàn ń wọ́ndà pé báwo ni àwọn tó jẹ́ pé ó ń bá bàbá ṣiṣẹ́ báwo ni wọ́n ṣe lè máa sọ gbogbo nǹkan tó ń sọ jáde lẹ́nu ṣé wọ́n rò pé inú àwọn ọmọ. bàbá tí ẹ jẹ́ ká fi ọ̀bẹ bọ ibẹ̀ èkìní bàbá ò sì ń bí wọ́n ti sọ ìwọ̀nba tí wọ́n lè sọ lára tí bàbá dẹ̀ sọ ni pé kò sí ibi tí ìdìjàgbara ó wà tí ò ní sí èdè àìyedè nítorí wípé n tó wà níbi ọ̀rọ̀ òṣèlú òun kọ́ ló wà níbi ìjìjàgbara wọ́n ní ká má já kàmùnà kí a fọkàn balẹ̀ ká dúró ká máa wò so ẹ jẹ́ ká ní sùúrù torí pé òní la rí ẹlẹ́dàá ló mọ ọ̀la àdúrà ni a máa gbà ibi tí ó máa dé dúró sí tó máa fi wá lọ́kàn balẹ̀ Ọlọ́run bá wa gbé débẹ̀ kò sí ń tà lè ṣe ju pé ká dúró náà lọ ká ní sùúrù torí nǹkan tó bá ti ṣàgbà èèyàn máa ń rọra jókòó náà ni ẹ ṣeun àdúpẹ́. Dr. Ọláyínká Àgbètúyì wọ́n náwó wọn sókè o. ẹ tí ì pè mí o ṣé torí pé mi í sọmọ gbọ̀ngàn kò dáa o. ọmọ gbọ̀ngàn gbogbo wa. alàgbà Àgbètúyì ọ̀jọ̀gbọ́n láti London ẹ túra yín lẹ̀. mo ti túra mi lẹ̀ tẹ́lẹ̀ ẹ ṣe olóòtú ṣé ń gbọ́ mi. à ń gbọ́ yín. Ìbéèrè tí mo fẹ́ béèrè ó jọ mọ́ ohun tí akọgun Tọ́lá Adéníyì sọ òun ni pé ìbò lè má wà tí ò bá sí ìbò ní abẹ́ agbára ṣàràṣeṣà emergency powers ǹjẹ́ Buhari ò ní wá lẹ́tọ̀ọ́ láti sọ pé òun ń jọba lọ títí ni torí pé ìlú ò lè wà láìló lórí yẹn ni mo fẹ́ kán bá mi fọ sí pé ǹjẹ́ kò ní dára kó jẹ́ pé a jẹ́ kí gbogbo nǹkan ìbò lọ bó ti ní kí ìlú kó lè tùbà kó lè tùyẹ. ẹ ṣé. ẹ ṣé púpọ̀ ọ̀rọ̀ pé kí ìbò wáyé àbí kó má wáyé ìgbà tí Buhari lọ pàdé olóburúkú tó wá láti Turkey tó pèrè ní prime minister Britain ọmọ Turkey kí ló lóun jẹ́ Boris Johnson tó jẹ́ pé Turkey ló ti wá ìrandíran yẹn ti wá ibẹ̀ náà ti fún ní Boris Johnson ló sọ fún pé kàn rí pé kò sí election and that a lè lo agbára pé kó máa continue lọ nínú yẹn náà ni Bakindo tó lóun OPEC tó lóun ti mú lọ láàrin bí oṣù méjì sẹ́yìn ìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní kó nǹkan ìjà wá tọ́kù sí Maiduguri ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé election wá kó wáyé tán rò pé wọ́n máa fi àwọn terrorists wọ́n máa fi cause confusion tó máa sọ pé okay o because there is no security in that kind of election wọ́n máa sọ pé
kí terrorist kan overall Nàìjíríà tó máa ní kí Gumi tó jẹ́ ọ̀gá gbogbo àwọn terrorist kó máa ṣe ìjọba fún wọn gbogbo yẹn ìgbà tí àṣírí ti tú náà rí pé kò ṣeé ṣe nǹkan tó máa mú kí election má wá sáyé òun náà ló máa mú kí kó má sí nǹkan kan tó tẹ̀ pé Nàìjíríà tó máa sọ pé òun continue láti máa ṣe òun máa gàba lé lórí ìgbà tí gbogbo ẹ bá fọ́ bẹ́ẹ̀ yẹn ní irú orílẹ̀-èdè Yorùbá ló máa dá dúró tó máa ní sovereignty ẹ̀ ìgbà náà ni àwọn Akwa Ibom republic máa dìde ní gbogbo republics tó ti fẹ́ dìde tó dẹ̀ ti ń prepare seriously náà máa dìde ìgbà ni the amalgamation and dissolution máa wá sáyé so tó bá tí wọ́n bá fúnra wọn ṣe pé kó má sí election which is one of their designs at the time tó máa happen kò ní jẹ́ favour kò ní wà in their favour at the time tó máa happen odù tó máa jẹ́ kí election má wáyé odù tó máa jẹ́ kí gbogbo Nàìjíríà dàrú tó ní jẹ́ kí election wáyé odù ẹ̀ náà ló máa jẹ́ kí gbogbo ẹ̀ fọ́ pátápátá. bẹ́ẹ̀ ni. answer tí mo lè give nìyẹn bẹ́ẹ̀ pé ó máa wà ní ààyè tó máa lo executive power láti máa ṣe ìjọba lọ ẹtútù ẹ̀ dànù. torí nígbà náà wọ́n ní tí àwọn àgbàlagbà ti sọ̀rọ̀ tán wọ́n ní tí ọ̀fọ̀n bá tọ̀ sí gbẹ̀gìrì ẹlẹ́kọ̀ọ́ á kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́ níbi tá a lọ nù. olóòtú. bàbá Oyèfúnlẹ̀. Adéyẹmọ ló sọ̀rọ̀. kí lálámàlà wá ṣe é gbà. bàbá Adéyẹmọ olóyè Adéyẹmọ. ẹ ṣe ẹ jọ̀ọ́ mo gbádùn ètò yìí mo sì gbádùn gbogbo àwọn tó sọ̀rọ̀ ní pàtàkì bàbá wa Akọ̀gun èmi fẹ́ gba gbogbo ọmọ Yorùbá mọ̀ràn lórí bá a ṣe ń lo ètò yìí ṣe rí gbogbo aṣọ kọ́ ni àṣà lórùn ìyẹn gan ni bàbá Akintoye fi sọ bí ẹ̀nà torí pé à ń jọ tayò ní ẹ wò béèyàn méjì bá ń tayò ẹ máa wò kárẹ̀ ẹ máa wọ owó ẹ pé mo ló tún fẹ́ ta sí bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ jẹ́ so èmi ìbá bẹ gbogbo ọmọ Yorùbá nǹkan méjì ni mo fẹ́ sọ ẹ jẹ́ ká ní ọkàn pé òótọ́ ni táwọn bàbá wa ń ṣe yìí pé Yorùbá oyè oní nation tiẹ̀ ká dúró bàbá Akọ̀gun sọ gan pé kì í ṣe Yorùbá nation ta ni ò mọ̀ pé Ọ̀yọ́ empower wà kíní kan wà gbogbo Yorùbá ló ní nation àwọn àpapọ̀ tí ó ṣe yọkan ni so ẹ jẹ́ akọ́lọ́kan pé o tí ó ṣe ṣe ọ̀nà tí ó gbà ṣe é ṣe gbogbo wa náà la nílò ẹ̀ so èmi fẹ́ bẹ ọmọ Yorùbá ká má sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí mo mí pé kó mọ́ di pé à ń fọ́ngà à ń wúgà kiri èèyàn mọ́nú ibùn gan láàrin Yorùbá gan àwọn kan tó jẹ́ wípé tí wọ́n jẹ ní ń wá nǹkan kéékèèké nǹkan tó jẹ́ wípé ń pẹ̀lú mí lẹ́kún làwọn fi ṣẹ̀rìnrín so ẹ jọ̀ọ́ kí àwọn ọmọ Yorùbá ká rọra ká kàn mọ́ fi mú fínlẹ̀ ká sì fetí sílẹ̀ kí òun wá mọ́ pọ̀ síta kó jẹ́ pé láàrin ilé lòun wá pọ̀ sí Ọlọ́run ràn wá lọ́wọ́. ẹ ṣeun ọ̀rọ̀ ọlọ́gbọ́n. yóò dáa fún yín. ẹgbà mi láàyè kí n lọ sùn o. ẹ ṣe bó dúpẹ́ o. ẹ lọ sùn. orin lẹ́sùn. ẹ wo àtẹwọ́lọ́gbọ́n ò lè dúgbò gan o. ẹ ṣe. bàbá Adébóyè ẹ jẹ́ ń pé Dr. Abiola ó tójọ́ mẹ́ta màá jẹ́ ká ẹ sọ̀rọ̀ ṣùgbọ́n tẹ́ ẹ bá wá tún pẹ́kẹ́ tó wá sórí Yorùbá Gbòde yóò dìjà ẹ̀yin dà ó yẹ jẹ́ ń gbóhùn yín Dr. Akibu Abiola. ẹ ṣe olóòtú ó tọ́jọ́ mẹ́ta o ẹ̀dẹ̀kú wájú o. mo kàn ní kí n tún ní lẹ́yìn náà ní kí mi ò ní much láti sọ ju pé I'm with you gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe náà là ń gbọ́ ibi tí a bá ọ̀rọ̀ yìí dé Ọlọ́run á bá wa parí ẹ̀. Like I said, I don't have much to say. I just want to listen. Ẹ ṣe gan. Ẹ ṣe mo dúpẹ́ amòfin ọmọ Ògèdèngbé. Thank you very much. Ẹ ṣe Sister Shola. Mo fẹ́ bàbá wa Michael Awe ni mo fẹ́ encourage. Opinion mi ni pé every single opinion expressed by Yoruba person actually represent
a particular constituency. And àwọn èèyàn tán ní concern bíi bàbá wọ́n pọ̀, but mo fẹ́ gbà wọ́n níyànjú wípé kí wọ́n má jẹ́ kí àárẹ̀ ọkàn kó bọ́dà wọn. Ẹ̀yin àgbàlagbà lẹ máa ń ní ìrètí pípẹ́, ó ń ṣe ọkàn láàárẹ̀, and kí lẹ́ ń ṣe gbogbo nǹkan lẹ sọ fún wa wípé ká máa sá gbogbo aṣọ lóòrùn. One encouragement tí mo fẹ́ fún yín sà ní pé àìsí ń bẹ̀ wọ́n ní àbáwọn dá sí. There are so many Yoruba self-determination organizations. Àwọn nǹkan kan wà tó lè fi ẹ̀yin àti gbogbo àwọn èèyàn tó bá fẹ́ mọ̀ pé iṣẹ́ ń lọ tí ó lè fi wọ́n lọ́kàn balẹ̀ tó jẹ́ pé irú nǹkan báyìí kò ní máa ṣẹlẹ̀ lóòrèlóòrè pé ká ń béèrè pé what are the covert operations? Get involved nínú self-determination organizations. As long as tí wọ́n bá win trust yín, there's some things they will let you know. Nǹkan tó ṣe pàtàkì ni pé in one of the lectures Baba Kogun gave, many people didn't realize that Tunde Idiagbon kì í ṣe Yorùbá, àti orúkọ tó bẹ̀rẹ̀ àti tó parí ó jọ ti Yorùbá. Ìdí rẹ̀ tó yẹ pé a lè máa sọ gbogbo nǹkan ká dẹ̀ má kánjú. It was said in the past that Rome wasn't built. A máa gba Yorùbá nation, but kò sẹ́ni kankan nílẹ̀ Yorùbá bó jẹ́ ọmọdé bó jẹ́ àgbà bó jẹ́ bàbá bó jẹ́ àbúrò tó lè sọ fún yín pé iye àbáyé ni ọjọ́ báyìí ni, but event ó máa determine àsìkò tó máa ṣẹlẹ̀. But the most important ni pé we are working and we will be working overtly and covertly. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn, wọ́n dẹ̀ ní àjẹ́ tó ń pa ni àkìnrẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Kè má bẹ̀ lọ́wọ́ gan. Ẹ ṣeun. Ẹ ṣeun. Julius lẹ pé orúkọ yín ṣùgbọ́n ojú tí mò ń wò ó jọ Julius tóbìnrin. Julius ṣe ẹ fẹ́ sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan tẹ́ gbà mí láàyè. Ẹ dákun ẹ má bínú ohun yín èso ohun obìnrin ẹ fojú jù mo sáré ni. Ṣé rí gẹ́gẹ́ bí bàbá wa tó sọ̀rọ̀ ń sìn wọ́n ṣe sọ̀rọ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan iwájú báyìí ni mò ń wò, digbí báyìí lọ́kàn mi sì le. Àwọn onígbàgbọ́ wọn á ní ìrètí pípẹ́ máa ń ṣọkàn láàárẹ̀ bíi ti tèmi kọ́ o. Ìyẹn gan ló sì yẹ kí n fẹ́ gba gbogbo etí tó ń gbọ́ mi káàkiri àgbáyé tó yẹ kí n fẹ́ gbà wọ́n mọ̀ràn. Tá a bá ń sọ pé kọ́dún yóò tó jálẹ̀ kọ́dún yóò tó jálẹ̀, ẹ jẹ́ ká máa fi gáfárà díẹ̀ sí i kí àdúrà wa ti sọ́lọ́run ni pé kó ṣe bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti sọ pé àwọn ibi tá a fojú sí ni ọ̀nà àrà lòun fẹ́ gbà yọ, pé àsìkò yẹn ó tún lè lọ́ra díẹ̀, ká má jẹ́ kí ìyẹn kó bà wá nú jẹ́ àbí kó ṣe wá lọ́yẹ̀ ọkàn láàárẹ̀. Bí ẹni eégún lé ni kó máa rọ́jú, bó ṣe ń rẹ ara ayé bẹ́ẹ̀ ló ń rẹ àárọ̀ ọ̀run. Ìbàdàn ni. Èkìtì lèmi. Àwọn pípẹ́ Ìbàdàn. Èkìtì lèmi, mo sì pẹ́ káàkiri, mo rìn káàkiri náà ni. Ẹ̀yin àgbà náà là ń tẹ̀lé oko abami àgbẹ̀ ọ́. Bó ṣe rí nìyẹn, ká má ṣojo ká má ṣàárẹ̀. Ibi tá ń lọ báyìí kò jìnnà. Ọlọ́run ọba Elédùmarè ọba ọlọ́jọ́ òní yóò tì wá lẹ́yìn yóò sì mú wa débẹ̀. Kò ní tì wá lójú. Kò ní tì wá lójú. Ẹ ṣeun. Ẹ ṣeun o. Bàbá àtẹ́wọ́ ní lẹ́gẹ́sì. Àtẹ́wọ́ ló gbogbo ló wà o. Mo wà ń bí sà. Mo kí gbogbo wa sà, ọjọ́ mẹ́ta sà. Ẹ jọ, yes ma. Nǹkan tí n fẹ́ sọ gan, most of it n fẹ́ sọ ni bàbá Ògèdèngbé ti sọ yẹn.
wọ́n lu gbogbo ẹ̀ lójú pé ká tiẹ̀ ní sùúrù ká máa àwọn kankan wà tó jẹ́ pé a lè sọ ń bí mo wà ní Houston lálẹ́ àná nígbà tí mo ń bá àwọn kan sọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn ò tiẹ̀ gbọ́ pa ẹ̀ rárá pé àfi ẹni báyìí ló máa lọ fún president. Mo wá bẹ̀rẹ̀ sí sọ nǹkan tó ń ṣẹlẹ̀ mo wá sọ fún wọn wọ́n wá sọ pé àwọn ò gbọ́ eléyìí wọn ni òkè ẹ gbà Yorùbá gbòde rèé tó bá ti di ọ̀sán ọ̀la kẹ bọ́ síbẹ̀ mi ì mọ̀ bóyá anybody wà nínú wọn láti Houston wà ń bẹ̀ right now. Anyway èkejì tí mo fẹ́ sọ ni pé especially man àbá Èkìtì kan sọ̀rọ̀ lẹ́sìn iṣẹ́ o bẹ́ẹ̀ mọ̀ wí líbẹ̀ náà àti àjẹkọ́ra o. Then bàbá nígbọ̀ngàn ẹ ṣe gan sà oyè tẹ́lẹ̀ fẹ́ fún mi ń jọ́sí o mo ti wà available o ó dá ọ̀sà. Mo dáràn. Etí àti rí nǹkan ó dẹ̀ ṣe wo alàgbà Sambayo. Alàgbà Sambayo. Ok, ẹ ṣeun o, ẹ ṣe olóòtú. Tí mo fẹ́ sọ ni pé àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan wá ní pé opportunity comes but once. Bẹ́ẹ̀ni. Tí nǹkan tí àwọn bàbá wa sọ nípa 2023 pé èmi rò pé ó yẹ kí ẹnìkọ̀ọ̀kan wa láti múra sílẹ̀ pé kí ni èmi fẹ́ ṣe láti rí pé tó bá di kànáńgídá a lè ní nǹkan tá a máa fi defend ara wa ni o tàbí welfare ni o tàbí even big rally. So pé torí for instance YSDM wọ́n ti ní central account. Ẹ dákun 1 second mo fẹ́ ẹni tó ń pariwo mo fẹ́ yọ ohun wọn kúrò ẹ ṣeun ó yá ẹnì ṣó ẹ ò mute ara yín alàgbà Sambayo. Alàgbà Sambayo. Ok, ẹ ṣeun YSDM ti ní central account bí tí Yorùbá ń béèrè fún ọ̀nà àkáǹtì yẹn oríṣiríṣi section ló dẹ̀ wà ń bẹ̀ fún security ni o fún big rally ni o fún welfare ni o and so on so that tí opportunity tí bàbá wa Tọ́lá Adéníyì sọ bá gbà Yorùbá lè ní nǹkan kan tí wọ́n fi sọ pé okay o ẹ lọ tọ́jú àwọn báyìí ẹ lọ ṣe nǹkan báyìí ẹ lọ ṣe nǹkan báyìí ẹnu òfìfo ń dún yànmùyànmù ó yẹ kí bírú Jewish National Fund òun ni Yorùbá ti gbé sílẹ̀ ń sìn tó jẹ́ pé it's not just for ká gba Yorùbá nìkan títí ayé ni even gan tí a bá ti ní nation tiwa àpò yẹn á sì wà ń bẹ̀ forever ni so that kí a lè chip in kó ń kálukú tí mi bá lè ṣe rèé pé èmi náà ṣe tèmi kó kàn má jẹ́ pé ẹnu la fi ń sọ torí ọjọ́ yẹn á dé ṣùgbọ́n tí opportunity ò bá sí tá a ní nǹkan kan tá a lè tọ́ bàpò wípé ebi ń pa àwọn èèyàn ẹ lọ jẹun things like that it will be a struggle so kò dé àdé bí pé àti ní account kankan tàbí anything until now èmi kó kálukú wa tá bá ti lọ sí website yẹn oríṣiríṣi currency náà dẹ̀ ń gbà wọ́n gba náírà wọ́n gba dọ́là wọ́n gba gbogbo ẹ̀ èèyàn kàn type in tó bá fẹ́ tó bá dẹ̀ fẹ́ subscription wípé okay o every month iye báyìí mo fẹ́ máa ṣe gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ so that tọ́jọ́ yẹn bá dé kò ní sí pé à ń fọwọ́ ra rí ẹ ṣeun tí mo fẹ́ sọ nìyẹn mà. ẹ ṣeun o bàbá ọmọọba Adékúnlé ó kù ìṣẹ́jú 10 péré là á lò mọ́ lórí eléyìí ọmọọba Adékúnlé ọ̀dà èmi pè yẹn ilẹ̀ dáhùn o alàgbà Abbas Alhaji ẹ kálẹ́ máa ọ sọ̀rọ̀ ti yóò ó ẹ kálẹ́ kú àtàárọ̀ mo rí yín pé látàárọ̀ náà lẹ ti náwó ẹ ní bínú o bó ti gbanú o. mi ò bínú mà ẹ kúṣẹ́ takuntakun mo kí ẹ̀yin bàbá mi nínú
àjọrò àjọpéjọ fún ilẹ̀ Oòduà. Inú mi dùn gan, àwa tá a wà nílé náà a wà pẹ̀lú yín, a dẹ̀ rí pé gbogbo conversation yìí at least a lè rí nǹkan kan mú fún àwọn ọ̀dọ́ wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà tí a gbé bí gbogbo wa. Inú mi dùn gan, iṣẹ́ takuntakun tí ẹ̀yin tẹ́ jẹ́ bí bàbá wa àti ìyá wa tẹ́ ń gbé ṣe. Ọlọ́run á dẹ̀ máa ran gbogbo wa lọ́wọ́. Ilẹ̀ Oòduà á gbé gbogbo wa lára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan. Mute máa gbọ́ yín. Ẹ ṣeun Prince Roland Kọlùsádé. Yes, ma. Ẹ ṣé gan. A kú atótó látàárọ̀ nínú gbogbo nǹkan tá a ti sọ àti gbogbo àlàyé tí jáde ti sọ fún wa. Every time a máa ń gbọ́ wọn dáadáa. Èmi kàn fẹ́ gbà wá nímọ̀ràn ni o. So ìmọ̀ràn tí mo lè fẹ́ gbà ni pé tí mítì báyìí bá ti wáyé, because it's a very heavy meeting, jẹ́ pé ó yẹ kí ká coordinate very well. You know what? Ẹni tó bá ń ṣe olóòtú, òun kọ́ ló máa jẹ́ moderator. Ó yẹ ká ní host, at least ẹni co-host ní 3 or 4 tí máa monitor ẹni tó ń sọ̀rọ̀ àti ẹni tí ò sọ̀rọ̀, tí máa block wọn, má tẹ̀ fẹ́ ní any distraction, tí wọ́n lè máa block yẹ. So olóòtú kan máa wà ní tiẹ̀, ó máa focus, kò ní máa jẹ́ pé nǹkan tó fẹ́ sọ torí tó fẹ́ block ẹnìkan á ti gbàgbé nǹkan tó fẹ́ béèrè tàbí question tó bá ń lọ á ti gbàgbé kiri yẹn. So màá fẹ́ ká máa moderate very very well. This is a social media tó yẹ pé Ọlọ́run kan ti kẹ́ wá ń sìn. Ẹ ṣeun o. Kí àwọn bíi máa. Mo ń dúpẹ́ lọ́wọ́ yín ni. Ẹ ṣeun ọ̀rọ̀ yín yé wa. Ọdún kẹta tí a ti bẹ̀rẹ̀ Yorùbá Gbòde lórí Zoom nìyí. Níjọ́ tí a ti ń fi àwo òyìnbó jẹun, ẹlẹ́dàá ò pé kó fọ́mọ́ wa lẹ́nu. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni wípé ó dùn wí, àìmọye ìgbà la ti ń béèrè fún volunteer. Gbogbo wákàtí tí àwọn bàbá Adéníran Adébóyè, àwọn amòye yòókù àti àwọn ẹ̀gbọ́n mi tó jẹ́ pé yàtọ̀ fún ètò àbàwọ́n tá a sọ lórí Yorùbá Gbòde, tó bá tún kù díẹ̀ káàtó níbi ọgbọ́n orí, àwọn náà ni màá tún pè. Ó bẹ̀rẹ̀ látòrí olóyè Adéyẹmọ, bàbá Tọ́lá Adéníyì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ojoojúmọ́ náà la máa ń béèrè, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣe gbá ẹ ṣàwo, máa jó lọ mò ń wẹ̀yìn rẹ ló pọ̀. A ti béèrè fún volunteer. Yorùbá Gbòde ní agbára láti fún anybody tó bá ṣe volunteer, àwọn ọ̀dọ́ wa, láti fún wọn ní ìwé tí wọ́n ó lò gẹ́gẹ́ bí ẹ̀rí pé wọ́n ṣiṣẹ́ àbí wọ́n ṣe wákàtí mélòó kan. Ọmọ kan náà tí à ń lò láti ẹjọ́ ìfijì, òun náà rí iṣẹ́ tí ó máa ń ṣe níjọ́ Sunday nígbà tí Yorùbá Gbòde ò sì lówó tí ó fún, kò sí nǹkan tá a ṣe ju pé ká ní kó máa lọ. Ẹni tó tún jẹ́ ẹni tó jẹ́ major film director tó fara rẹ̀ jìn, Prince Abdulrahman Ọládìgbòlù, òun náà fẹ́ wálé ní, ṣùgbọ́n ó tẹ̀ díẹ̀, kò sọgbọ́n tá a lè dá. Torí náà bí ọwọ́ eku bá ṣe mọ, òní fi nujú, òun ló fà á tí ó fi rí bẹ́ẹ̀. Mo fọwọ́ sí àbá yín, a máa tẹ̀síwájú náà ni. Ètò àbáṣe tó bá kù díẹ̀ lónìí, tó bá di lọ́la, a gbọ́nwọ́ sí i. Ẹ ṣeun adúpẹ́, kò ní rẹ̀yìn. Bàbá Abbas. Alàgbà Abbas. Yes, mo ń bọ̀. Mo fẹ́ kẹ́ ẹ rójú mi ni o. Ẹni a bá ń kéwì kì lójúlójú ní máa rí ni. Okay, wọ́n ní di òsì ò jẹ́ kẹ́ ẹ fẹ́ rójú mi o, àwọn ni
Àti mojú yín. Mojú yín o, Àbáàsì méjì. Ó sọ wípé the host has asked you to, okay, I mean, okay. All right, okay, ẹ ṣé. Ó dùn mí pé mi ò rí bàbá, àwọn mo fẹ́ béèrè lọ́wọ́ wọn. Ẹ bá wò, the reason why most of the organizations tá a lè bára wa ṣe, if you look at it closely, everything boils down to transparency and accountability. Also, there are people, they want to be on top of everything, they want to be decision makers. Those three things only they can shape up. Now, going back, kilo far the way they run Nigeria, and everything boils down to fraud, embezzlement, abuse, and mismanagement. Now, question him very low, right now, kini control turning in place to make sure that we are transparent and we are accountable. Also, kini control turning in place to prevent fraud, embezzlement, abuse, and mismanagement, so that we're not going to carry into Yoruba nation, because it's very, very important. So we need to make sure from the beginning I set the record straight. Otherwise, because Yoruba Yoruba nation. So, because those things are very, very important. People come into this with different agendas. My agenda can need different agendas. So, and we need to set the record straight. Yoruba nation, everybody has to agree. There has to be zero tolerance for fraud, embezzlement, abuse, and mismanagement. Orí yín pé ẹ̀rí sọ bàbá Adébóyè ṣé ẹ lè dáhùn sí yẹn? Ẹ túra yín lẹ̀. Ẹ túra yín lẹ̀ o. Mo ti listen kan. Ẹ ti rí ṣe. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni Abbas máa ń mú jáde anytime. So tòní náà kò yàtọ̀. Nǹkan tí èmi rò pé mo fẹ́ bẹ̀ gbogbo wa ó ní pé bí nǹkan ṣe ibi tí nǹkan tó dé lónìí, accountability ìwọ̀nba accountability tá a ní lónìí a ní lọ́dún tó kọjá. Nígbà táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí bá wa dá sọ̀rọ̀ nǹkan tí lọ lójoojúmọ́ tí wọn ò jókòó síbì kan wọ́n mọ̀ sọ pé ẹ jẹ́ ọmọ ṣe lọ Ọlọ́run á ṣe tiẹ̀, ìgbà àwọn oríṣiríṣi nǹkan tá a máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn tí ò ní jẹ́ ká jẹ yẹn ni yó wọ́n ń lò láti fi búrẹ́dì kó wa ní ọbẹ̀ jẹ nítorí pé àdá sí i. Ó wà nínú ọ̀rọ̀ corruption tí Alhaji Abbas rí fáàsì ṣé ń gbọ́ mi. Kò sí agbára kankan tí ẹnìkan ní tó lè bring it to a full stop lẹ́sẹ̀kẹsẹ̀ ju pé kí gbogbo wa máa contribute sí ká fìfẹ́ wa hàn ká máa dá sí. Tá a bá ti ń dá sí mi ò dánú o ò lè jí kọ́bọ̀ lójú mi torí o mọ̀ pé ẹnu mi ò bò tí n bá rí tó ń ṣe wọ́n sùn síta. So ẹgbẹ́ tí mo bá wọn dá sí tí wọ́n mọ̀ pé mo wà ń bẹ̀ tí wọ́n bá jí kọ́bọ̀ ẹ̀yìn mi ni wọ́n ti jí. Tá a bá wá pọ̀ ń bẹ̀ tá a rí bẹ́ẹ̀ yẹn tẹ́gbẹ́ jẹ́ bí 20 èèyàn tí 5 wà ń bẹ̀ tó jẹ́ pé ò lè jí kọ́bọ̀ lọ́dọ̀ wọn. It will reduce the amount of corruption to bring it to zero. Ọlọ́run nìkan ló lè ṣe yẹn. So tí a bá lè mú sùúrù ká fi tọkàntọkàn dá sí, ká fi tìfẹ́ ṣe Yorùbá, ká mọ̀ pé Yorùbá tá à ń ṣe yìí kì í ṣe fúnra wa ju ọjọ́ ọ̀la lọ. Tí a bá bẹ̀rẹ̀ sí hùwà bẹ́ẹ̀ yẹn, bó jẹ́ èèyàn 5 ló ṣe bẹ́ẹ̀ ni á impact àwọn 15 yòókù tẹ́jọ́ wà ní ẹgbẹ́ kan náà. Gáàsì ó lè wo ètè mi mọ̀.
kò sí olórí tó lè fọwọ́ sọ̀yà pé apá òun ká reduction ẹ jẹ́ kí n ṣàlàyé kíní kan fún yín máa panu mọ́ àwọn ọmọ Awólọ́wọ̀ ò sí bí so mo lè sọ̀rọ̀ bàbá wọn lẹ́yìn bí ọmọ Awólọ́wọ̀ dẹ́pọ̀ bí èmi náà ìkànnì wọn ni mí so ìgbà tí Awólọ́wọ̀ ń ṣe ìjọba wọ́n mú nǹkan wá sọ́dọ̀ rẹ̀ pé bàbá kíní kan rí báyìí owó tí ń nìyí ó ní owó kíni wọ́n lówó tí ń nìyí tàwọn kíní kan ó ní lóko ẹ má dẹrù ẹwò láéláé tí mo bá gba eléyìí tó o bá fún mi ní tọ́rọ́ báwo ni mo sì lè sọ pé o lè jí sílẹ̀ mẹ́wàá o lè ló lè jẹ́ tí n bá gbọ́ pé tọ́rọ́ kan mú sọnù nínú kíní kan nìkan a kì í sọ̀rọ̀ ẹ̀ mọ́ o mi ò sì ní panu mọ́ ìyẹn ní lọ́sẹ̀ tó parí yìí ọ̀sẹ̀ tó parí yìí ni mo rí nǹkan kankan kí lórúkọ Alfred Riwani wọn àtàwólọ́wọ̀ àtàwọn ọlọ́pẹ wọn lọ sí constitutional conference ní England àrùn kan wá kọlù Riwani bíìlì owó hospital ó gùn lọ bí ilẹ̀ bí ẹni báyìí ó wá gbé fún Awólọ́wọ̀ pé ẹ̀yin lólórí ẹgbẹ́ ò báwo la ṣe máa ṣe léyìí ọ̀rẹ́ dẹ̀ ni wọ́n tí wọ́n súnmọ́ra wọn tímọ́tímọ́ tí wọ́n ti ń ṣe pọ̀ tipẹ́ Awólọ́wọ̀ ní kì í sọ̀rọ̀ delegation wa léléyìí àrùn tó ṣe é ní ìsìn tí ń bá wọn dá sí tẹ́lómi bá lọ gbé àtọ̀sí wa lọ́la tó gbé bíìdì ẹ̀wà ṣe ńlá láti mọ gbogbo ẹgbẹ́ ṣe no ìyí tó ṣe é yìí £500 nìyí tí mo fi máa rìn lọ́wọ́ lápò ara mi àní mú kọ́bọ̀ nínú àpò ẹgbẹ́ nígbà tá a bá gbọ́ yẹn ṣé nígbà tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí Rèwánè Adébóyè ní ọ̀wà dìde tí ọlọ́ bá Awólọ́wọ̀ pé kó fi mo ti gbọ́ nǹkan tí ó sọ fún Rèwánè tó ti gbọ́ nǹkan tó sọ fúnra ẹ̀ pé ò lè bá wọn pé wó it is an evolution of a culture a corruption-free culture the evolution of it la gbọ́dọ̀ máa ṣiṣẹ́ fún not the absolute realization of it torí yẹn máa take time but àwọn dókítà ọlọ́pọlọ wà bí o tí wọ́n lè dáhùn kíní yẹn dáadáa mo sì rí Ọ̀túnba Òsénì táwọn náà ti mú sùúrù láti dáhùn ọ̀rọ̀ yẹn. bẹ́ẹ̀ni. ẹ jẹ́ ṣé mi lè contribute díẹ̀ sí ọ̀rọ̀ yẹn mà. ẹ dákun ẹ máa contribute but ẹ jẹ́ kí n fún Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì ní ààyè wọ́n ti náwó látàárọ̀ lóòótọ́ bí bàbá ṣe sọ ó yá ẹ ti wà lójú ọpọ́n Ọ̀túnba Òsénì. ẹ kalẹ̀ mà ẹ kúṣẹ́ mo kí gbogbo yín nǹkan méjì tí mo fẹ́ sọ àkọ́kọ́ ni wípé àwọn àgbààgbà ní àyè síbẹ̀ báyìí mo lè dá sí mo rò pé lẹ́yìn tí bàbá wa sọ nǹkan tó kù ni pé there is a big vacuum nínú gbogbo ìjàngbara yìí àwa tí a wà ń bẹ̀ báyà tá a wà lérí àmídíà àti àìmọye àwọn tó tún wà ní different part of it gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìjókòó yìí I can imagine tí ẹ bá jẹ́ ká jọ dáwọ́ bo kínní yìí it's going to make a lot of difference be it in area of contribution o and be it in area of formulation of policies ideas and so on and so forth. Ohun tí bàbá Akintoye ò lè sọ fún mi ní pé ọwọ́ kan ò lè gbẹ́rù dórí àwọn nìkan pẹ̀lú Professor Adéwálé àti Ìgbòho àti àwọn other little advisers iṣẹ́ yẹn pọ̀ fún wọn that's the truth but ẹni tí ò bá fẹ́ dá sí sìn tó jẹ́ pé torí situation tó wà ní Nàìjíríà I'm not making a case for anybody torí àwa tá wà ní outside and benefit from stability pé ẹnìkan kan ò lè wá bá wa kọ́ ní wọ́n máa threaten wa ẹ jẹ́ ìjọ dayo mọ́yé ọ̀nà ní ẹ lè fi support this movement gẹ́gẹ́ bí bàbá ṣe sọ lẹ́ẹ̀kan ibi tá a gbé wà sí kọjá ẹnìkan sọ pé kìíní kankan and it's another day tí Professor Banji Akintoye tí wọ́n ṣe nǹkan tó jọ mí lójú from ọ̀rọ̀ tó ń sọ at his age
pé at least wọ́n sì mọ nǹkan tó ń sọ yẹn gangan is a gift fún gbogbo àwọn ọmọ Yorùbá. And finally èmi ò mọ ẹnì kankan tó jẹ́ Yorùbá tó máa ní àyògbà Yorùbá ó jẹ́ option kò possible. And that is most of the meeting tí mo ti attend in bí most of our professors our doctors our lawyers wọn ti wá, and not that I attack them, but I want to say pé kí ni argument wọn, they are able to convince me pé ìbò 2023 ó bọ́ síbò bí ẹni pé gbogbo àwọn tá a jókòó bí ìpípa máa pọn mi sínú àpẹẹrẹ torí bí Tinubu 100 bá wọlé kò lè fix problem Nàìjíríà láíláí kò possible unless ó bá yẹ kó fẹ́ ṣe magic kan tá a rí wẹ̀rẹ̀. So tó máa pa òun àtàtìkù àti Òbí àti Ònìṣà tó máa pa gbogbo wọn papọ̀ wọn lè fix problem tó wà lẹ́yìn. So àwa Yorùbá ọmọdé lágbà ká ṣe wà ẹ̀yin kẹjẹ́ ká dáwọ́ papọ̀ more ká put more effort ká gbalẹ̀ and kò lè sí alternative pé another 4 years of trial and error because you and I know pé with the constitution anybody tí wọ́n bá mú tó bá wọlé tó bá ti lè swear in you know that another 4 years àti miss bí ẹni miss boat but a ní miss boat because a ti gbé iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ sí àwa tá a wà active iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ sí a ti make a lot of progress so we need everybody here kò sí exception gbogbo ẹ wà ń bí ẹ̀tọ́ sáwọn tó yẹ pé wọ́n wà nù already ẹ join ẹ darapapọ̀ mọ́ wa ẹ join wa lórí YSDM tí ẹ bá join ní one bẹ́ẹ̀ yẹn can contact us, you can work together at different level. At the end of the day, only Tinubu máa join, kò join. Tí Tinubu bá join, ipò máa pọ̀ láwọn tó máa ṣe agbálẹ̀ tàbí nǹkan, kó máa join different level. Ẹ̀yin tẹ̀lé wá ń bí, ẹ̀yin àgbààgbà Yorùbá, with oríṣiríṣi ọpọlọ tá a ní yìí, we can make Yorùbá nation better than Dubai within 4 or 5 years. Torí mi ò rò pé ọpọlọ kan kù tá a ní. So finally, Alàgbà Abbas, ẹjọ́ ti ṣiṣọlá mo ní sùúrù bíi 3 hours wọn fi dúró. Alàgbà Abbas, mi ò mọ which of the group ni because ẹ bá ń béèrè pé ó yẹ kí àwọn certain method approach device kan pé ẹ kó on board you will have to be member of one of the active groups so bóyá tẹ bá join wọn ẹ lè ní more opportunity ẹ lè ní access ọ̀rẹ́ ṣe ṣọlá mo fẹ́ dúpẹ́ lọ yín thank you very very much for being there for ẹ ṣeun. Alàgbà Báàsì old soldier làwọn lórí ọ̀rọ̀ jìjàgbara wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ ara àwọn tí a jọ ń kóra wá kiri láti nǹkan bí ọdún 15 sẹ́yìn so nígbà tí wọ́n bá ti táyà ẹ tí ọba táyà ṣe àmọ́ rìtáyà tójú wọn jojú ẹni tó táyà kò sẹ́ni tó lè rìtáyà mi o orin tí wọ́n ń kọnu mo gbọ́ lẹ́nu wọn ẹ ṣeun mo dúpẹ́. Alàgbà Johnson. Ẹ máa ṣeun. Alàgbà Johnson. Ẹ ṣeun mo dúpẹ́. Kí n má fi waste time wa. Most of the questions tí mo fẹ́ béèrè wọ́n ti dáhùn ẹ̀. Then mo á dúpẹ́ lọ́wọ́ Alàgbà Òsénì. Láti nǹkan bí oṣù méjì ni mo ti fẹ́ mọ opinion wọn. Even gan mo make effort gan láti bá wọn sọ̀rọ̀ directly. Bẹ̀mí gbọ́ response látọ̀dọ̀ wọn. Bẹ̀tà láyé tí wọ́n ṣe ní ìsìn. Ẹ má bínú, nọ́mbà mi lọ sí Ṣọlá. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gidi, mo dúpẹ́. Thank you. Ẹ ṣe Alàgbà Adémọ́lá Akíntóyè. Mo kàn fẹ́ ẹ ṣé o olóòtú àti gbogbo ará ilé mo kí yín o àwọn bàbá mi àti gbogbo. 100 ni àwọn èèyàn tó wọlé síbí ṣùgbọ́n àwọn tí ò wọlé pọ̀ tèmi mọ̀ tí mo dẹ̀ fi kíní Zoom yẹn ránṣẹ́ ṣé ẹ mọ̀ọ́mọ̀ ni àbí torí kì í kò sí 100. Ẹgbẹ̀rún ní kíní wa lè gbà bọ́tà kì í sábà tó ẹgbẹ̀rún ìdí ẹ̀ tí wọ́n fi sọ pé 100 ni lénìí èmi àti wọn a máa gbọ́n sí lọ́la ńgbà tí wọ́n bá ṣí iléeṣẹ́ wọn torí èrò 100 ni alágbára láti gbà àgbà 100 owó 100
èrò ẹgbẹ̀rún la lágbára láti gbà owó èrò ẹgbẹ̀rún ó ní à ń san so ó ti ṣẹlẹ̀ báyìí rí tó jẹ́ pé nígbà tí ó pẹ́ ká tó parí ètò yẹn náà ni wọ́n ti ṣe ní tó yẹ kán ṣe but agbára wa ò gbé ní eléyìí ẹ má bínú mo máa bá wọn sọ̀rọ̀ ẹ ṣé àdúpẹ́. ẹ ṣé àdúpẹ́ ẹkúṣẹ́ ìbò Sister Ṣọlá ó bà ní kò bàjẹ́ wọ́n lè wo àwọn tó miss out kan lọ sórí YouTube yẹn. bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wọlé lórí YouTube ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọlé lórí Reef Note website àwọn alájùmọ̀ṣe ìtẹ̀síwájú wa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì wọlé tí àwọn èèyàn ló ń gbọ́ wa bó ti jẹ́ pé wọ́n lè wò wá lórí rédíò Yorùbá Gbòde ní agbègbè Delaware àti Philadelphia ẹ ṣeun àdúpẹ́ tó abẹ́ẹ̀rí nǹkan anágbára anágboro ẹ̀rí nǹkan àti lo wákàtí 3 40 ìṣẹ́jú àti ẹyọ kan tó èmi a máa sọ̀rọ̀ kan wọ́n á ní òwe Yorùbá ṣùgbọ́n èmi a máa yí àwọn Yorùbá sọ wípé ìtàkùn tó ní kéni má gòkè àlọ tòun terin ní ó lọ èmi a wá sọ wípé ìtàkùn tó ní kí erin má gòkè àlọ kí ló dé tí erin ṣe fẹ́ kó bá òun lọ sókè àlọ alákòóbá nù gbàdàmú tí alákòóbá ìtàkùn tó ní kérin má gòkè àlọ tí tòun terin bá lọ tó bá dókè tó ń lọ da òkè rú ńkọ́ ìtàkùn tó bá ní kí erin má gòkè àlọ kérin ó fi ṣe àtẹ̀mọ́lẹ̀ ni abẹ́gbọ́ ìtàkùn tó bá ní kí erin ó má gun òkè àlọ ó yẹ kí erin ó tẹ̀ mọ́lẹ̀ kó fi ṣe àtẹ̀mọ́lẹ̀ lágbára Èdùmàrè mo sọrí o lágbára Èdùmàrè. bẹ́ẹ̀ ni ìyẹn bẹ́ẹ̀ àwa ọmọ Yorùbá iṣẹ́ pọ̀ tí a ní láti ṣe mo fẹ́ kí a mú àwọn ọ̀rọ̀ wọ̀nyí lọlé Yorùbá ní èrò kì í mọ ibùsọ̀ kí ọrùn ó wọ̀ ọ́ téèyàn bá ti mọ̀ pé òun máa débì kan kódà bí ọrùn bá ń wọ̀ yóò mú mọ́ra ilẹ̀ ìlérí ó ní ibùsọ̀ wa òwe kan tí bọ̀dá mi máa ń sábà máa ń pa mo fẹ́ràn òwe púpọ̀ wọ́n á ní bàbá ń lọ ilé àìtíbi etí ọ̀tún ó mọ òye tòsí ọmọ òya ibi tá a lọ gan-an òní ká kọjú sí òwe yẹn wù mí lọ́pọ̀lọpọ̀ tá a bá lè ṣe àmúlò rẹ̀ wọ́n á tún ní bẹbẹ kú bẹ̀ ibẹ̀ ló ń bọ̀ wọ́n tún ní ẹni tí eégún ń lé lọ kó máa rọ́jú bó ṣe ń rẹ ara ayé bẹ́ẹ̀ náà ní rẹ ará ọ̀run kìnkìnkìn yóò rẹ̀ kódà tí ará ọ̀run bá kú ò nígbàlẹ̀ yóò jàkàrà yóò mú kọ ntẹ́ fi mọ̀ kó rẹ̀ ni. kókó ni pé àwọn ọmọ Yorùbá a gbọ́dọ̀ dalẹ̀ ara wa torí wípé òfófó ẹrú ni wọ́n ní pẹ̀rú èpè wọn a sì polè ilẹ̀ dídà ní pọ̀rẹ́ alájọbí apàyè kan tó ṣe bí àjọgbórí ilẹ̀ àjẹkù àjọgbórí ilẹ̀ àjẹjà àtúnjọgbórí ilẹ̀ àjẹkòkògbín àṣẹdọwọ́ ọlẹ̀ tá a jọ mu èmi a máa kọrin kan ọmọ Yorùbá ẹ ṣeun ọmọ Yorùbá máìtì wá sí mi ẹ̀mí kan sọ fún mi pé ìjà náà kò ní pẹ́ tán múra sílẹ̀ láìpẹ́ láì jìnnà àdébẹ̀ ní ọjọ́ mẹ́jọ. fáìlì kan sí mi. ẹ mọ nọ́mbà mi ẹ jẹ́ ká sọ̀rọ̀. ní ọjọ́ mẹ́jọ lórí ètò Yorùbá Gbòde àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ ìròyìn òní àgbéwá apẹ abala náà ní ìrírí ayé gbogbo ohun tí wọ́n ti rí àti ibi tí iṣẹ́ ìròyìn dé dúró àti bí ọ̀rọ̀ iṣẹ́ ìròyìn bí ó ṣe nípa bó ṣe kan àwọn ọmọ Yorùbá àti nǹkan tó wà nínú ìjìjàgbara gbogbo ẹ̀ ní olóyè Bámijí Òjó tí wọ́n pé ọdún 82 nínú ọ̀sẹ̀ yìí tí wọ́n sì ti lo nǹkan tó lé ní ìdajì ọjọ́ ayé wọn nínú iṣẹ́ ìròyìn lórí rédíò àti tẹlifíṣàn nípínlẹ̀ Ọ̀yọ́ gbogbo ẹ̀ ni wọ́n máa sọ fún wa láṣẹ Ọlọ́run ẹ dákun ẹ máa kéde Yorùbá Gbòde kí gbogbo àwọn èèyàn
tí wọn ò mọ̀ kí wọn ó lè bá a mọ̀. Oríṣiríṣi ìwé ni mo gbà lónìí tí àwọn ẹlòmíín sọ pé àwọn kọ́gbọ́n àwọn ò mọ̀ pé irú ètò tí ẹ̀ ń ṣe ní tó adúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ní àsìkò yìí mo tún ké sí yín, ẹ̀yin tọ́mọ yín ò sọ Yorùbá, àrùn ni o, tọ́mọ ò bá sọ ẹ jẹ́ káwọn ọmọ yín ó sọ. Kó mọ̀ wá dọjọ́ iwájú tí ẹ bá wọ ìró àti bùbá tẹ́ rọra ń lọ kọ́ mọ́ sọ pé tí ẹnìkan bá wọ ìró àti bùbá kọ́ mọ́ sọ pé my father used to dress like that. Kò dáa o, ẹ dákun ẹ jẹ́ kọ́mọ yín ó sọ Yorùbá. N ò ní lọ́wọ́ yẹn ṣe kínní ẹni tí ò bá lágbára tó sì fẹ́ kọ́mọ òun ó kọ́ ẹ̀kọ́ Yorùbá. Yorùbá Gbòde ní àwọn àgbààgbà tí a ké sí tí wọ́n ó ṣe ìrànlọ́wọ́ fún wa. Mo fẹ́ sọ fún yín, a ní àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń wọlé láti Àbújá, a ní àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń wọlé láti Èkó, láti Ìbàdàn lórí kí wọ́n lè bá kọ́mọ wọn lè bá kọ́ èdè Yorùbá. Ẹ jẹ́ á mú ní ọ̀kúnkúndùn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà tí ẹ jẹ́ kí tòun kó tún ṣe. Ẹ dákun ẹ̀sìsá àwọn èèyàn ń béèrè à ń fẹ́ support Yorùbá Gbòde financially bóyá kẹ́kọ̀ọ́ account I don't know nínú chat. Bẹ́ẹ̀ ni mo máa ń sọ nọ́mbà Yorùbá Gbòde náà ni wọ́n á lò. Ọ̀pọ̀lọpọ̀ èyí tí à ń gbà jù ó ní Zelle àti PayPal tó bá jẹ́ pé láti òkè òkun. Zelle àti PayPal ó ń ṣiṣẹ́ fún wa. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe Zelle kí wọ́n jẹ́ kí àwọn èèyàn mọ̀, kí wọ́n jẹ́ kí Zelle tàbí Cash App mọ̀ pé ẹ̀bùn ni, kí wọ́n mọ̀ rò pé bóyá ọjà. Nọ́mbà Yorùbá Gbòde màá tún fi ránṣẹ́ ní ìsìn. Ibẹ̀ náà ni a ti ń gba owó wọlé. Ẹ ṣeun, onánu. Tó ó di ọjọ́ mẹ́jọ, bàbá Adébóyè ọgbọ́n yìí ò ní dópè láéláé, ẹ̀ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Ọlọ́run. Ẹlẹ́dàá yóò mọ̀ bá mi dúró tì yín ní gbogbo ìgbà. Ẹnìkan fi nọ́mbà ránṣẹ́ sí yín o, mo rò pé ẹ ti rí i, tẹ́ ẹ bá sì rí i ń bá yín kọ́lẹ̀. Ẹ bá ń kọ́lẹ̀ o torí wò rí. Bàbá àìmí tiẹ̀ ní nọ́mbà wọn ẹ̀yẹn ò ṣe tẹ́tù ṣẹ̀ṣẹ̀ mọ́ kọ́lẹ̀. So mo dúpẹ́ lọ gbogbo yín, bàbá Chris Akíngbadé kò ní rẹ̀ yín. Mo dúpẹ́ pé ẹ ràn mí lọ́wọ́ lónìí, Ẹlẹ́dàá ó máa ràn yín lọ́wọ́. Ìyáàfin Tinú Akínṣọlá ìyàwó Ìbàdàn ògbìn lónìí nǹkan ṣẹlẹ̀. So olóòtú ìyáàfin Akínṣọlá ó lóun máa sanwó skul láti fi rán bí oyè fulẹ̀ lọ kọ́ Yorùbá. Ẹ bá kú sọ pé ẹ fẹ́ bùn mí lówó. Bàbá oyè fulẹ̀ lẹ́nu wọn lọ kọ́ Yorùbá. Wọ́n ti kàkàkà. Tó bá jẹ́ pé Ìjẹ̀bú tí wọ́n fẹ́ kọ́ mi níjẹ̀bú àti Gbọ̀ngàn màá kọ́ méjèèjì yẹn bẹ́ẹ̀ Yorùbá yẹn. Àwẹ̀ ni màá kọ́ yín o. Inú mi á dùn. Ẹ ṣeun o. Ẹ kú jókòó, ẹ kú pàdé mo dúpẹ́ lọ gbogbo yín pátápátá. Bá mẹ́tò Ájì Súlè mo rí pé ẹ ráyè béèrè ìbéèrè lónìí. Bàbá wa wọlé òní láti ìlú ọba lọ́hùn, kò ní rẹ̀yìn láṣẹ Ọlọ́run, ojú òní yín ti ẹ̀ ní tẹ́. Alàgbà Rótìmí Thompson ní gbogbo ìgbà àti ẹ̀yin tuntun tí ẹ ṣẹ̀ṣẹ̀ yọjú lónìí. Alàgbà Tọ́lá Adéníyì ọ̀rẹ́ yín ló ń bọ̀ lọ́jọ́ mẹ́jọ, mo mọ̀ pé máa tún rí yín Chief Babiji Òjó, Ọlọ́run á jẹ́ kí ìpàdé wa ó dùn. So títí di ọjọ́ mẹ́jọ tí ẹ tún máa gbóhùn mi. Ẹni tó fúnni lówó kò fẹ́ kí ebi ó pa ni, ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ ká rìn lókun àìnímọ̀, ẹni tó fúnni lọ́mọ irú wọn ò fẹ́ ká jàjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o, Egbinọlá Adékúnbi Àtúnwá Ẹ̀dùn ló kọ́ mi láṣà àpòjèrè àṣà. Ire ní mòkun ará àlágbẹ̀dẹ ibi tó bá wà ilẹ̀ rere ni o. Ó di ọjọ́ mẹ́jọ àti ìyá mi Àríkẹ́ ní Gbọ̀ngàn ibi tí gbogbo wọn bá wà ilẹ̀ rere ni. Wọ́n ti lọ ti kún. Ó di ọjọ́ mẹ́jọ o.